1960. Since 1960, Ọmọ Yorùbá ò tí head the port authority. Yoruba child has never entered the NPA, never. Ọmọ Yorùbá ò tí head the custom. And Yoruba child has never been the one to head custom. Bóde Yorùbá ní. Lórí program sir. Mo wà lórí program sir. To continue, never. Lamentation. 1960. Since 1960, Ọmọ Yorùbá ò tí head the port authority. Yoruba child has never entered the NPA, never. Ọmọ Yorùbá ò tí head the custom. And Yoruba child has never been the one to head custom Bóde Yorùbá ní ẹbí àwọn lọ́wọ́. or immigration. You find all these people. Wọ́n gba inú ọjà lọ nìbàdàn, wọ́n lọ kó rẹ̀ sí wọn lóru. They even went to the market in Ibadan and stole their rice in the night. Ṣé kó máa lọ bẹ́ẹ̀? Should we allow this to continue? Never. Lamentation chapter 5. Ẹkún Jeremiah orí karùn-ún. Rántí Olúwa ohun tó dé sórí wa. Remember, O Lord, what has come upon us. Kí o sì rò, kí o sì wo ẹ̀gàn wa. Look and behold our reproach. Verse 2. Ẹsẹ̀ A kejì. fi ogun wa lé àwọn àlejò Our lọ́wọ́. inheritance has been turned over to aliens, A fi ilẹ̀ wa fún àwọn àjèjì. and our houses to foreigners. Ẹ̀gbọ́n yín lẹ́kọ̀ọ́ ń bí ó lọ ń pín ráìsì fún wọn lókè ọ̀ya. Your senior brother in Lagos went to the north to share. Nígbà tí àlejò ń kọ́ refinery sí Your Èkó uncle. lókè lọ́hùn. He Wọ́n kọ́ went refinery to fúnlẹ̀ Yorùbá. he went to north to share. Why? Ọmọ Yorùbá They gbé owó came to the tiẹ̀. refinery. Ó lọ ń pín ráìsì lókè. Your uncle went to share rice in the north. Fúnra wa ilẹ̀ Yorùbá la gbé ogun wa lé ọwọ́. Yoruba land, we gave our inheritance to the strangers. Airport wa ta ń fún un lé. Ta ló sọ lórúkọ? Who named our Ọbásanjọ́. airport? Who named it? Ta ló OBJ. kírètì capital sọ̀hún? Who created- Akínọlá Àgùdà. Capital there. Wọ́n tẹ́ àwọn obìnrin wa ní ògo. They ravished the women in Zion. They raped. Kí ni Gẹ̀ẹ́sì jẹ́ wí? Ravished. Rape. They raped They our raped our women. women. Verse 12. Ẹsẹ̀ kejìlá. A sọ àwọn ìjòyè rọ̀ nípa ọwọ́ wọn. Our prince are being hung by their thumbs. Gbogbo ọba wa di Our kings now, they are ọwọ́ wọn now, rọ̀. they have surrendered. They can't do anything. Láti 1979 tí mo ti ń gbàdúrà fún Nàìjíríà, mi ò tí ì gbàdúrà fúnlẹ̀ Yorùbá rí àfọ̀ní. 1979, I've been praying for Nigeria. I've never prayed for Yoruba land except today. Gbogbo àdúrà mi ń sin ilẹ̀ Yorùbá mo fẹ́ dojú I ẹ̀. begin to direct my prayer to Yoruba land now. Verse 13. Ẹsẹ̀ kẹtàlá. Àwọn ọ̀dọ́mọkùnrin ń ru ọlọ. Young men are led away to work at milestones. Gbogbo àwọn ọmọ wa ti di area boys tán. All our boys Wọ́n are di ọlọ́kadà. now hoodlums. Adé ṣubú kúrò lórí wa. The crown has fallen from our heads. Ṣadé ò ṣubú kúrò lórí ọ̀pọ̀lọpọ̀ ọba ilẹ̀ Yorùbá. Has the crown not fallen away from many Yoruba kings? Tẹ bá rí àwọn ọmọ Yorùbá bọ́n ṣe ń ṣiṣẹ́ ń jìyà lókè òkun. If you see the way Yoruba children are walking abroad Tẹ suffering, bá rí wọn ní Dubai. if you see them in Dubai, Tayọ̀tayọ̀ la fi ń fẹsẹ̀ rìn gba desert. with joy, we journey through the desert. Ẹ wo bìtílẹ̀ wa dé dúró. Look at- Ẹ̀yin bàbá wa nínú ìgbàgbọ́ ẹ sọ̀rọ̀ sókè. Look at where we are, our fathers in faith. Speak out, oh. Bẹ́ẹ̀ bá dákẹ́. If you keep quiet, Ọlọ́run á béèrè ẹ̀jẹ̀ ilẹ̀. God on you. Má rò pé ẹ máa save pẹ̀lú àwọn security tó ń sọ. Don't think you will be safe with all this your protocol and Bẹ́ẹ̀ security. bá kígbe àdúrà lórí ilẹ̀ You Yorùbá don't lákòókò. shout and pray at this particular time. Tá a bá gbàdúrà ohun tó ń bọ̀ burú o. If we fail to pray, what is coming is dangerous. Kò síbi tó dàbí ilé lẹ́yẹ̀kẹ́ o, kò má síbi tèmi fẹ́ ju mi tàbí mi. Àbí mi nílẹ̀ Yorùbá ìlú olókìkí, àsìkò mi lẹ́kọ̀ọ́ mi ń bẹ ó sí èmi. Ìlú owó, ìlú ọlá, ìlú ọlọ́rọ̀, èmi dúpẹ́ tí a dá mi níran Yorùbá. Kò síbi tó dàbí ilé lẹ́yẹ̀kẹ́ o, kò má síbi tèmi fẹ́ ju mi tàbí mi. Àbí mi nílẹ̀ Yorùbá ìlú olókìkí, àsìkò mi lẹ́kọ̀ọ́ mi ń bẹ ó sí èmi. Ìlú owó, ìlú ọlá, ìlú ọlọ́rọ̀, èmi dúpẹ́ tí a dá mi níran Yorùbá.
pa káàbọ̀ sórí ètò lálẹ́ òní. lókìkí àsìkò mi lẹ́kọ̀ọ́ mi ń bẹ òsì èmi ìlú owó dáadáa la balẹ̀ o. ọlọ́rọ̀ èmi dúpẹ́ tí a dá mi níran Yorùbá kò sí yóò dàbí kò ilé. ní sú mi kò ní sú yín kò ní rẹ̀ mí kò ní rẹ̀ yín kò ní rẹ̀ gbogbo wa láṣẹ Ìdùmarè. àbí ní ilẹ̀ Yorùbá ìlú olókìkí àsìkò mi lẹ́kọ̀ọ́ mi ń bẹ gbogbo wa tá a wà lórí YouTube pátápátá gbogbo wa ni mo kí o. ìlú ọlọ́rọ̀ èmi dúpẹ́ tí a dá mi níran. gbogbo wa tá a wà lórí rédíò pátápátá ni mo kí lónìí. mi ìlú mi ò Yorùbá nation Yorùbá nation ìlú mi ò Yorùbá nation ọmọ kóòtù òjìrè Yorùbá nation ìlú mi ò Yorùbá nation ọmọ kóòtù òjìrè ìlú tó ń sọ fún wa. kó ìyẹ̀dùn ẹ̀mí wa ṣe púpọ̀ láyé a sì ń ṣọdún lọ́wọ́ ni o. Yorùbá nation àwa là kọ́dá Ọlọ́run Yorùbá nation ibẹ̀ nílùú olókìkí Yorùbá nation ìlú àwa ọmọlúàbí Yorùbá nation ìlú ọlọ́lá olóye Yorùbá nation ṣàwọ̀ àmàlọ́mọ aládé. àkó àṣekù ọdún o àkó àṣekù ọdún. ìjọ̀gbọ́n o Yorùbá nation ìlú àwọn onímọ̀ Yorùbá nation àwọn ẹni oríṣà kó tó dá Yorùbá nation àwa láàárọ̀ wa látọ̀run Yorùbá nation àní Jannatu dunya Yorùbá nation Jannatu dunya Yorùbá nation ọmọ kóòtù òjìrè. àwa tí gbà gbogbo kó tó sọnù padà wà ní ọmọ orílẹ̀-èdè Yorùbá. bó ṣe lè. tá a wà lórí rédíò ṣe rédíò yẹn ṣiṣẹ́ dáadáa lálẹ́ yìí ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká wò ó ẹ̀yin tẹ́ ẹ wà nínú ilé ẹjọ́ ṣe rédíò yẹn sọ̀rọ̀ dáadáa. àwa ní ọmọ orílẹ̀-èdè Yorùbá bó tilẹ̀ wù ní Sátánì ṣe àtàkùn Ọlọ́run máa ti fún wa ní ìṣẹ́gun ẹ tẹ̀síwájú. ẹjọ́ ẹ̀yin tẹ́ ẹ wà lórí rédíò ẹ̀yin tẹ́ ẹ wà lórí YouTube ẹ bá wa ṣẹ́ẹ̀kì rédíò yẹn ṣó ṣiṣẹ́ dáadáa ẹ jọ̀ọ́. àwa yóò tẹ̀síwájú nítorí òmìnira ti dé. àwa ti gba gbogbo tó sọnù padà àwa ní ọmọ orílẹ̀-èdè Yorùbá bó tilẹ̀ wù ní Sátánì ṣe àtàkùn Ọlọ́run máa ti fún wa ní ìṣẹ́gun. Yorùbá nation o ìlú alárinrin ni Yorùbá nation o ìlú alárinrin ni ibẹ̀ nílé àwa ọmọlúàbí ẹ̀yà gbé òsì ní méjì tóun mọ̀mọ́ ń wí ẹ̀yà gbé òní ní méjì tóun mọ̀mọ́ ń wí ó ń kígbe pé ilé tí tó lọ. Yorùbá nation ìlú alárinrin ni Yorùbá nation o ìlú alárinrin ni ibẹ̀ nílé àwa. tó lọ. Yorùbá nation o ìlú alárinrin ni nílé àwa ọmọlúwàbí ẹ̀yà ẹgbẹ́ òsì ní méjì tó mọ̀ ń wí ó ń kígbe pé ilé tí tó lọ. mo rí i wípé rédíò yẹn ò ṣiṣẹ́ dáadáa àti gbé wálẹ̀ o àti gbé wálẹ̀ ẹ̀yin moderators wa ẹ jọ̀wọ́ ẹ bá wa wo àwọn rédíò àwọn messages kan tí àwọn YouTube tí wọ́n tán hide ẹjọ́ ẹ máa bá wa wò fínífíní àwọn ilé tí ó ṣe é gbé jáde padà ẹjọ́ ẹ bá wa gbé síta. Ọ̀ṣun Òṣogbo ó yá kárẹ̀lẹ̀ ọmọ Ìjẹ̀bú alárẹ̀ ó yá kárẹ̀lẹ̀. ẹ̀yin tẹ́ ẹ wà lórí rédíò ẹ fún wa ní ìṣẹ́jú bíi méjì mẹ́ta márùn-ún. Òkè Ògùn níjòkó ó yá kárẹ̀lẹ̀. má bínú nítorí pé a ti gbìyànjú láti monitor ẹ lọ́dọ̀ tí wọ́n ń bíbá yìí. ọmọ Àwórì onílé gbà ó yá kárẹ̀lẹ̀. mo gbé rédíò yẹn wálẹ̀ ní ìsín ẹ máa bá wa share ètò yìí gbogbo wa pátápátá níbikíbi tí a bá wà lórígun mẹ́rin àgbáńlá ayé mo kí wa pa káàbọ̀. ìfẹ́ ju mi tàbí mi àbí mi nílẹ̀ Yorùbá ìlú olókìkí àsìkò mi lẹ́kọ̀ọ́ mi ń bẹ òsì èmi ìlú owó ìlú ọlá ìlú ọlọ́rọ̀ èmi dúpẹ́ tí a dá mi níran Yorùbá. kò sí yóò dàbí lélẹ̀ ń ké o kò má sí ilé mi ń fẹ́ ju mi tàbí mi àbí mi nílẹ̀ Yorùbá ìlú olókìkí. mo máa
tó bẹ̀rẹ̀ iṣẹ́ fún wa ní ìṣẹ́jú 5. ìlú owó ìlú ọlá ìlú ọlọ́rọ̀ èmi ló fẹ́ tí a. mo kí gbogbo wa lọ́mọdé lágbàlagbà lọ́kùnrin ló lo obìnrin níbikíbi tí ẹ ti ń gbọ́ wa lórígun mẹ́rin àgbáyé. Yorùbá nation. ní sùwà kò ní rẹ̀ wá láṣẹ Èdùmàrè. mo tún kí wa pé a káàbọ̀ sínú ètò tí àkọ́kọ́ máa ṣe yàtọ̀ sí ibi tí a ti kí wa pé a kú ọdún tuntun. Yorùbá nation ọmọ kóòtù òjìrè ìlú tó ń san fún ara yọ. ọ̀rọ̀ wa nǹkan fìdílé nǹkan lónìí. oyin Yorùbá nation àwa là kọ́dá ọlọ́run. Yorùbá nation ibẹ̀ nílùú olókìkí. Yorùbá nation ìlú àwa ọmọlúwàbí. Yorùbá nation ìlú ọlọ́lá olóye. Yorùbá nation ṣàwọ̀ àmàlọ́mọ aládé. Yorùbá nation ilẹ̀ àwọn ọ̀jọ̀gbọ́n o. Yorùbá nation ṣé ẹ bínú pé rí wa lórí ètò lánàá. àwọn ẹni oríṣà kó tó dá. Yorùbá nation àwa láàárọ̀ wa látọ̀run. Yorùbá nation àní Jannatu Dunya. Yorùbá nation Jannatu Dunya. wọ́n ní ara ń fẹ́ ìsinmi bẹ́ẹ̀ ni o. àwa tí gbá gbogbo kó tó sọnù padà wà ní ọmọ orílẹ̀-èdè Yorùbá. bó ṣe lè hùn kí Sátánì ṣe àtàkótó Ọlọ́run máa ti fún wa ní ìṣẹ́gun. àwa tí gbá gbogbo kó tó sọnù padà àwa ní ọmọ. àtìlẹ́ àtìgbà padà láṣẹ Èdùmàrè inú ọdún yìí ni kò ní dọdún tó ń bọ̀. Ọlọ́run máa ti fún wa ní ìṣẹ́gun. ẹ tẹ̀síwájú àwa yóò tẹ̀síwájú àwa yóò tẹ̀síwájú nítorí ìṣẹ́gun wa dájú. àwa yóò tẹ̀síwájú àwa yóò tẹ̀síwájú nítorí òmìnira ti dé. àwa ti gba gbogbo tó sọnù padà àwa ni ọmọ orílẹ̀-èdè Yorùbá. gbogbo wa tá a wà lórí ètò lálẹ́ tòní gbogbo wa pátápátá la kí láìkọ́ ẹnìkan o. a ní ìṣẹ́gun. tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́ bákan náà létí tí ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. èmi tàbí mi àbí ilẹ̀ Yorùbá ìlú olókìkí. ó ní ìwọ yóò mọ òtítọ́ yóò sì sọ ẹ́ di òmìnira. ìlú owó ìlú ọlá ìlú ọlọ́rọ̀ èmi ló fẹ́ tí a dá mi níran Yorùbá. Yorùbá nation ìlú mi Yorùbá nation. òtítọ́ èmi àti ẹ̀yin hàn dà. Yorùbá nation ìlú mi Yorùbá nation ọmọ kóòtù o. kì í ṣe ẹ̀wù kò kàn mí lẹ́yìn wọ̀ sọ́rùn. ìlú mi Yorùbá nation ọmọ kóòtù o. ìlà bó o bá kú o kú bó o sì kú o máa ń kú kò kàn mí. ẹni àmọ̀rí ìbá àkó ọmọ ọlọ́mọ ọdún pè lábẹ́gúndé ṣóun kọ́ lẹ́yìn dé sórí bí. Yorùbá nation ibẹ̀ nílùú olókìkí. Yorùbá nation ìlú àwa ọmọlúwàbí. Yorùbá nation ìlú ọlọ́lá olóye. kì í ṣe gèlè tẹnìkan bàjẹ́ òkàn mí lẹ́yìn wé sórí yín. ilẹ̀ àwọn ọ̀jọ̀gbọ́n o. Yorùbá nation ìlú àwọn onímọ̀. Yorùbá nation kábìrà wa léèrè. káàkó tó dá. Yorùbá nation àwa láàárọ̀ wa látọ̀run. Yorùbá nation àní Jannatu Dunya. Yorùbá nation Jannatu Dunya. Yorùbá nation ọmọ kóòtù òjìrè àwa tí gbá gbogbo kó tó sọnù. ẹ ṣe eré a máa ròyìn. àní ọmọ orílẹ̀-èdè jẹ́ kí Yorùbá. n bẹ̀rẹ̀ sí kí àwọn bàá mi lórí YouTube àtàwọn màmá mi lórí YouTube èyí tí ọwọ́ mi bá kàn bẹ́ẹ̀ o a máa kẹ́yìn ẹ̀yin tí àtẹ̀jíṣẹ́ yín ti lọ sókè pátápátá gbogbo wa pátápátá la kí o gbogbo wa la kí ìyá mi Shakira Tọmọwùmí mo kẹ́yìn bá mi Engineer Bukola Williams mo kẹ́yìn ìyá mi Yekos baby mo kẹ́yìn mà. ẹ tẹ̀síwájú àwa yóò tẹ̀síwájú. bákan náà ni mo rí bàbá mi Monjid Babatunde Sunday Ọ̀para ìyá mi Abímbọ́lá Elémídé ìyá mi Ìyániwúrà TV mo kẹ́yìn o. nítorí òmìnira ti dé. àwa ti gba gbogbo tó sọnù padà àwa ni ọmọ orílẹ̀-èdè Yorùbá. àmì àti Ajíbọ́lá mo mà kẹ́yìn lórí ètò lókè lọ́hùn o lókè téńté lórí YouTube. Yorùbá nation o ìlú aláàrin. ọlọ́rọ̀ mọ́nẹ̀ lónìí ọlọ́rọ̀ mọ́nẹ̀ mo kẹ́yìn ọ̀ ìyá mi Adédùnkẹ́ Àlàbí mo rí yín bẹ̀. bó ṣe fẹ̀ tó Àdùkẹ́ TV mo kẹ́yìn mà ẹ̀ káàbọ̀ sórí ètò. ẹ̀yà gbé òní ní méjì tóun mọ̀mọ́ ń wí o òun kígbe pé ilé tí tó lọ. Yorùbá nation ìlú alárinrin ni
Yorùbá nation o ìlú wa lárinrin ni ibẹ̀ nílẹ̀ àwa ọmọlúàbí o ẹ̀yẹ àgbẹ̀ òsì ní méjì tóun mọ̀mọ́ ń wí o ń kígbe pé ilé tí tó lọ Yorùbá nation o ìlú wa lárinrin. OBK mo kí yín sà pé ẹ káàbọ̀ sórí ètò bàbá mi Happy Rasheed mo rọwọ́ yín lókè lọ́hùn. ìyá mi Victoria Awojobi bàbá mi Jimoh Kabiru mo kí gbogbo yín pátápátá màmá mi Fúnmiláyọ̀ Òjó mo rí yín o mo rí yín bẹ́ẹ̀ ìyá mi Morayo Adams mo kí gbogbo yín pátápátá lónìí bàbá mi Adébáyọ̀ Moses mo rí yín lókè lọ́hùn. Èkìtì Àkúrẹ́ Oǹdó lápapọ̀. mi ò ní ṣaláì márùn tí bàbá mi Elias Lawal mo rí yín lókè lọ́hùn o. ìyá mi Fọlákẹ́ ayé kò tọ́ mo kí yín mà mo kí yín lókè lọ́hùn. àwọn wo ló tún wà lórí YouTube bàbá mi Dáúdà Surajudeen Olúwọlé Ṣódípọ̀ ọmọ àlèníẹ́ mo rí yín ìyá mi Cecilia Adéníran ìyá mi Fúnmiláyọ̀ Òjó mo kí gbogbo yín pátápátá Mazi Grace mo kí yín sà ok gbogbo yín pátápátá ni mo kí bàbá mi Peter Olúwaṣẹ́gun mo rí ọwọ́ yín lókè lọ́hùn ìyá mi Christiana Ankara mo kí yín ok mo kí gbogbo yín bàbá mi Julius Ọláwọyìn ènìyàn ṣòro ọmọ aráyé lé TV mo kí yín sà pípẹ́ ẹ káàbọ̀ sórí ètò ìyá mi Yéwándé Àjàyí mo rí yín lókè lọ́hùn pátápátá ni mo rí o mo rí yín ẹ ṣeun púpọ̀. bóyá kárẹ̀lẹ̀ Yorùbá nation ìlú alárinrin ni Yorùbá nation o ìlú alárinrin ni ibẹ̀ nílẹ̀ àwa ọmọlúàbí o ẹ̀yẹ àgbẹ̀ òsì ní méjì tóun mọ̀mọ́ ń wí ó ń kígbe pé ilé tí. ìyẹn lókè lọ́nba mi James Ọjọ́ra ìyá mi Àyìndé Rónkẹ́ mo kí yín OBK mo kí yín lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa pátápátá tí a wà ní orí ètò lónìí láìkú ẹnìkan bá mi ìyá mi Anífowóṣe Àyànníkẹ́ Àríkẹ́ mo kí yín wípé ẹ káàbọ̀ sí orí ètò ìyá mi Felicia Dọjà Báńgbóyè mo kí yín o mo kí yín wípé ẹ káàbọ̀ sí orí ètò lónìí ìyá mi Esther Adé Adépọ̀jù mo rí yín lókè lọ́n ìyá mi Monílọ́lá Adéwùsì mo rí yín mọ̀ The Truth Set You Free mo rí yín lórí YouTube orí rédíò orí YouTube ẹ má bínú ẹ orí YouTube. ọ̀nù ògo àwa lọ a sì ti dé ìrètà kò lọ́nà ló jẹ́ àgbẹ̀. November 2022 ìran Yorùbá àsùnmọ́júmọ́ labára wa nínú mọ́lẹ̀ ńláńlá. Yẹ́mi Adédùnkẹ́ Àlàbí mo rí yín lókè lọ́wọ́ ìyẹn lórí YouTube mo kí n pẹ́ káàbọ̀ sórí ètò. àwa yóò tẹ̀síwájú àwa yóò tẹ̀sí. Anna Adébíyé mo rí yín lórí rédíò lórí YouTube lókè lọ́hùn bá mi tú Ẹniọlá mo rí yín o. orílẹ̀-èdè Yorùbá bó tilẹ̀ wù kí Sátánì ṣe àgbà. Beatrice Adésínà lónìí wípé ẹ káàbọ̀ sórí ètò mo kí yín o. Yorùbá nation o ìlú alárinrin ni Yorùbá nation o ìlú alárinrin ni ibẹ̀ nílẹ̀ àwa ọmọlúàbí. ọmọ mi Mary Tinubu mo rí yín ẹ káàbọ̀ sórí ètò mà. ẹ̀yà gbé òní ní méjì tóun mọ̀mọ́ ń wí o ó ń kígbe pé ilé tí tó lọ. Yorùbá nation ìlú alárinrin ni Yorùbá nation o ìlú alárinrin ni ibẹ̀ nílẹ̀ àwa ọmọlúàbí o. ẹ wà lórí rédíò yá ìpadà sórí rédíò ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ padà o. ó ń kígbe pé ilé tí tó lọ. Yorùbá nation o. mo kí n lónìí bàbá mi Dikirulai Hamzat mo kí n pẹ́ káàbọ̀ sórí ètò bàbá mi Theophilus Alao mo kí yín sá. ó sì ní ohun méjì tó mọ̀ ń wí ó ń kígbe pé ilé tí tó lọ. Hannah lókè lọ́hùn Adébíyí mo kí n lẹ́ẹ̀kan sí ma wípé ẹ káàbọ̀ sórí ètò. bàbá mi no case ó pẹ́ yín díẹ̀ lónìí ṣùgbọ́n mo kí yín o. Ọ̀yọ́ aláàfin bóyá. lókè lọ́hùn ìyá mi Adé Ibra mo kí n pẹ́ káàbọ̀ sórí ètò bẹ́ẹ̀ ni mo rí bàbá mi
Jamiu Yomi wípé ẹ káàbọ̀ sórí ètò. ọmọ Jẹ̀bú alárẹ̀ bóyá kárẹ̀lẹ̀. ọkùnrin Lukman Ibrahim moriyin lókè lọ́wọ́ mo kí n pẹ́ káàbọ̀ sórí ètò lónìí. òkè òkun níjọ́. bàbá mi Isaiah Blessing ẹ káàbọ̀ sórí ètò. ìlú bàbá mi Èkó. kiri wọlé lónìí o mo kí yín sà ẹ káàbọ̀ o. ọmọ Àwórì onílé bá. bàbá mi Yẹkínní Ibrahim mo kí yín ṣọ́kọ̀ òjèpo sà ẹ káàbọ̀ sórí ètò lónìí. bóyá kárẹ̀lẹ̀. gbogbo Kwara oníjókòó. gbogbo wa tá a wà lórí rédíò pátápátá mo nígbàgbọ́ pé rédíò ti ń ṣiṣẹ́ dáadáa báyìí o. bàbá mi ọmọ Táyọ̀ Ayọ̀lá mo kí yín o. lè má má sùn. bóyá. ní Bukola Williams mo kí yín lẹ́ẹ̀kan sí Abímbọ́lá underscore yìí mo kí yín mà. bóyá. bàbá Garogun Dádé Samuel lórí rédíò lókè lọ́n ìyá mi Mrs Lọ́lá Adéwùsì mo kí yín bá mi Olúwaṣẹ́gun Peter Akínfẹ́wà mo kí yín o. Yorùbá nation ìlú alárinrin ni. Yorùbá nation ìlú alárinrin ni. ibẹ̀ nílẹ̀ àwa ọmọ. lẹ́mi Lọ́lá mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò bàbá mi Ayọ̀délé talk show má bẹ́nìyàn sọ Matthew Adébámbọ̀ mo kí yín ìyá mi Àjọkẹ́ Adéṣítù mo kí yín o bàbá mi Peter Olúwaṣẹ́gun mo kí yín bàbá mi Ògúndèjì Azeez mo kí yín o mo kí gbogbo wa pátápátá láìkó ẹnìkan lórí YouTube lónìí ìyá mi Josephine Adébáyọ̀ mo rọ́wọ́ yín lókè lọ́hùn mọ́. pé ilé tí mo lọ ọmọ Yorùbá lápapọ̀ bóyá kárẹ̀lẹ̀. orí yín lókè lọ́hùn Kẹ́hìndé Anthony mo kí yín sáàpẹ́ káàbọ̀ sórí ètò bá mi Ọládìran 82 lórí rédíò mo kí yín o. òwò àkájọba délé wọlé bóyá iṣẹ́ yà kárẹ̀lẹ̀. kẹ́ni má ní ṣe bá ò ní bọ́ o. àwa lọ a sì ti dé. ire kan kò lọ́nà ló jẹ́ àpẹ́. kádìjú káyà lábáwọnú ògo. àwa lọ. Ọ̀dẹ́bọ̀dé Abíọ́lá mo kí yín sáà wípé ẹ káàbọ̀ sórí ètò gbogbo ẹ̀yin èèyàn wa nínú ilé tí ẹ̀ ń gbọ́ wa tẹ̀ ń wò wá lórí ètò yìí ẹ máa bá wa pín ẹ máa bá wa share rẹ̀ ẹ máa pín lógúnlógún kẹ́ ẹ máa share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹ ṣeun o. ó sì yé mi ìlú bẹ́ẹ̀ ṣe ń share ètò yìí ọwọ́ tẹ́ fi ń share ètò náà kò ní kan ìsàlẹ̀ àpò mo rí yín lókè lọ́hùn lónìí bàbá mi Ògúndèjì Azeez mo kí yín káàbọ̀ sórí rédíò orí YouTube. ìlú mi o Yorùbá nation. Yorùbá nation. Mustapha Wahab mo kí yín sáà o. ọmọ kóòtù òjìrè. Mami Ahmed Momodu Meza mo kí yín ẹ káàbọ̀ sórí ètò lónìí. ọmọ kóòtù òjìrè. ìlú tó ń san fún ara Yorùbá nation. Abíọ́dún Ayẹni mo kí yín o ìmọ́lẹ̀ àwọn adúláwọ̀ mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò mà. ọ̀dà ọlọ́run Yorùbá nation. ibẹ̀ nílùú olókìkí. bàbá mi Akínṣólésì wípé ẹ káàbọ̀ sórí ètò lónìí o. ìlú ọlọ́lá o. bẹ́ẹ̀ ni olúfowó bí mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. ilé àwọn òjọ̀gbọ́n o. Yorùbá nation. ìlú àwọn onímọ̀ o. Yorùbá nation. ìyá mi Comfort mo kí yín bákan náà mo kí bàbá mi Jimoh Kabiru lẹ́ẹ̀kan sí wípé ẹ káàbọ̀ sórí ètò lónìí. láṣẹ Ìdùmarè ojú tí ẹ fi ń wò wá ò ní fọ́ bákan náà ní etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di o. kánà tuntun ní Yorùbá nation o. ọmọ kóòtù òjìrè. bàbá mi Waheed Oyewọlé mo kí yín o bàbá mi Àlàáfà Ìsàlámì mo kí yín sà pé ẹ káàbọ̀ sórí ètò ọlọ́rọ̀ ọmọ náà mo kí yín sà pé ẹ káàbọ̀ sórí ètò. iṣẹ́ àtàkùtù Ọlọ́run máa ti fún wa ní ìṣẹ́gun. ẹ máa bá wa pín ẹ máa bá wa share rẹ̀ níbikíbi tẹ́ ẹ bá wà lórígun mẹ́rin àgbáńláyé. èdè Yorùbá kò tilẹ̀ wù ní wọ́n ní sátani. Kẹ́hìndé Fádúlápọ̀ mo kí yín ẹ káàbọ̀ sórí ètò. ẹ tẹ̀síwájú àwa yóò tẹ̀síwájú àwa yóò tẹ̀síwájú nítorí ìṣẹ́gun wa dájú. àwa yóò tẹ̀síwájú àwa yóò tẹ̀síwájú nítorí òmìnira ti dé. Bámi Láre Alábí lórí rédíò mo rí gbogbo yín pátápátá láìkó ẹnìkan bámi Ọmọ́táyọ̀ Ayọ̀ọ́lá mo rí yín lókè lọ́hùn lórí rédíò. àtàkùtù Ọlọ́run máa ti fún wa ní ìṣẹ́gun. adé sínú ọdún tuntun adé sínú oṣù tuntun adé sínú ètò tuntun bàbá mi Mickey Bass mo rí yín pẹ́ gbórí wọlé. Yorùbá nation o ìlú alárinrin ni. kò ní bàjẹ́ fún gbogbo wa láṣẹ Ìdùmarè. ẹ̀yà gbé òsì ní ohun méjì tó wù àṣetì wọ́n. òkè ń bọ́jọ́ bẹ́ẹ̀ làṣetì òkè ń bòrùn àṣetì òkè ń bọ́ lọ́wọ́n ba lórí ìta àṣetì òní bá èmi àti ẹ̀yin o. òun kígbe inú pé ọdún tí a wà yìí ọdún ayọ̀ ọdún ire ọdún ìbùkún ọdún ìgbéga ọdún ìlọsíwájú wa ní ọdún ìtẹ̀síwájú. ìlú alárinrin ni.
Yorùbá nation o ìlú wa láàrin ni ibẹ̀ nílẹ̀ àwa ọmọ lọ. àti wọnú ọdún yìí ná bẹ́ẹ̀ ni o kí ọ̀tá ó tún wí tuntun bá a ṣe máa jí tá a tún máa parí ọdún yìí náà nìyẹn láṣẹ Ìdùmarè a máa parí ẹ̀ nínú ọlá nínú ọlà nínú ayọ̀ ni o nínú ìdùnnú nínú ìgbéga ńláńlá láti inú ìgbéga dé ìgbéga inú ògo dé ògo bẹ́ẹ̀ ni bó ṣe máa jẹ́ nìyẹn o. ìrìn tó ọmọ wí ó ń kígbe pé ilé tí ó lọ. kò sí ìṣòro fún wa àwọn ọ̀tá nìkan ni ìṣòro wà fún o. Kárẹ̀lẹ̀ ibi ojúmọ́ tí ń mọ́ wá. Bóyá kárẹ̀lẹ̀ Ọ̀yọ́ Aláàfin. Bóyá kárẹ̀lẹ̀ Èkìtì Àkúrẹ́ Oǹdó lápapọ̀. Bóyá kárẹ̀lẹ̀ ọmọ Ọ̀ṣun Òṣogbo. Bóyá kárẹ̀lẹ̀ ọmọ Ìjẹ̀bú Alárẹ̀. Bóyá kárẹ̀lẹ̀ gbogbo Ẹ̀gbá parapọ̀. Bóyá òkè òkun níjòkó. Bóyá kárẹ̀lẹ̀ ìlú Èkó àtẹ̀tẹ̀. Bóyá kárẹ̀lẹ̀ ọmọ Àwórì onílé gbà. Bóyá kárẹ̀lẹ̀. láàrin wellness 44 mo rí yín lókè lọ́hùn-ún ẹ káàbọ̀ sórí ètò àti bàbá mi Ọ̀làdìrún 82 mo kí gbogbo wa pátápátá pé a káàbọ̀ sórí ètò. Òbídàpá kan ní Kogi o. Bóyá Yorùbá ẹja máa múra lẹ̀ o ṣé ẹ ti ń múra lẹ̀ ṣé ẹ ti ń gbáradì fún ìjọba adelé tó ń bọ̀ láìpẹ́ yìí. àti ìlú ńlá Ọ̀rọ̀gún. Bóyá ẹnikẹ́ni tó ní ìjọba adelé ò ní dé ẹ fi wọ́n lẹ̀ jẹ́ kí wọ́n máa wí tẹnu wọn ìgbọ́n gbà tó bá dé a máa wo ibi tí wọ́n máa fojú sí. Yorùbá nation. gómìnà Rájí Gàsálé bí mo ń sọ̀rọ̀ lọ́wọ́ lẹ́yìn náà gbórí wọlé ẹ bá wa pín ètò ẹ bá wa share rẹ̀. wà láàrin ni ibẹ̀ nílẹ̀ àwa ọmọlúàbí o. nínú ọ̀bá tí ìtàn lórí ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ tán lè kánná o ẹ máa bá wa fi owó sínú àpò òmìnira Yorùbá 2022 bàbá mi Abdulrasaq Jinadu mo kí yín o. Yorùbá nation o ìlú wa láàrin ni ibẹ̀ nílẹ̀ àwa ọmọlúàbí. ẹ̀yẹ́ òsì ní méjì tó wọ́n ó ń kígbe pé ilé tí ó. nǹkan tí mo fẹ́ kó yé gbogbo wa ni wípé kì í ṣọ̀ranyàn o ipá ò rajà ipá ò tà gbogbo wa pátápátá kọ́ la máa gbàgbọ́ nínú ìrìn àjò yìí bàbá mi God loves me ìfẹ́ mi mo kí n pẹ́ káàbọ̀ sórí ètò. kò àkájọba délé wọlé o. àwọn kan máa gbàgbọ́ bẹ́ẹ̀ làwọn kò ní gbàgbọ́ bó ṣe máa rí nìyẹn bí ìrìn àjò ẹ̀mí ṣe máa rí nìyẹn Mama Z mo kí n mà pẹ́ káàbọ̀ o. ọmọ Ìjẹ̀bú Ọláwálé Johnson mo kí yín sà bàbá mi Musiliu Aládé Ibrahim mo kí yín káàbọ̀ sórí ètò. òkè òkun níjòkó. Bóyá kárẹ̀lẹ̀ ìlú Èkó àtẹ̀tẹ̀. ọ̀rẹ́ mi ọ̀gá Elizabeth mo kí n pẹ́ káàbọ̀ sórí ètò lónìí o. Àwórì onílé gbà. Bóyá kárẹ̀lẹ̀ àwọn kan máa gbàgbọ́ bẹ́ẹ̀ làwọn kan náà ò ní gbàgbọ́ bàbá mi Kamilu Yahaya mo kí n pẹ́ káàbọ̀ sórí ètò. gbogbo Kwara oníjòkó. Bóyá kárẹ̀lẹ̀ gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà àwọn kan máa gbọ́ nípa ìhìn rere yìí àwọn kan ò ní gbọ́. ọmọ kalẹ̀ má má sùn. bẹ́ẹ̀ kẹ̀lẹ̀ nínú àwọn tí wọ́n gbọ́ àwọn kan máa gbàgbọ́ àwọn kan ò ní gbàgbọ́ bó ṣe máa rí nìyẹn ìyá mi Adéníkẹ́ Ògúnsanwó mo kí yẹn káàbọ̀ sórí ètò. ẹ̀pẹ́ alárọ̀. Bóyá kárẹ̀lẹ̀ gbogbo wa pátápátá ló ní èrè tá a máa kó nígbà tá a bá délẹ̀ Yorùbá tán. ọmọ wí ẹ̀yà gbé òní ní gbogbo ume. wa náà pátápátá la ní ipa tá a máa kó nínú ìrìn àjò yìí bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Yorùbá àwọn nation. kan wà tó jẹ́ wípé ipa tí wọ́n fẹ́ kó lórí ìrìn àjò yìí Màámi Tóyìn Ṣópéjú mo kiri ọwọ́ yín lókè lọ́hùn-ún ẹ káàbọ̀ sórí ètò. láàrin ni kí ibẹ̀ bàbá mi Oyètáyọ̀ Àlàbá wípé ẹ káàbọ̀ o. ẹ̀yà gbé òsì ní méjì. nínú àwọn tí wọ́n gbọ́ nípa ìrìn àjò yìí àwọn tí wọ́n gbàgbọ́ àti àwọn tí wọ́n ò gbàgbọ́ wọ́n tún wá pín sí méjì o. nation o ìlú wa láàrin. nínú àwọn tí wọn ò gbàgbọ́ àwọn kan wà wọ́n kàn jókòó lóòótọ́ ni wọ́n gbọ́ ṣùgbọ́n wọn ò gbàgbọ́ wọn ò gbé ìgbésẹ̀ tí ò ní ṣe àkóbá bá ìrìn àjò yìí. pé ilé tí ó lọ. ìfẹ́ òye o. Bóyá kárẹ̀lẹ̀ nínú àwọn tí ò gbàgbọ́ yìí àwọn abala kan wà tó jẹ́ wípé gbogbo ọ̀nà láti fa ìrìn àjò yìí wálẹ̀ ni wọ́n máa wá káàkiri o. Aláàfin. Bóyá kárẹ̀lẹ̀ my beautiful sister top notch mo kí n pẹ́ káàbọ̀ sórí ètò bàbá mi Abídèmí Ọlátúndé Àyìndé mo kí yín sà.
Òṣogbo bóyá bí bàbá mi Jídé ẹni Ọlọ́run dá wípé ẹ káàbọ̀ sórí ètò àyànfẹ́ Great TV mo kí n pé ẹ káàbọ̀ sórí ètò sà. gbogbo Ẹ̀gbá parapọ̀ bóyá kárẹ̀lẹ̀. nínú àwọn tí wọ́n gbàgbọ́ náà wípé ìrìn àjò yìí òótọ́ ni bákan náà ni wọ́n tún pín sí méjì. ìlú Èkó àtẹ̀tẹ̀ bóyá. àwọn kan lóòótọ́ ni wọ́n gbàgbọ́ o ṣùgbọ́n nítorí ìfẹ́kùfẹ́ àti ìjẹkújẹ ara wọn àjẹbánu. Máàmí tó ìṣòpéjú mo kí yín máa káàbọ̀ sórí ètò mo kí máàmí Yétúndé ayọ̀ ọba pẹ́ káàbọ̀ sórí ètò lálẹ́ ètò ní. gbogbo Kwara oníjókòó bóyá kárẹ̀lẹ̀. ìyá mi Ọmọlọ́lá Babárìndé mo mà rí yín bẹ́ẹ̀ o ẹ káàbọ̀ o. ọmọ kalẹ̀ máa àwọn tí wọ́n gbàgbọ́ yìí àwọn kan máa ṣiṣẹ́ tọ̀ wípé ìrìn àjò yìí gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. rọ̀gùn bóyá kárẹ̀lẹ̀. ọmọ Ẹ̀pẹ́ alárọ̀. bákan náà làwọn kan náà tún wà tí wọ́n gbàgbọ́ nínú ìrìn àjò yìí tó jẹ́ wípé ọ̀nà tí ó máa fi wálẹ̀ ni wọ́n máa wá káàkiri nítorí ìkíni nítorí ìfẹ́kùfẹ́ ara wọn nítorí pé kì í ṣe àwọn ló wà nídìí ẹ̀. ibẹ̀ nílẹ̀ àwa ọmọlúàbí o ẹ̀yẹ àgbẹ̀ òsì ní méjì tó wù Máàmí wọ́n. Lukman Ibrahim mo kí yín sà. tí tó lọ Yorùbá nation o ìlú wa láàrin ìrìn ni. ibẹ̀ nílẹ̀ àwa ọmọlúàbí ẹ̀yẹ àgbẹ̀ òsì ní méjì. nínú àwọn abala àwọn tí a kà á lẹ̀ yé èwo lẹ̀yin jẹ́ nínú tìyín nínú èwo lẹ jẹ́ nínú ẹ̀ èwo lẹ belong sí. bóyá kárẹ̀lẹ̀. ọmọ Yorùbá ká dìde bóyá kárẹ̀lẹ̀. Máàmí Sunday Ọ̀pára mo kí yín o. bóyá ṣẹ̀yà kárẹ̀lẹ̀. kẹ́ni má ní ṣe bá ò ní bọ́ o àwa lọ. ẹ ṣeun púpọ̀ bàbá mi Láre Alábí wọ́n ní just share it to over 200 on radio ẹ ṣeun púpọ̀ sà. kádìjú káyà lábáwọnú ògo àwa lọ. Máàmí Yéwándé Àjàyí mo mà kí yín o ẹ mà káàbọ̀ sórí ètò lónìí o. November 20. ṣé ẹ wá ní abala àwọn tí a là kalẹ̀ yìí kò wá séyìí tó wà nínú abala mẹ́rẹ̀ẹ̀rin àbí márààrún àbí mẹ́fẹ̀ẹ̀fà ni èyí tá a bá pè àwọn kan tí wọn ò gbàgbọ́ ọ̀nà méjì àwọn tó ń gbàgbọ́ ọ̀nà méjì abala mẹ́rin ni kò wá séyìí tá a là kalẹ̀ nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí tí a ní rí ara wa nínú ìkan nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin. ìrìn ogún ọdún ọgbọ̀n ọdún àìníyàn. yálà kó jẹ́ wípé o wà lára àwọn tí ò gbàgbọ́ tí ó kàn dẹ̀ jókòó ń wòran ibi tó bá máa já sí náà ni kó já sí. àwa yóò tẹ̀síwájú àwa yóò tẹ̀síwájú. kó wà lára àwọn tí wọn ò gbàgbọ́ tó ń sa gbogbo ipá wípé irọ́ o kò ní í bọ́ sí láéláé. àwa yóò tẹ̀síwájú nítorí àbí omi. kó wà lábala àwọn tí wọ́n gbàgbọ́ ìyá mi Esther Johnson mo kí yẹn káàbọ̀ sórí ètò mà. àwa ni ọmọ orílẹ̀-èdè. wọ́n lára àwọn abala èèyàn tó gbàgbọ́ yìí ẹ wà lára àwọn tí wọ́n sọ wípé lóòótọ́ lórí bẹ́ẹ̀ ìyá mi Bọ́lá Midos mo kí yín mà káàbọ̀ sórí ètò ẹ kú ọjọ́ mẹ́ta mọ́ o. Yorùbá nation o ìlú aláàrin. Mami Shalom Friends mo kí yín káàbọ̀ sórí ètò. nation o ìlú aláàrin. ní àwọn tí wọ́n gbàgbọ́ yẹ wà lára àwọn tí wọ́n sọ wípé lóòótọ́ ni o òótọ́ ni kíní rí bẹ́ẹ̀ ṣùgbọ́n ìṣojú ẹ̀mí rẹ̀ kọ́ ló ṣe máa bọ́ sí torí mi lè pé mọ́ra ti tèmi lójú tèmi ìrìn àjò yìí máa bọ́ sí. mọ̀mọ́ ń wí o ò ń kígbe pé ilé tí tó lọ. Máàmí Olúṣèyí Adéfioyè Gíwá mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. arìnrìn ni Yorùbá nation o ìlú bí aláàrin. àwọn tí wọ́n gbàgbọ́ tí wọ́n sì ń ṣe iṣẹ́ tọ̀ wọ́n ń gbé e lẹ́sẹ̀ ẹ̀ o kó gbọ́dọ̀ bọ́ sí dandan ni bí wọ́n ṣe ń ṣe níta gbangba fojú aráyé bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe lẹ́yìn ẹ jẹ́ n wá sọ báyìí wípé ìlú aláàrin. wá sí ìpele tàbí abala tí ẹ lè belong sí nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin ẹ jẹ́ iṣẹ́ tẹ́ ẹ bá ṣe níbikíbi tẹ́ ẹ bá belong sí èmi náà máa jẹ́ ti tèmi níbi tí mo bá belong sí o. ibi ojúmọ́ tí ń mọ́ wá. bóyá kárẹ̀lẹ̀. Ọ̀yọ́ Aláàfin. bóyá kárẹ̀lẹ̀. Èkìtì Àkúrẹ́ Oǹdó lápapọ̀. bóyá kárẹ̀lẹ̀. ọmọ Ọ̀ṣun Òṣogbo. bóyá kárẹ̀lẹ̀. ọmọ Ìjẹ̀bú. ọmọ ọmọ kí n yẹn káàbọ̀ sórí ètò lónìí o ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Ẹ̀gbá parapọ̀. bóyá kárẹ̀lẹ̀. òkè òkun níjókòó. bóyá kárẹ̀lẹ̀. ẹnikẹ́ni ò ní bẹ́ẹ̀ ṣe kíni kò ní bẹ́ẹ̀ kéré iṣẹ́ ọwọ́ rẹ o. ọmọ Àwórì. bẹ́ẹ̀ náà lẹ́nikẹ́ni ò ní bá èmi náà kórè iṣẹ́ ọwọ́ tèmi náà.
Ìbàdàn májámájá tó yá kárẹ̀lẹ̀. orí èmi máa jẹ tèmi lẹ́kùnrẹ́rẹ́ ẹ̀yin náà máa jẹ tiyín lẹ́kùnrẹ́rẹ́ o. Òbí dàpá kan ní téèyàn kò. bá fi owó sílé ìfowópamọ́ ò tó bá jẹ́ savings ni wọ́n á ní ó ń yield interest. Kárẹ̀lẹ̀ àti ìlú ńlá ọ̀rọ̀ gùn ó yá kárẹ̀lẹ̀. téèyàn bá fi iṣu sínú ebè tó bá gbin iṣu bó pẹ́ bóyá tó bá ti lè roko sí dáadáa iṣu yìí ó máa ta tó máa ta fún un jẹ. Yorùbá nation ooo. téèyàn bá gbin kòkó kóró kòkó kan lèèyàn ń gbìn. ilé àwa ọmọ lóòótọ́ lùwà. tí wọ́n bá fẹ́ gbin kòkó yẹn máa gbìn ní kóró méjì torí tí kan bá hù ìkan á hù. ó ń kí pépé wọ́n ilé tí. àsẹ̀yìn wọ́n àsẹ̀yìn bọ̀ ìkan ló máa germinate nínú ẹ̀ ìkan ló máa dàgbà sókè bó sì ń jẹ́ àwọn méjèèjì náà ló dàgbà sókè. ibẹ̀ ẹ nílé wá wo àwa. iye kóró kòkó tẹ́ ẹ gbìn bàbá mi Ìdòwú Solomon mo kí yín o ẹ káàbọ̀ sórí ètò. ó ń kí pépé ilé tí ó lọ. ẹ wá Ọmọ wo iye Yorùbá. kóró kòkó tẹ́ ẹ gbìn ẹ wo iye kóró kòkó tó máa padà so lórí ẹ̀ nígbà tó bá dọjọ́ iwájú. ó yá ẹ rí i pé ìlọ́po ni ẹyọ méjì ló fi sínú ilẹ̀ o ṣùgbọ́n nígbà tó dàgbà tán ìlọ́po láì mọye ọ̀nà òun náà ló padà ká ń bẹ̀. bá ò ní bọ́ o àwa lọ a sì ti dé. ìrètà kò lọ́nà ló jẹ́ àgbẹ̀. kádìjú káyà lábáwọnú ògo àwa lọ. ó túmọ̀ sí pé ìhà tá a bá kọ sí ìrìn àjò yìí a máa kà tó máa pọ̀ lọ rẹpẹtẹ tí ò ní ló ń kà. November ibi tó 20. máa pọ̀ tó tèrò yẹn máa pọ̀ dé ni wípé tó máa pọ̀ tó ní pé a jẹ́ ń bẹ̀ a máa filẹ̀ fún ìyàwó á jẹ ọmọ á jẹ àrọ́mọdọ́mọ wa jẹ́ ń bẹ̀ àwọn ọmọ wa títí láéláé wa jẹ́ ń bẹ̀ kò sí ọgbọ́n tá a lè dá sí. Aya Abíọ́lá ìrìn ogún ọdún. bàbá mi ọ̀pọ̀ òye wọlé Ọlásùnkànmí mo kí yín sá bàbá mi Yẹmí Tọ́pẹ́ mo kí yín káàbọ̀. àwa lọ a sì ti dé. ìrètà kò lọ́nà. orí yẹn ń bẹ̀ yẹn bàbá mi ọwọ́ ṣáná ẹ̀ káàbọ̀ sórí ètò. nílẹ̀ yìí àwa lọ a sì ti dé. ìrètà kò lọ́nà ló jẹ́ àgbẹ̀. ìyá mi Táíwò Olúbùnmi mo kí yín pé káàbọ̀ sórí ètò. omi ẹ̀rọ tó mọ́ iná ń ṣẹ́jú sí nílẹ̀ Yorùbá. àwa lọ a sì ti dé. ìyá mú a máa jẹṣẹ́ ọwọ́ tiwọn lórí ìrìn àjò yìí wọ́n á jẹ́ lájẹ̀jẹ̀ tán wọ́n á jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́. àgbàlagbà gbowó ẹ̀ lóṣù ni àwa lọ a sì ti dé. àwọn tí wọ́n dúró lórí ìrìn àjò yìí wọ́n máa jẹṣẹ́ ọwọ́ wọn lájẹ̀jẹ̀ tán wọ́n á jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́. tí ń bá ń bẹ nínú títí tí a fi dáyé ìtọ́jú lámàgbà tó bá dáyé. àwọn tí wọ́n tán ga tán lórí ìrìn àjò yìí wọ́n á jẹṣẹ́ ọwọ́ wọn nínú ìrìn àjò yìí wọ́n á jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́ o. jẹ́ àgbẹ̀. wá mi dígò mo kí yẹn káàbọ̀ sórí ètò. ohun gbogbo ìrọ̀rùn akàwé ò sí iṣẹ́ mọ́ ìyẹn dópin fọ́mọ̀lé. àwọn kò gbóná kò tutù lórí ìrìn àjò yìí wọ́n máa jẹṣẹ́ ọwọ́ wọn pẹ́pẹ́pẹ́pẹ́ wọ́n á jẹjẹjẹjẹ wọ́n á jẹ lájẹjẹ tán. ẹ̀sìn òfógún kò fàjà ṣẹ̀sìn tó hùn ẹni nílẹ̀ Yorùbá. àwa lọ a sì ti dé. ìrètà kò lọ́nà ló jẹ́ àgbẹ̀. àwọn abárapá àkàndá ẹ̀dá. ìjìnlẹ̀ máa jẹṣẹ́ ọwọ́ ẹ̀ lórí ìrìn àjò yìí á jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́ á jẹ́ lájẹjẹ tán títí láéláé ni. ló jẹ́ àgbẹ̀. ó yá mo gbóṣù bá fọ́lọ́. lágbàáyọ̀ máa jẹ tiẹ̀ ń bẹ̀ Green for God á jẹ tiẹ̀ gbogbo èèyàn máa jẹ tiwọn pátá. ìtàkìrù ńlá èmi mo gbóṣù bá àmì ìlú fọ́lọ́. Satan lórí rédíò mú kí yín pé káàbọ̀ sórí ètò. aràn ni tẹ̀lé ní ọba títí padà. mo gbóṣù bá fẹ́lẹ́. ẹ̀yin tẹ̀ ń wò wá nínú ilé tẹ̀ ń wò wá lórí YouTube tẹ̀ ń gbọ́ wá lórí YouTube tẹ̀ ń bá wá ṣẹ́ẹ̀tù tẹ̀ ń fi owó sílẹ̀ àtẹ̀yìntẹ̀ ní lọ́kàn pé máa sanwó àtàwọn tó sọ pé àwọn ò ní dá kọ́bọ̀ ń bẹ̀ ìyá mi Joy Akínlolú mo kí mà ẹ káàbọ̀ sórí ètò gbogbo wa pátápátápátá la máa jẹṣẹ́ ọwọ́ wa á jẹ́ títí a máa jẹ́ lájẹ̀jẹ̀ tán títí láíláíláíláí á jẹ́ pẹ́ àtúnfi láwọn ọmọ àrọ́mọdọ́mọ ọmọ títí láíláí a máa fi lé wọn lọ́wọ́. ó jẹ́ àgbẹ̀. kì í ṣe pé a kàn máa fi lé wọn lọ́wọ́ lásán wọn máa jẹ́ ń bẹ̀ ni òun á jẹ́ ni àwọn náà á tún jẹ́ wọ́n á jẹ́ lájẹ̀jẹ̀ tán wọ́n á tún fi lọ́ ọmọ tiwọn lọ́wọ́ ọmọ náà á tún fi lọ́ àwọn ọmọ títí bó ṣe máa lọ títí láíláí nìyẹn. a sì ti dé. ìrètà kò lọ́nà ló jẹ́ àgbẹ̀. mo dúpẹ́ oní. orí yín lókè lọ́hùn ìyá mi Mary ẹ̀mí yẹ̀dọ̀.
ìrìn ogún ọdún ọgbọ̀n ọdún àìníye ọdún. ẹ bá àyọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọlé jù bẹ́ẹ̀ lọ́mọ orí yín o. a sì ti dé ìrè àmì kan. top sam lórí rédíò mú kí yín lókè lọ́hùn. ọ̀rọ̀rùn tí bá wà nílẹ̀ yìí àwa lọ a sì ti dé ìrè kan kò lọ́nà ló jẹ́ àgbẹ̀. ọ̀nà tó gbòòrò láàyè omi ẹ̀rọ tó mọ́ iná ń ṣẹ́jú sí nílẹ̀ Yorùbá àwa lọ a sì ti dé. mo nígbàgbọ́ pé gbogbo wa la mọ̀ tí ó ń jẹ́ òjìji shadow ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹ o. ǹjẹ́ ṣé èèyàn kan lè sá fún òjìji ẹ̀ ṣá láéláé kò sí ẹni tó lè sá fún òjìji ẹ o bó o sá fún a sá tẹ̀lé ẹ bó o ṣe ń gbésẹ̀ ló náà yé ìgbésẹ̀ tó gbé ìṣísẹ̀ tó gbé òun náà ló máa gbé. You cannot run from your shadow. ọ̀kàlẹ̀ má má sùn bóyá kárẹ̀lẹ̀ àti ìlú ńlá ọ̀rọ̀gún bóyá kárẹ̀lẹ̀ ọmọ ẹ̀pẹ́ alárọ̀. Fáàmì Fárótìmí Oníbọn Òjé mo kí n pẹ́ káàbọ̀ sórí ètò. Yorùbá nation ìlú alárinrin ni Yorùbá nation ìlú alárinrin ni. bí òjìji nìwà ènìyàn láyé bí ó ẹyẹ agbẹ́ kò òsì sí bó o ṣe lè sá fún un láéláé ò wá padà bá a ní. kí pépé ilé. ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ń rìn lọ o. bàbá mi Abíọ́dún Òdúbíyì mo kí yín sà. ibẹ̀ nílé àwa ọmọlúwàbí. ṣe rí ìwà ẹ̀dá dàbí òkúta jù síwájú ni tó bá pẹ́ tó ti rìn wá padà bá a. pé ilé tí kò lọ ọmọ Yorùbá. Bíbélì tó sọ wípé cast your bread upon the water and after many days ye shall find it. Àti búrẹ́dì tó dáa àti tí ò dáa ni o. gbogbo àkájọba délé wọlé òyà iṣẹ́ yà. Àmì Adéọlá Sẹ̀míù Adéọlá mo kí yín A-Square mo kí yín pé káàbọ̀ sórí ètò. Àní kò sí bẹ́ẹ̀ ṣe lè yọ wọlé sẹ́ẹ̀ mú rí yín bẹ́ẹ̀ ṣe ń gbé ìgbésẹ̀ báyìí bẹ́ẹ̀ ṣe ń gbé ni mò ń tẹ̀lé yín. ìlú alárinrin ni Yorùbá nation ìlú alárinrin ni. Màámi Kíkẹ́ lọmọ Láfíàjì mo rí yín o ẹ̀pẹ́ wọlé díẹ̀ lónìí mà. ó sì ní ohun méjì tó ń mọ̀mọ́ ń wí. Màámi Táíwò Kẹ́sìnró lórí rédíò mú kí yín lókè lọ́hùn. mọ̀mọ́ ń wí o ó ń kígbe pé ilé tí tó lọ. èèyàn tó ń lọ lọ́nà tó sọ òkò síwájú bó pẹ́ bóyá ó máa padà bá a náà ní o. Yorùbá nation ó tó mú àkàrà ètò jù ú sórí omi. ibẹ̀ nílé àwa ọmọlúwàbí o ẹ̀yẹ agbẹ́ òsì wọ́n ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ìwọ yóò sì rí ní ìlọ́po ní o. ilé tí tó lọ. ó túmọ̀ sí wípé tó bá jẹ́ búrẹ́dì ẹ̀yìn àkàrà tó dáa lójú sórí omi wàá bá àkàrà tó dáa lọ́jọ́ iwájú. ọmọlúwàbí. báwo bá kí Yorùbá mo kí yín o káàbọ̀ sórí ètò lókè lọ́hùn téńté. pé ilé tí tó lọ. ìfẹ́ òye òyà kárẹ̀lẹ̀ ibi ojúmọ́ tí lónìí wọ́n. Ọ̀ṣọ́rìndé Kọ́láwọlé Kàmọ́rùdín ẹ ṣeun o. Ọ̀yọ́ aláàfin òyà kárẹ̀lẹ̀ Èkìtì Àkúrẹ́. ajẹ́ àkàrà tó ti bú lójú sórí omi. ọmọ Ọ̀ṣun Òṣogbo òyà Dáàmì Dọlápọ̀ ó Fáṣípẹ̀ ẹ ṣeun púpọ̀ mà ẹ káàbọ̀ sórí ètò. òyà kárẹ̀lẹ̀. ẹ mọ̀ wípé àkàrà máa ń bu búrẹ́dì làwọn òyìnbó ń pè ní àkàrà tí wọ́n ní búrẹ́dì. òkun níjòkó. wájúlé tó ti bu ńlẹ̀ jù sórí omi ńgbà tí ó bá pẹ́ bóyá lẹ́yìn ọjọ́ mélòó èyí tó bu náà lẹ́ máa padà bá pàdé á ti ní ìlọ́po tó túmọ̀ sí pé bó o ṣeré lórí ìrìn àjò yìí wàá ká a púpọ̀ bó o sì ṣe tó kù díẹ̀ káàtó wàá ká a púpọ̀. gbogbo Kwara oníjòkó òyà kárẹ̀lẹ̀. Ọlọ́run ò ní í jẹ wá ń gbèsè láéláé Ọlọ́run ò kì í jẹ ẹ̀dá ń gbèsè láéláé ó ṣèwọ̀. ọmọ kalẹ̀ má má sùn òyà kárẹ̀lẹ̀ àti ìlú ńlá ọ̀rọ̀gún òyà kárẹ̀lẹ̀ ọmọ ẹ̀pẹ́ alárọ̀ òyà kárẹ̀lẹ̀ Yorùbá nation ìlú alárinrin ni Yorùbá nation ìlú alárinrin ni ibẹ̀ nílé àwa ọmọlúwàbí o ẹ̀yẹ agbẹ́ òsì ní méjì tóun mọ̀mọ́ ń wí ó ń kí pépé ilé tí tó lọ. Yorùbá nation ìlú alárinrin ni ibẹ̀ nílé àwa ọmọlúwàbí ẹ̀yẹ agbẹ́ òsì ní méjì.
kájọgbádélé wọlé òyà ṣẹyà kẹ́ni má ní ṣe bá ò ní bọ́ o. àwa lọ a sì ti dé ìrètà bò lọ́nà ló jẹ́ àpẹ́. kádìjú káyà lábáwọ̀ nù. wọ́n ní Elias Lawal mo kí yín lókè lọ́hùn sáà pé káàbọ̀ sórí ètò. lọ́nà ló jẹ́ àpẹ́. November 2022 ìran Yorùbá àsùnmọ́júmọ́ labára wa nínú mọ́lẹ̀ ńláńlá. a sì ti dé ìrètà kò lọ́nà ló jẹ́ àpẹ́. mo dúpẹ́ onítìrì aya Abíọ́lá ìrìn ogún ọdún ọgbọ̀n ọdún àìníye ọdún ṣebí mua ló gbé wa débẹ̀. àwa lọ a sì ti dé ìrètà kò lọ́nà ló jẹ́ àpẹ́. àwọn nǹkan rọrùn tí bá wà nílẹ̀ yìí. àwa lọ a sì ti dé ìrètà kò lọ́nà ló jẹ́ àpẹ́. ọ̀nà tó gbòòrò láàyè omi ẹ̀rọ tó. ẹ ṣeun púpọ̀ mo rọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń jù sókè lókè lọ́hùn gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yìn ìyá mi. ìrètà kò lọ́nà. akọ̀dọ̀ ní mú yín lọ́wọ́ láṣẹ Ìdùmarè. àwọn àgbàlagbà gbogbo arúgbó àgbàlagbà gbowó ẹ̀ lóṣù ni. àwa lọ a sì ti dé ìrètà kò lọ́nà ló jẹ́ àpẹ́. gbogbo yúnú tí ń bá ń bẹ nínú títí tí a fi dáyé ìtọ́jú la máa gbà tó bá dáyé tán ẹ̀kọ́ ọ̀fẹ́ dé yunifásitì. dé ìrètà kò lọ́nà ló jẹ́ àpẹ́. oúnjẹ ọ̀pọ̀ yanturu ohun gbogbo ìrọ̀rùn akàwé ò sí iṣẹ́ mọ́ ìyẹn dópin fọ́mọléèwé. àwa lọ a sì ti dé ìrètà kò lọ́nà ló jẹ́ àpẹ́. ẹ̀sìn òfógún kò fàjà ṣẹ̀sìn tó hùn ẹni nílẹ̀ Yorùbá. àwa lọ a sì ti dé ìrètà kò lọ́nà ló jẹ́ àpẹ́. àwọn tí wọ́n jẹ owó ní ètò tí a ṣe ní ìjẹta mo ti fi owó gbogbo mo ti fi ránṣẹ́ sí wọn 38,000 òbítíbitì owó ṣe wà ńlẹ̀ o ẹ̀yẹn wa òpin ọ̀sẹ̀ ìbá àti ẹ̀jẹ̀ wákàtí 12 fẹ́ ṣe ètò a máa gbìyànjú láti fi àyè sílẹ̀ fún yín láti jẹ owó yín títí tí owó náà tó máa fi tán. ẹ̀kọ́ ọ̀fẹ́ dé yunifásitì. àwa lọ a sì ti dé. àwọn kan sì tún kàn sí wa wípé àwọn sì fẹ́ fi owó sínú àkáǹtì náà. ọ̀pọ̀ yanturu ohun gbogbo ìrọ̀rùn akàwé ò sí iṣẹ́ mọ́ ìyẹn dópin fọ́mọléèwé. àwa lọ a sì ti dé ìrètà kò lọ́nà ló jẹ́ àpẹ́. owó ojú eégún ni èèyàn gbọ́dọ̀ fi kún owó tiẹ̀. kò fàjà ṣẹ̀sìn tó hùn ẹni nílẹ̀ Yorùbá. àwa lọ a sì ti dé ìrètà kò lọ́nà ló jẹ́ àpẹ́. lẹ́mí òmìnira dùn bí oyin lórí rédíò mo kí yín o. pa àkàndá ẹ̀dá wọn máa gbádùn nílẹ̀ Yorùbá. àwa lọ a sì ti dé ìrètà kò lọ́nà ló jẹ́ àpẹ́. ó yá mo gbóṣùbà fọlọ́ mo gbóṣùbà fẹ́lẹ́ dùn wá. wọ́n ní dísù olújìmí mo kí yín pt ìràpadà Israel TV mo kí yín sà. mo gbóṣùbà fọlọ́ mo gbóṣùbà fẹ́lẹ́ dùn wá. aràn ni tẹ̀lé ní ọba títí padà mo gbóṣùbà fẹ́lẹ́ dùn wá. pásítọ̀ ìràpadà Israel mo kí yín ọ̀dádì káàbọ̀ sórí ètò. ẹ̀ṣẹ̀ ló fa sábàbí àmọ̀tírí dáríjì mo gbóṣùbà fẹ́lẹ́ dùn wá. ọba tó rán kan lé nírìnwó irúnmọlẹ̀ níṣẹ́ tó dáyé tó dọ̀run ọba tí olópin mo gbóṣùbà fẹ́lẹ́ dùn wá. lẹ́mí ìdòwò látúnjì mo kí yín káàbọ̀. Abraham ló rán Musa níṣẹ́ tó rán Isa tó rán mú ọmọ gangan ló rán mú wa mo gbóṣùbà fẹ́lẹ́ dùn wá. ẹ fi wà jọ mú ẹ lọ fi wà jọ mú wa. àní ẹ lọ fi wà jọ mú ẹ lọ fi wà jọ mú wa. ìyá mi la fi wà pẹ̀lẹ́ bí orí adẹ́tù ẹ lọ fi wà jọ mú wa. ìmọ̀lẹ̀ ńláńlá fún gbogbo Áfíríkà ẹ lọ fi wà jọ mú wa. òkú Abíọ́lá ọmọ onítìrì ẹ lọ fi wà jọ mú wa.
abiyamọ lọ́jọ́ tó burú ìyá rọrùn. ẹ lọ fi wá jọ mú wa. abiyamọ lọ́jọ́ ogun lé ní ìyá mọ́lẹ̀. ẹ lọ fi wá jọ mú wa. ṣé ti gbà fún mú. èmi ti gbà fún mú wa. gbogbo ọmọ yọ. ìbà òtòdó wà Olódùmarè wọ ní jẹ́bẹ́ kábíyèsí àjàláyé àjàlọ́run ọba tó gbélé ayé kalẹ̀ sórí òfurú jágádó tó ṣàgbékalẹ̀ ilẹ̀ káàrà ọ̀tọ̀ láàrin gbogbo àwọn ọmọ adúláwọ̀ tá a mọ̀ sílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni àwọn ọmọ aládé ń ṣèbà ìbà ilẹ̀ Yorùbá ìbà Ọbàtálá ìbà Odùduwà ìbà àwọn ìsọ̀gbẹ̀ tá a mọ̀ sí gbárùnmọ̀lẹ̀ ojú kọ̀tún ìbà àwọn igbárùnmọ̀lẹ̀ ojú kòsì ìbà ọ̀tàrẹ́lúgba irúnmọ̀lẹ̀ tá a lu sẹ́rẹ́ fún ìbà aláyé ọlọ́run ìbà ọlọ́run ìgbásẹ̀ ìbà ìgbásẹ̀ arẹrẹ ní mògún orúkọ tá n pògún lákàáyé gbogbo yìí la ti sáyá tẹ́ ẹ ti gbọ́ tẹ́ ẹ sì ti gbà ẹni ẹbọ ti fín ẹlẹ́tùtù Yorùbá ti gbà wípé òmìnira ṣe ó ti fẹsẹ̀ múlẹ̀ orí wípé Yorùbá nation no going back bẹ́ẹ̀ ni ìtọ́ òmìnira ṣe ní bí àṣẹ bọ́ kóṣẹ́kóṣẹ́ ní tìlákọ̀ṣẹ́ ohun ẹnu mi dàfọ̀ṣẹ́ torí wípé bí làkọ̀sìmọ̀gbà bá ti kọlà lẹ́yìn dandan ni kó dára ọmọ inú ẹ gbogbo èyí tí mo bá wí lónìí dandan ni kárò rọ̀ mọ́ gbogbo ẹni tó lọ́wọ́ nínú kí Yorùbá nation ó ṣeé ṣe tá ẹ finú fídọ̀ dúró gbẹ́ngbẹ́ng wípé àfi kíran Yorùbá ó ṣàṣeyọrí ìnira ilẹ̀ bẹ́ẹ̀ rìn lọ́sàn-án àtàárọ̀ kùtù bẹ́ẹ̀ rìn lọ́gẹ̀jọ́ bẹ́ẹ̀ rìn níyàlẹ́ta àtìlẹ́yìn Olódùmarè àtìlẹ́yìn àwọn aráàlẹ̀ ilẹ̀ Yorùbá kò ní fi yín sílẹ̀ láéláé ẹ ní bá wọn kígbe gbàmígbàmí ẹ ò ní bá wọn rí jẹ àwọn ìyá mi ò sòrò màndìfíà àwọn ọ̀jàǹgbàjàǹgbà lọ́mú ẹyẹ ńlá bì kó sọ̀rọ̀ rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀ ẹ ò ní bá wọn rí jẹ àwọn ọmọ adarí oorun láéláé àṣẹ wàá bẹ́ẹ̀ ni o àníṣe gbogbo àwọn tó dìgírí dìgbàmú wípé kíran Yorùbá ó bọ́ lóko ẹrú ẹ ò ní bá wọn ṣàìsàn débi ẹ̀mí gbé wà torí wípé pẹ́pẹ́ lówó ń ṣe nílé arọ́ ara pápá là bẹ́ tu òjòjú kan kò ní sowó kó má bá wọn nájà àyíbọ̀kùnrin ẹyẹ lórí ìtẹ́ àìsàn kankan kò ní fi lé yín ṣe bùgbé ọmọ aráyé kò ní bá wọn fẹ́ gbà fún yín lóúnjẹ torí pé bẹ́ẹ̀ léwúrẹ́ ń ké bẹ́ẹ̀ làgùntàn ń fọhùn àní gbogbo àwọn tó fọwọ́sowọ́ tí wọ́n finú konú lórí kíran rere ọmọ Odùduwà lè di múmúṣẹ tí kì í ṣe tó tàbí ṣe árími tí wọn ò sọ́ra wọn dàparò sábẹ́ ìran Yorùbá gbé kà tó jẹ́ pé ìdúró rẹ̀ òun ìfẹsẹ̀rinlẹ̀ àti dúró gbẹ́ngbẹ́ng Yorùbá nation lẹ́yìn ń fẹ́ ní gbogbo ìgbà ẹ ó roko àlọ́dé ẹ ó máa rọjà lọ́bọ̀ ilé kò ní lé yín síta o ọ̀nà kò ní nà yín láéláé lágbára orírun ilẹ̀ Yorùbá torí wípé àṣẹ iná ni iná fi ń jógbó ó ṣe wọn lu àṣẹ òrùn lóòrùn ó dọwọ́ yìí gbòòrò títì adágbákọ́ adàgbàfọ́jà ológìní òru kò ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ tọmọtọmọ àṣẹ bẹ́ẹ̀ àfọ̀gbóhùn lórí gbogbo èyí tí mo wí lónìí fún gbogbo ènìyàn tó bá fẹ́ kíran Yorùbá tẹ̀síwájú ó ṣe kóṣẹ náà ní dẹni ẹ̀yìn láyé ìtọ́ ẹni àṣẹ ṣùgbọ́n ṣá o gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá ń dúró gẹ́gẹ́ bí alátakò fún Yorùbá tí wọ́n ń gbọ́dọ̀ gbé gidi náà gbígbá Yorùbá nation yàgbọ́n ẹnu mi ṣàṣẹ ìwọ ilẹ̀ ọ̀tá máa ká gbogbo wọn dà sọ́run ọ̀bà bá sọ ọkùnrin ni ló ń ṣàtakò ìran Yorùbá ọ̀bàràká máa ká wọn dà sọ́run ọ̀bàràká ìbá sọmọdé ìbá ṣàgbàlagbà ọba ní tàbí jòyè ló ń ṣàtakò gbígbá Yorùbá nation ọ̀bàràká ó yá máa ká wọn dà sọ́run ìbá aṣọ olóṣèlú ìbá ṣe ìran míì tàbẹ́ni tó súnmọ́ràn Yorùbá bíi kásán ọrùn ló ń fojú ṣọ̀rẹ́ tó ń dẹ́yìn ṣọ̀tá tó ń wípé kíran Yorùbá ó dẹ́ni ẹ̀yìn ọ̀bàràká ó yá máa ká wọn dà sọ́run torí wípé gírílẹ̀ yàrá bẹ́tu bẹ́ẹ̀ ni gírílẹ̀ yàrá ọkùnrin kógókógó là bọ́mọ onígògó gbogbo ọ̀tá Yorùbá nation fírí ìbò fírí ẹnikẹ́ni tó ń fira ẹ̀ sọ́fà láti dènà òmìnira ilẹ̀ Yorùbá ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀ fírí ìbò fírí bóso lóṣèlú ló ṣàtakò òmìnira ilẹ̀ Yorùbá ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀ fírí ìbò fírí ìbá aṣọkùnrin ìbá aṣọbìnrin ìbá aṣọba ìbá aṣèjòyè ló ṣàtakò gbígbé òmìnira ilẹ̀ Yorùbá ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀ fírí ìbò fírí àníkọ́ba má ṣèlú ẹ̀ àníkólóṣèlú má ṣòṣèlú ṣùgbọ́n ọba kọ́ba tàbí jòyè kí jòyè tàbó lóṣèlú tó bá sọ wípé òun fẹ́ máa gbégi dínà ìran Yorùbá wípé òun fẹ́ máa dàbàrú gbígbòmìnira ilẹ̀ Yorùbá
ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀ fírí ìbò fírí yóò ṣẹ lérí àwọn ọ̀tá ó dilé odi ọmọ Odùduwà èpè kórókórókórókóró ó bí ọ̀tá òmìnira ilẹ̀ Yorùbá ṣé bẹ́ẹ̀ tán wípé takẹsẹ̀ ní ṣẹ láwùjọ Òwú ti jí mèrè làwọn baba ńlá wa sọ wípé ó ń ṣẹ láwùjọ ọ̀bọ dandan ní tàbí dán òmìnira ilẹ̀ Yorùbá dandan ní kó tó ràn Yorùbá lọ́wọ́ agbọ́dúdú ẹ̀yẹ má ké ọ̀yá dá mi lóhùn sẹ́rẹ̀ mi dá mi lóhùn agbọ́dúdú ẹ̀yẹ má ké ló ní kómìnira ilẹ̀ Yorùbá tẹ̀ wọ́n lọ́wọ́ ẹlẹ́ra fún gbágilọ́ya àwọ̀ oko tẹ́ orí ọ̀rán òun ló ní wí fún gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá fẹ́ dàrin màmá wọn ní tìrí àti gbogbo àwọn tó ń sòkè sódò wípé kíran Yorùbá ó bọ́ lóko ẹrú gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ dàrin wọn rú ẹlẹ́ra fún ni kó máa rá wọn níyè tọmọtọmọ o àníṣe gbogbo ìsun àbíwálẹ̀ tó fẹ́ máa gbégi dínà ọmọ Yorùbá oko tẹ́ orí ọ̀rán kó máa kó wọn dà sọ́run àrẹ má bọ̀ torí wípé àjìgàn oòrùn tó bá ti ṣe ìtìjú ló bà kí tìjú ó bá gbogbo àwọn ọ̀tá Yorùbá nation ètò kó máa tún gbogbo ìran Yorùbá ṣe àkọsìmọ̀gbà ló ní kíran Yorùbá ó dà pé sísí rè torí wípé òde mọ sílé lé mọ jáde lórúkọ tá à ń pè yín ìyá mi àjẹ́ asokú gbọ́rọ̀ kálé lórúkọ tá à ń pè Odùduwà àwọn ọmọ Yorùbá sunkún òmìnira mọ́ yín lónìí wọ́n ń sunkún ajé mọ́ yín lónìí ọmọ Yorùbá ń sunkún ìlọsíwájú mọ́ yín lónìí Yorùbá nation yìí ẹjẹ́ ó ṣeé ṣe o oṣó ló bá diwọ́ ìran Yorùbá ìtúkọ̀ bá wa tú àṣẹ àjẹ́ ló bá ń diwọ́ ìran Yorùbá ìtúkọ̀ bá wa tú ẹlẹ́bọ lóògùn ló bá ń diwọ́ ìran Yorùbá tó ń wípé Yorùbá nation dàfàtì ìtúkọ̀ bá wa tú olóṣèlú ló bá ń diwọ́ ìran Yorùbá ìtúkọ̀ bá wa tú àáfàá tàbí pásítọ̀ ló ń diwọ́ ìran Yorùbá ìtúkọ̀ bá wa tú ìran Haúsá àbíran Ìgbò àbíran Fúlàní ló bá ń diwọ́ ìran Yorùbá ìtúkọ̀ bá wa tú ìbá àsọmọ Yorùbá gangan ló ń diwọ́ ìran Yorùbá wípé kí Yorùbá ó dẹni ẹ̀yìn ìtúbá wa tú àṣẹ bẹ́ẹ̀. ṣeun mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé wípé ẹ káàbọ̀ sí orí ètò ti alẹ́ ètò ní òní tí í ṣe ọjọ́ kẹrin oṣù kínní lọ́dọ̀ tí wá ń bí òní ní ọjọ́ kẹrin oṣù kínní lọ́dọ̀ tí wá ń bí torí aago 12 gẹ́rẹ́gẹ́ ńlọ́lù lọ́dọ̀ wá ń bí o a kí gbogbo apá káàbọ̀ sí orí ètò lónìí ṣe dáadáa la bá lé o olójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tí ẹ kó ìgbáradì ẹ̀sìn kó palẹ̀mọ́ ẹ kó fojúsọ́nà fún ìjọba àdélé tó ń bọ̀ lọ́nà abáwaláyé abáwaláàyè abáwaláàyè ara wa o kò ní bàjẹ́ fún wa láṣẹ Èdùmàrè. Ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi tí ẹ wà nínú ilé ètò àkànṣe tí a máa kọ́kọ́ ṣe ní alẹ́ láti ìgbà tí a ti parí ọdún tuntun lélẹ́yìí láti ìgbà tí a ti bọ́ sínú ọdún tuntun mo lérò pé ẹ ṣe ń gbádùn ọdún náà nílé tó bá jẹ́ bẹ́ẹ̀ a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ó jẹ́ kó ṣe é ṣe fún wa láti rí ọjọ́ òní kí n kúkú ṣe mímọ̀ ṣe wa bí kò ṣe oore ọ̀fẹ́ Olódùmarè. Mo fi àsìkò yìí mo fi dúpẹ́ lọ́wọ́ màmá wa mo dúpẹ́ Ọlá Onítìrí
ẹni tí ó fi ara wọn jìn fún ìjàǹgbara orílẹ̀-èdè wa bó ti jẹ́ pé àwọn kan gbàgbọ́ àwọn kan ò tí ì gbàgbọ́ àwọn kan sì máa gbàgbọ́ àwọn kan ò dẹ̀ ní gbàgbọ́ láéláé kódà nígbà tí ìjọba Adélé bá bẹ̀rẹ̀ iṣẹ́ gan àwọn kan sì máa wà tó jẹ́ pé wọn ò tún tí ì ní gbàgbọ́ kò sí tí a lè ṣe sí i. tí kò sí nǹkan tí a lè ṣe sí i so bó ṣe máa jẹ́ ní ẹbí ìrìn àjò òmìnira bí ó ṣe máa rí nìyẹn. Lọ́rọ̀ kan mo kí gbogbo wa pátápátá a sì káàbọ̀ sínú ọdún tuntun yìí. Mo lérò pé ẹ̀yin ọmọ Nàìjíríà èmi ò bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà mo lérò pé New Year speech ẹ ti gbọ́ láti ẹnu ààrẹ yín president yín agbègbèrìn ohun tó tọ́ sí òun náà ló fún yín ẹ̀yin tẹ́ ẹ̀ ṣì ní lọ́kàn pé orílẹ̀-èdè yín ṣì máa dáa ó ṣì máa dáa ibẹ̀ ni kọ́ ọ̀rọ̀ sí bí àṣà àwọn Èkìtì wọn ní ibẹ̀ ni kọ́ ọ̀rọ̀ sí ibẹ̀ ni kẹ́ ẹ dúró sí o ẹ máa expect pé ó ṣì máa dáa èyí tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá by accident ni èyí tó ń bọ̀ nínú ọdún yìí ó máa lágbára ju ti last year lọ kò sí ọgbọ́n tẹ́ ẹ lè dá sí àti sọ fún yín bẹ́ẹ̀ bá gbàgbọ́ déédéé bẹ́ẹ̀ sì gbàgbọ́ déédéé náà ni. Gbogbo ọmọ Yorùbá pátápátá lọ́kùnrin lóbìnrin mo kí wa wípé a káàbọ̀ sí inú ọdún tuntun inú oṣù tuntun inú àsìkò tuntun ní àṣẹ lọ́wọ́ Olódùmarè ìjọba Adélé ó ń bọ̀ láìpẹ́ o bẹ́ẹ̀ ni kò sí ẹnikẹ́ni tí ó lè dá dúró bóyá Nigerian government ni o bóyá whatever government ni o bóyá ọba ni tàbí ìjòyè kò sí ẹnikẹ́ni náà tó lè dá dúró mo tún aṣọ wa lẹ́ni tẹ́ bá wá rí àwọn èèyàn kéèyàn àwọn ẹranko tí wọn mọ̀ nípa ìrìn àjò yìí tí wọ́n bá ń sọ fún yín pé irọ́ ni àwọn máa kó group àwọn jọ àwọn làwọn máa jà òmìnira tó bá wù yẹn lè tẹ̀lé wọn o èmi ò ní kẹ́ ẹ má tẹ̀lé wọn torí gẹ́gẹ́ bí nǹkan tí màmá máa ń sọ wọ́n ní gbogbo wa pátá láṣìkè gbogbo wa la ní fundamental human right wa any right láti choose any right láti belong sí ọ̀dọ̀ wọn wípé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ fẹ́ ẹni tó ń lọ síbàdàn tó ti dé tó gate ńbàdàn tó ṣe tún padà again wípé ọ̀nà tó ń rìn yìí pé òun ò sáré tó ṣe tún padà again padà sékòó ẹni tó ti gbéra láti Èkó tó ń lọ síbàdàn ni o tó wá ní ìrìn tó ń rìn yìí kò yá tó òun fẹ́ lọ gba ànádá kínní òun ṣe padà sékòó òun fẹ́ lọ gbé òun mọ ọ̀nà Àbújá kan tó ń fẹ́ lọ gbà ó padà sékòó ẹ jọ̀ọ́ ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀ ṣé ìrìn ẹ̀ ń yá ni àbí ìrìn ẹ̀ ń pẹ́ ẹni tó bá wo kálukú ló lè gbàgbọ́ nínú ìrìn àjò yìí lórí ìrìn àjò yìí ibi tó bá wo anybody ló lè forílé ṣùgbọ́n ní tèmi o èmi ti mọ ọ̀nà yèyé mo ti mọ ọ̀nà ìtúsílẹ̀ yìí mo ti mọ ọ̀nà ìdáǹdè yìí láéláé. kàfé náà wà. bẹ́ẹ̀ ni mú wà nìkan ṣoṣo òun ní ọ̀nà tí èmi gbàgbọ́ tí kò sì sí ẹnikẹ́ni tó lè fi jújú ẹ kó fi bò mí lójú ó wá kù sí yín lọ́wọ́ níbo lẹ́yìn fẹ́ tò sí. ìyẹn lọ bẹ́ẹ̀ ọmọ Yorùbá mo ní mo kí wa wípé a kú ìfojúsọ́nà ìjọba Adélé tó ń bọ̀ lọ́nà yìí bẹ́ẹ̀ ni nínú ọdún tó kọjá àwọn àsọtẹ́lẹ̀ ọdún 2022 gbogbo ẹ̀ pátá ló wá sí ìmúṣẹ o nínú ọdún yìí àsọtẹ́lẹ̀ rí ní tàwọn ọmọ Yorùbá o ṣùgbọ́n tí a bá ṣì ń dúró sínú Nàìjíríà ó máa lékè ń kà sí ni kò sí nǹkan tí a lè ṣe sí ó máa lékè ń kà sí ni lẹ́yìn tí wọ́n pa àwọn ènìyàn ní Plateau State ní ìbẹ̀rẹ̀ ní ìgbà àìsùn ọdún Kérésìmesì ẹ jẹ́ mọ̀ pé wọ́n sì tún lọ pa àwọn ènìyàn again ní kí ni kí n pè é
ní ìjẹta ní on the 31st wọ́n sì tún lọ pa àwọn èèyàn again ní Plateau State. ẹ má rò pé bí a kò kàn wá pé torí kò tí ì dọ́dọ̀ wá ń sìn oore ọ̀fẹ́ kan ṣoṣo tá à ń jẹ ni wípé ìyá wa Modúpẹ́ Ọlá Onítìrí wọ́n dìde sí ìrìn àjò yìí wọ́n sì ṣetán láti jà lájà délẹ̀. àwọn ìwé tí wọ́n gbé dání òun ló sì ń gbà wá kalẹ̀ o, kò sí nǹkan míì tó tún jẹ́ ohun tó tún rà wá padà nínú ìrìn àjò yìí tàbí tó ràn wá lọ́wọ́ nínú ìrìn àjò yìí ju ìrìn àjò tí màmá wa Modúpẹ́ Ọlá Onítìrí tí wọ́n ti rìn. ẹ lè gbàgbọ́ o ẹ lè má gbàgbọ́, kì í ṣe ọ̀ranyàn wípé kẹ́ ẹ gbàgbọ́. lára àwọn nǹkan tí a sọ ní ọdún tó kọjá, ibẹ̀ ni mo ti máa kọ́kọ́ mú ọ̀rọ̀ ti tèmi lónìí. ó lè gùn ó dẹ̀ lè má gùn, bẹ́ẹ̀ mi bá ṣe darí tó Olódùmarè bá ṣe darí wa ni, torí òun nìkan ṣoṣo ni a fi ní mọ̀nà, òun náà ló lè fi wá mọ̀nà. tó bá jẹ́ pé point là ń jot down, a lè máa wo pé máa act within this point, máa move, máa merry-go-round lórí àwọn point tí mo kọ sílẹ̀, àkọ́ point sílẹ̀. so bọ́lọ́run bá ṣe ní ibi tó bá ní pé ká gbé e dé, òun náà la máa gbé e dé lórí ètò lónìí. mo ní ìjìnlẹ̀ rédíò lélẹ́yẹ̀ yìí tẹ́ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórílẹ̀‐èdè Turkey láwà. orúkọ tèmi kò dẹ̀ tí ì yí padà, ìjìnlẹ̀ Marcus apèdègbà gbogbo ilẹ̀ Turkey. ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Guru Maharaji Adẹ́rìn-Pòṣónú. lónìí kò sí ẹ̀rín kankan lẹ́nu wa, ó dìgbà tílẹ̀ Yorùbá bá dé ká tó bẹ̀rẹ̀ sí dẹ́rìn-pòṣónú. adókòkò lajà máwọn ọ̀dàlẹ̀ lélẹ́yìí o lásìkò yìí. ẹ ṣeun gan. ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. ṣé ẹ bá gbàgbé nígbà tí ìrìn àjò yìí bẹ̀rẹ̀ tí wọ́n ń pariwo, gbogbo wa lájọ ń pariwo ẹ̀ ń gbà yẹn, constitutional major 1999 constitutional major tá à ń pariwo ń gbà yẹn pé kí wọ́n amend the constitution. nǹkan tí àwọn ninas tí wọ́n gbé lọ United Nations nìyẹn, kò sí nǹkan míì tí wọ́n gbé wọ United Nations. constitutional amendment òun ni ninas tí wọ́n gbé wọ United Nations. ninas never asked for the independence of indigenous people ní Nàìjíríà, no. kò béèrè fún òmìnira àwọn ọmọ bíbí orílẹ̀-èdè, no. tó bá jẹ́ nǹkan tí wọ́n béèrè nìyẹn, mo challenge wọn lénìí. kàn gbé ẹ̀dà ìwé tí wọ́n kọ wọ United Nations, kàn gbé e jáde. kàn tiẹ̀ gbé extraction ẹ̀ lásán, kàn extraction ẹ̀ kàn gbé wá, kàn gbé jáde fún ẹ̀yin yìí. now fídíò kan jà rànràn káàkiri. ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ lénìí, lóòótọ́ àti sọ, ṣùgbọ́n àwọn kan ò gbàgbọ́. ìjẹ́sẹ̀jẹ́ mọ̀ pé wọ́n ti amend the constitution Nigeria. torí United Nations pè wọ́n ní àwọn èèyàn yín ń wá o, kò sí lẹ́tà tó máa dọ́dọ̀ wọn tí wọ́n ní pé gọ́ọ̀mẹ̀ntì, àwọn èèyàn yín ń wá o, nǹkan báyìí ni wọ́n gbé wá o. wọ́n ní constitution yìí kò favour wọn, pé àwọn need the constitutional amendment. Nigerian government dẹ̀ lọ, wọ́n amend the constitution lóòótọ́. that was before the arrival of mama, kó tó di pé mama darapọ̀ mọ́ ìrìn àjò yìí. wọ́n amend the constitution lóòótọ́, ṣùgbọ́n constitution tí wọ́n amend yẹn result ẹ̀ lẹ́yìn rí lẹ́rí ní lẹ́nu ijọ́ mẹ́ta yìí yẹn. torí mo rí pé ọ̀rọ̀ yẹn ti dárúgúdùlẹ̀ káàkiri, omi àlàáfíà ìlú ó ti dàrú, wípé wọ́n fún àwọn Fúlàní ní indigenship of Yorùbá land. result ti constitutional amendment nìyẹn o. ṣé mo gbà ń sọ fún yín, ẹ̀rọ péré ni tájà ò bá rí ajá ò kì í gbó. mo sọ wípé constitution tí wọ́n amend ó tún worse
màmá náà sọ lórí ètò pé ó tún wọ́sìn ẹ̀ ni ṣẹ́rẹ́ lè tẹ̀yìn rí iye kékeré ni waterway bill wà ń bẹ̀ kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá sí wọ́n sì ń gbé bọ̀ whether you like it or not wọ́n sì ń gbé bọ̀ ṣùgbọ́n kò ní bá Yorùbá nínú Nàìjíríà láṣẹ Èdùmàrè kò ń ṣe waterway bill o tẹ́ bá wo ní ẹ jẹ́ n kọ́kọ́ sọ̀rọ̀ lórí waterway yẹn náà ǹjẹ́ ṣe jẹ́ mọ̀ wípé ní òkè ọya wọ́n ní omi jù wá lọ ní ìsàlẹ̀ ń bí ẹ gbàgbọ́ ó dùn mí pé mi ò gbé máàpù yẹn wá lónìí mi prepare fún pé màá tiẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn lénìí ṣùgbọ́n ẹ jẹ́ n sọ fún wa máa gbé máàpù yẹn wá tó indicate pé wọ́n ní omi jù wá lọ lọ́dọ̀ wọn yet wọ́n sì ní ojú kòkòrò pẹ̀lú lórí omi wa tá a ní lọ́dọ̀ tiwa ń bí ìyàtọ̀ tó wà láàrin omi wa tá a ní bí àti omi tiwọn lókè lọ́hùn ni wípé àlùmọ́nì tó wà nínú omi tiwa ń bí wọn ò ní lọ́dọ̀ tiwọn lókè lọ́hùn àti wípé àwa ní alágbálúgbú omi àwọn ò ní lọ́dọ̀ wọn river làwọn ní àwa ní sea àní ocean lọ́dọ̀ wa a dẹ̀ ní river tẹnìkan tó wà nínú sea àti ocean wa má yiri ẹ̀ wo ni Ọlọ́run dídì kẹ́ ìran Yorùbá ìyàtọ̀ tó wà ní ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa omi wọ́n ní omi jù wá lọ lókè ọya kí ló wá dé tí wọn ò lọ gbé Ruga lọ sí àwọn etí omi yìí kún fún ọ ní settlement lọ́dọ̀ wọn lọ́hùn ara ẹ̀ ní ẹ rí tẹ̀rí certificate lọ́wọ́ àwọn Fúlàní yẹn tá a bá ń sọ fún wa wípé iná ń jó lórí omi ẹ tiẹ̀ máa gbìyànjú kẹ́ máa béèrè lọ́wọ́ wa wípé eérú ẹ̀dá wípé ká kó wa lára eérú ẹ̀hún lẹ̀ ń rí yìí kò kàn déédéé wò wá ká kàn máa jáde ká máa polongo ká máa jambla talk àbí ká máa bà àwọn èèyàn kan lórúkọ jẹ́ propaganda ò sí lọ́rọ̀ tí wọ́n ń bí ẹ lọ wá díẹ̀ every single word tó bá jáde 100% ẹ máa bà bẹ́ẹ̀ nígbà tá a bá gbé jáde ó lè máa fẹ́ máa rú àwọn èèyàn lójú ó lè fẹ́ máa confuse àwọn ènìyàn ṣùgbọ́n tẹ bá wò lọ dáadáa tẹ bá wà díẹ̀ lọ ẹ wà díẹ̀ bọ̀ ẹ rí wípé confam ni gbogbo nǹkan tó bá ń jáde lẹ́nu wa ń bí. a sọ fún wa wípé epo petrol ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ ń bẹ̀ yẹn ná wípé epo petrol ó ń lọ sórí 1,500 ẹ rò pé irọ́ ni NNPC marketers clash over subsidy operators pay petrol at 1,200 naira per litre ìròyìn yàjóyàjó ọdún tuntun nìyẹn àwọn newspaper Nàìjíríà gbé jáde o ṣẹ́rí ẹ má mú ọ̀rọ̀ yìí ní ẹ̀rọ pẹ̀sẹ̀ o ẹ má mú rárá ní jẹ̀lẹ́ńkẹ́ torí ìrìn àjò wà lẹ́sẹ̀ wa adẹ̀ ńlá ti rìn ọmọ Yorùbá ìrìn àjò ó wà ní ẹsẹ̀ wa a ní láti rìn gidi. mò ń bọ̀ sórí àwọn Fúlàní o àwọn tẹ́ wọ́n fún ní certificate mò ń bọ̀ lórí wọn torí ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ yẹn kan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó ó máa ta bá àwọn ọba lénìí ó máa ta bá àwọn ọba mo tún ti dé kò sígbà tá a máa péré ajá tá a ní péré ìkòkò tá a fi sè é mò ń bọ̀ lórí ẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ká kọ́kọ́ ti bí pẹlẹbẹ ká kọ́kọ́ ti bẹ̀ mẹ́ẹ̀lẹ̀ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí pump price. a sọ fún yín pé wọ́n máa increase pump price o wọ́n dẹ̀ tún máa again wọ́n máa reduce kí ni wọ́n máa ń pè exchange rate ó tún máa high sí o ó máa high sí. now nígbà tá a sọ fún mi pé subsidy wọn ò yọ subsidy ẹ mọ̀ pé mo ti sọ́rí lórí program kò ń ṣe ẹ̀kọ́ kò ń ṣe méjì pé wọn ò yọ subsidy o wọ́n kàn ń parọ́ fún yín pé àwọn yọ subsidy ni wọ́n sì ń sọ subsidy di ọ̀la wọ́n kàn ń gbìyànjú láti impoverish ẹ̀yin èèyàn sí ni. now analysis tí mo ṣe in one of those videos tí mo ṣe ń gbà yín ni wípé
tán bá ní pé wọ́n yọ subsidy kò yẹ kán fi kún owó epo in the sense wípé ẹni wípé àwọn kan owó subsidy àpò wọn ló ń lọ àbí bẹ́ẹ̀ kọ́ àpò wọn lówó subsidy ń lọ ẹ wá ní pé ẹ fẹ́ stop ẹ fẹ́ kówó yìí máa lọ sí àpò wọn mọ́ normal price aráàlú ń ra epo ní 170 something or 160 something nígbà tó débẹ̀ that is the normal pump price èyí tó wá kù tó wá lórí 160 something 170 something yìí ó ń lọ ságbà àpò àwọn individuals powerful individuals few individuals ó wá ní pé o fẹ́ stop ẹ̀ o fẹ́ kówó yìí máa lọ sí ọ̀dọ̀ wọn mọ́ ṣèbó yẹ kí pump price kó sì remain at that rate tí wọ́n ń tà ní being the producer of crude oil àwa la ní àwa la ń produce ẹ̀ yet o increase owó epo yẹn by 4 or whatever 400% o increase ẹ̀ olóòtú yọ subsidy ò fẹ́ sanwó fún àwọn powerful few people tó wò yìí ń lọ sọ́dẹ̀ ṣùgbọ́n o tún increase ẹ̀ pé iye owó tá à ń san gangan tó bá tẹ̀lé epo yẹn wá òun ni ká máa ma àwọn aráàlú kan máa san ó ń sọ fún àwọn aráàlú wípé ẹ̀yin gangan lẹ́ máa sanwó subsidy o ẹ yọ subsidy àmì wáyé wọ́n dẹ̀ sì tún san extra owó tí wọ́n ń san wọ́n sì ń san di ọ̀la òun ni World Bank ṣe wá pè wọ́n towards the tail end of last year tó ní pé ẹ gbọ́dọ̀ increase the pump price whether you like it or not whether you like it or not ẹ̀yin èèyàn mi ṣe fẹ́ kí n parọ́ kan fún yín epo ń lọ 1,500 o ẹ̀yin tẹ́ ṣe believe in one Nigeria ó ń lọ 1,500 whether you like it or not wọ́n ṣì ń preamble fún yín ni wọn ò tí ì gbé true colour wọn jáde fún yín ṣe mo pa ń sọ fún yín wípé màrìwò lẹ́rí lọ́dún tó kọjá egungun gan ṣẹ̀ṣẹ̀ fẹ́ jáde wọ́n ṣẹ̀ fẹ́ unveil ẹ̀ kí ni nǹkan tẹ́rí ní speech president yín tẹ́lẹ̀ dìmú gẹ́gẹ́ bí kókó bí promise nǹkan tó máa mú ayé rọrùn fún yín níyà yìí nothing he's so smart enough tó yẹ pé kò promise yín anything kò sọ pé ó máa máyé dẹrùn fún yín ó máa ṣe kíní kan no very smart just exactly role to play ńgbà tó wọlé ńgbà yẹn tí wọ́n ń parọ́ pé èmi ò kí ń ṣe instant coffee torí náà mi ò promise in anything the same thing is repeating itself now and this newspaper Punch newspaper it was published on the 3rd of January 2024 on the 3rd of January 2024 kò sí ọ̀nà àbáyọ kan ṣoṣo fún wa ju wípé kí ìjọba adélé jáde o gbogbo ọmọ Yorùbá ẹ má bẹ̀rù ẹ má ṣojo kò sí iṣẹ́ kankan fún wa mọ́ láti ṣe gẹ́gẹ́ bí àwọn aráàlú ju wípé kówó wà nínú àkáǹtì òmìnira àwọn tí wọ́n ní ní ẹ̀yà onítìrí ò lè gbà á kínní kan ò lè ṣe àwọn ọ̀dẹ ẹranko ńgbà tán jáde lọ́jọ́ kìíní àná tẹ́ ní ká máa rẹ́ǹtì lé fún wọn nígbà yẹn a mọ̀ wípé àmì ni wọ́n ṣe wá láti wá rí ìhòòhò ilẹ̀ náà gbogbo bí wọ́n ṣe kóra wọn jọ sí gúrùpù lénìí tí wọ́n yí orí àwọn guys tí wọ́n ń kóra wọn jọ pé àwọn làwọn máa gbà á níbo náà fẹ́ gbàgbà Yorùbá nation ẹ bèrè kí náà mọ̀ báwo náà ṣe ń ṣe ìrìn àjò Yorùbá nation bàbá wọn gan ṣe ó ṣe tì ṣe rí ẹ̀yin bàbá ẹ̀yin màmá tẹkàn máa jókòó sí ibì kan torí ẹnìkan ti sọ̀rọ̀ lénìí ó ṣe nǹkan tí ò dá lánàá toró ti sọ̀rọ̀ lénìí kíákíá ẹ ti gbàgbé ẹ ó yẹ ká fàmúra ni ó yẹ ká ṣe kíní kan ni ó yẹ ká ṣe kíní kan ni kó má bàa ẹ má jẹ́ àmà ti sentiment bọ nǹkan tí à ń ṣe yìí ẹ má jẹ́ ká wà vulnerable pẹ̀lú nǹkan tá à ń ṣe yìí ẹ jẹ́ ká maintain stand wa. Leopard can never change its spots never àmọ̀tẹ́kùn ò lè yí àwọ̀ ẹ̀ padà láéláé èèyàn tó jalè lẹ́ẹ̀kan tó daṣọ àrán bora aṣọ ò lè ní olódàbora o torí ìgbẹ́ kínkínní létí àwọ̀ gbẹ̀gìrì kò dẹ̀ sí bá ṣe lè ṣe bòlò tí ò ní rùn láéláé kò kí ń tán lára ọba ọmọ ọba kó má kú dànsákì láéláé
kò sí bó ṣe lè tán lára ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ máa jẹ́ títí láíláí forever, whether you believe it or you don't believe it. ẹran ara ò lè rìnrìn àjò yìí. ẹ lọ́wọ́ sàkún àwọn tí wọ́n repent tẹ́ni pé wọ́n repent ẹ jẹ́ àgbà wọn múra. ẹ wo sàkún wọn at the end of the day kí ló máa ń padà ṣẹlẹ̀? ajá wọn máa ń padà sínú èébì wọn ni. nígbà tó ṣẹlẹ̀ ń sìn àwọn ìyá tó ní ẹgbàálé fún wọn ẹ̀ṣẹ̀ kìíní fún wọn lọ́jọ́ kìíní àná apá wọn ṣẹ̀ṣẹ̀ jábọ́. ṣùgbọ́n nígbà tá à ń sọ ọ́ máa rò pé bí èèyàn kórìíra wọn èèyàn kórìíra akẹ́ èèyàn kankan ò kórìíra anybody. Yes, àyè wà fún ẹnikẹ́ni tó bá repent nínú ìrìn àjò yìí, ṣùgbọ́n dúró sórí ọwọ́ ẹ̀ máa báṣẹ́ lọ. má gbìyànjú láti darapọ̀ mọ́ àwọn tó wà nínú ilé tí wọ́n ń ṣiṣẹ́ ìbó jẹ́ èèyàn méjì ló ń ṣe once tí wọ́n ṣe tàn rí result outstanding result ẹ jẹ́ kó máa ṣiṣẹ́ wọn lọ. ṣùgbọ́n pé a gbọ́dọ̀ rí màmá bá sọ̀rọ̀ a gbọ́dọ̀ máa rí màmá advice. ẹ keep advice yín sí ọwọ́ yín ná. ẹ máa fi advice ẹ máa fi rin tọ̀dọ̀ yín lọ ná. That is it. wọn títí kọ́ lẹ́yìn ìmáàmù tó bá ti lè jẹ́ gòrò ni. nǹkan tá a nílò ní result. once tá a bá ti rí result tá a bá ti rí èsì tó dára. tí ìrìn àjò bá dẹ̀ ti ń tẹ̀síwájú bó jẹ́ èèyàn kan ló ń ṣe ẹ fi sílẹ̀. àwọn like-minded people tó ń ṣe ẹ continue. ìyẹn ò míì pé bí wọ́n pa ẹ́ tì sẹ́gbẹ̀ẹ́ kan àbí ò belong sí inú ilé máa ṣiṣẹ́ tiẹ̀ lọ. Now, NNPCL marketers clash over subsidy. Operators peg petrol at 1,200 per litre. The Nigerian National Petroleum Company Limited and free marketer under the aegis of the Independent Petroleum Marketers Association of Nigeria on Tuesday clashed again over the removal of fuel subsidy. Over the subsidy on petrol, the removal of subsidy on petrol. This came against the backdrop of the depreciation of the naira against the United States dollar at both the official investors and exporters window at the parallel market. On Tuesday, the local currency closed at $998 naira per dollar at the official market, while it traded at 1,225 naira per dollar at the blank market. On the back of the falling naira rate, economists and oil marketers said PMS subsidy was increasing in recent times, but the NNPC quickly countered these positions and declared that it was recovering its full course on the importation of petroleum motor spirit, popularly called petrol, countering the positions of the chief executive officer financial derivatives company Bismarck Rewan had, during a live television program on Channel TV on Sunday, explained that fuel subsidy was not removed but reduced. Ṣètìgbọ́ nígbà yẹn wọ́n láwọn remove oil subsidy. And the chief executive officer financial derivatives company wọ́n ti ṣàlàyé ẹ̀ bí pé subsidy was not removed. Nígbà tí a bá ń sọ ọ̀rọ̀ fún yín ẹ má rò wípé bóyá we are fighting for Yorùbá nation à ń jẹ́ kẹ́ ẹ rí the bad side of the Nigerian government and try láti blackmail wọn. No, far from it. Bóyá wọ́n ń ṣe dáadáa o bóyá wọ́n ò ṣe dáadáa o, it is our own right to fight for our nation. Yes, wọ́n ò ṣe dáadáa pẹ̀lú nǹkan tó tawájí, right? But the main thing ni wípé the main issue ni wípé we want to go back to our nationhood. We are sick and tired of living in the same nation with barbarians, with animals, with bloodthirsty people.
we want to go back to our nationhood ká bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé ìrọ̀rùn ní development láti 1960 till date. A fẹ́ urbanize cities wa, a fẹ́ urbanize rural areas wa, rural settlement wa, àwọn towns wa, villages wa, a fẹ́ urbanize gbogbo ẹ̀, and we have the capacity to do that. Rate of unemployment in the country has become alarming, is becoming alarming. So we want to make sure that all our youths are gainfully employed. 0% unemployment. A fẹ́ kó wà nílẹ̀ Yorùbá. Now we want to be equal. Equality before the law, not among the equal. A fẹ́ kí àparò kan kó ga ju ìkan lọ. I want the power to go back to the people, not to the representatives of the people. Agbára gbọ́dọ̀ padà sí ọwọ́ àwọn aráàlú tí wọ́n bá ń fẹ́ làwọn aṣojú ìjọba gbọ́dọ̀ bá wọn fẹ́. A fẹ́ kí agbára kó wà lọ́wọ́ àwọn aṣojú tí yẹ pé wọ́n máa lo agbára lórí àwọn aráàlú bí irú eléyìí tẹ́ rí nígbà tí Tinubu tó wà lẹ́kọ̀ọ́ tó fẹ́ lọ sí mosque ẹ woru amọ̀ tank tó kó gbéra ṣó ń lọ sójú ogun ni. A fẹ́ kí irú yẹn wà. Irú nǹkan tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì níbi tí prime minister ti ń lọ láìsí ọ́dìlì láìsí security agent kankan tó tẹ̀lé lẹ́yìn tá a lọ freely. Ó túmọ̀ sí pé iṣẹ́ ọwọ́ ẹ̀ mọ́. Nǹkan táwọn aráàlú fẹ́ ló ń ṣe fún wọn. Bá a ṣe fẹ́ káwọn aṣojú wa máa rìn lélẹ́yìí kọ́ máa rìn kọ́ máa yan fanda káàdìjọ́ máa wọ the same bus káàdìjọ́ máa gbé ní the same community kó jẹ́ the same oúnjẹ lájọ́ ń jẹ àjọ lọ supermarket àjọ ra nǹkan kan náà àwa á lọ ṣe shopping àwọn aṣojú ìjọba á lè lọ síbẹ̀ wọ́n á lè lọ ṣe shopping. This is the main reason tá a ṣe ni pé we need our nation. We don't care who becomes the president of the country. No, we don't care bí àwọn fi àjà wọn yàn àbí wọn fi àjà wọn yá ìyẹn akọ̀yàn secondary issue nìyẹn. But we want to go back to our nationhood. As a result of this, blackmail anybody. We are just saying the fact. Gbogbo aládẹ̀ẹ́rí fact ṣùgbọ́n nígbà tó bá kọ́kọ́ jáde ẹ sọ pé kí làwọn eléyìí ń sọ irọ́ ni wọ́n pa. But at the end of the day nígbà tẹ́ bá rí truth, only you will know the truth and the truth shall set you free. Now ẹ jẹ́ ká sáré kátìkù ìtàn pápápá. Similarly, oil marketers told our correspondent on Tuesday that subsidy on petrol was increasing. Ẹ máa gbọ́ o. Only similarly, oil marketers told our correspondent on Tuesday that subsidy on petrol was increasing, considering the crash of the naira against the United States dollar and the cost of crude oil, stressing that PMS should sell for 1,200 naira in a free market. 1,200 naira per litre in a free market. Ẹgbọ́n kan tó ń sọ bẹ́ẹ̀ yẹn ó ní subsidy on petrol was increasing. The subsidy ó sì wà ń bẹ̀ di ọ̀la. It wasn't removed. No one has removed the subsidy because they keep paying the subsidy on the pump price every month. But wọ́n wá parọ́ fún yín ẹ̀nà ẹ̀ kó jẹ́. Àwọn pastor náà wá parọ́ fún yín. Nigerian currency is going to be equivalent to $1 come November 2nd. November 2nd ò tí ì dé o. November ṣì di 11 months àbí 11 months time. Our January ń sìn. You got to fight for yourself. No one can do that. Ẹ fi owó sínú òmìnira account. Lóòótọ́ ni mama reduce àwọn hours tí mama fi pè fún owó yìí torí she has the belief wípé the money will soon complete. But ọ̀nà owó I don't know. But it's my duty láti máa pè fún ètò ìkówójọ yìí ó ṣe ń lọ bí náà bá tán lórí ẹ̀jẹ̀ ò lè tán lẹ́ẹ̀kan náà.
ẹ bá wa fi owó sínú ẹ̀ ẹ jẹ́ kí ìjọba àdélé dé kíákíá. Now, petrol, which is solely imported into Nigeria by the NNPC, currently sells for between 617 naira per litre to 660 naira per litre, depending on the location of purchase in Nigeria. Also, speaking on the matter, the Chief Executive Officer, Central for the Promotion of Private Enterprise, Dr. Muda Yusuf, said there was partial subsidy on petrol, but noted that the commodity was subsidized by the government for political, social, and economic reasons. Ẹ má tanra yín jẹ o. Ẹ má tanra yín jẹ. The fuel subsidy is still going on, pase. Ó ń lọ sẹpẹsẹpẹ ni. Only but the full cost recovery. But when contacted, the Chief Corporate Communications Officer, NNPC, Olufemi Shoneye, described the position of the economists and marketers as assumptions and insisted that the federal government has stopped subsidy on petrol. Wọ́n pa irọ́ yẹn ṣá ni. Kò sọ́gbọ́n tẹ̀lé dá sí. They are full of lies. They are a bunch of liars. All Nigerian politicians, bunch of liars. Bàbá mi engineer Bukola Williams, Pastor Adeboye ni Uncle Adeboye. Uncle Adeboye ló ní pé November ni wọ́n pè ní Papa General Overseer. Òun ló sọ pé by November pé Nigerian currency will be equivalent to $1. Bẹ́ẹ̀ ni. So now, President Bola Tinubu had, during his inauguration speech on May 29, 2023, declared that subsidy on petrol was gone, a declaration that was effectively implemented the next day by NNPC. Before Tinubu's declaration, the pump price of petrol was below 190 naira per litre, but it jumped to over 500 naira per litre after the president's statement and moved up again to over 600 naira per litre a few weeks later. The subsidy is here. No one can remove it. No one has removed it. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n wá padà sí orí àwọn Fúlàní. Mo fi yẹn kí n káàbọ̀ wípé ẹ kú ọdún tuntun ni o. Ẹ káàbọ̀ sínú ètò yìí. Mo fẹ́ kọ́kọ́ play fídíò yìí fún wa. Mo fẹ́ kẹ́ máa tọ́ bí mo ṣe ń tó yẹn díẹ̀díẹ̀ ẹ jọ̀ọ́. Dà mo ní fídíò kan bíbá ní last week. Mi ti gbé kúrò nínú archive mi. Nínú sources mo ń bọ̀. Okay. And of course, we will try more to cultivate that culture in our people, while at the same time bringing the Fulanis in one fold and try to arrest their traditional practice of moving from one place to the other. And that is very big, an uphill task. But I think we can communicate with them more, because to them they don't have borders from Cameroon to Nigeria. But that's the thing, Your Excellency. How do we ensure that those who will be participating in this federal government largely funded program will be Nigerians? In terms of the funding? No, in terms of the operations. Operations. You said to bring in the Fulanis together. We have Fulanis from other countries. The issue as well. of misconception, I said there is a lot of mistrust and misconception with regards to the Fulani man. Or an African person. He moves from the Gambia, from Senegal, and his nationality is man. And as a person, I may have my relations in the Cameroon, but they are also Fulani men. I have relations because from the maternal side, I'm a Fulani man. And that is why we want to educate people. A Fulani man sees himself as a Bayelsan, as somebody coming from the Niger Delta, because he speaks the Niger Delta language, which you and I don't. And of course, we would have to just take this as part of our own heritage. Mo mọ̀ọ́mọ̀ gbé fídíò yẹn pamọ́ because
of copyright whatever. Mo fẹ́ kí a gbọ́ statement kan dáadáa níbẹ̀ yẹn náà. Fẹ́ ká gbọ́ ká dì mú ẹ ká di statement mú mọ̀ bọ̀. And that's why Bayelsan, he moves from the Gambia, from Senegal, and in terms of the funding? No, in terms of the operations. Operations. You This said is to it. bring in the Fulanis together. We have You Fulanis from other see, the countries issue as well. of misconception, I see there is a lot of mistrust and misconception with regards to the Fulani man. The Fulani man is a global or an African person. He moves from the Gambia, from Senegal, and his nationality is just a Fulani man. And as a person, I may have my relations in the Cameroon, but they are also Fulani men. I have relations because from the maternal side, I'm a Fulani man. And that is why we want to educate people. A Fulani man sees himself as a Bayelsan, as somebody coming from the Niger Delta, because he speaks the Niger Delta language. Statement a Fulani man sees himself as a Bayelsan, as a Deltan, as a Lagosian. So because he speaks the language, so wherever he finds himself, he sees himself as an indigenous person of that particular place. Emato, every Fulani man tó wá láti Futajalon, tó wá láti Guinea, láti Gambia, láti Senegal, tó migrate wá, wọn ò ní nationality, ọmọ alárìnkiri ni wọ́n. So tó bá ti lè dé, ó dé sọ́dọ̀ yín lénìí, bóyá ẹ̀yin ará Ìdànrè, Fulani, ó dé sí Ìdànrè lénìí, ó ti di ọmọ bíbí Ìdànrè. That is what he's saying. Ẹ má tọ́ o. Nǹkan tí ó ń try láti sọ nìyẹn. Mo ń bọ̀, ẹ jẹ́ á continue. You and I don't. And of course, we would have to just take this as part of our own heritage, something that is African, and that we cannot just close the border and say the Fulani man is just a Nigerian or this. No. In most cases, wọ́n lè ti bọ́dà o lọ́dọ̀ tí wọ́n lọ́hùn, ṣùgbọ́n wọ́n ti bọ́dà mọ́ àwọn brothers wa tó wà ní Republic of Benin tó jẹ́ ọmọ Yorùbá ń bẹ̀. Ẹ má tó mò ń bọ̀ o. Ibi tí mò ń lọ gọ́gọ́ kọ́lé mo kàn mú point yẹn jáde ni, ṣùgbọ́n wọ́n ti bọ́dà wa láti gba ayé Buhari up till now. Wọ́n ti mú àwọn brother wa tó wà ní Republic of Benin, wọn ò lè wọlé síbí, ṣùgbọ́n wọ́n lè wọlé láti ọ̀dọ̀ wọn wá sí ọ̀dọ̀ tiwa ń bí. Let's go ahead. crises are precipitated by those outside Nigeria. When there is a reprisal, it is not the Fulani man within Nigeria that causes it. It is that culture of getting revenge, which is embedded outside Nigeria. When there is a reprisal, it's just a Nigerian or this. No. In most cases, the crises are precipitated by those outside on the Niger Delta, because he speaks the Niger Delta language. I don't. And of course, we would have to just take this as part of our own heritage, something that is African, and that we cannot. The Fulani man is just a Nigerian or this. No. In most cases, the crises are precipitated by those outside Nigeria. When there is a reprisal, it is not the Fulani man within Nigeria that causes it. It is that culture of getting revenge, which is embedded in the tradition of the Fulani, that attracts reprisal from all over the If I understand it, does that mean that those Fulani men who are maybe domiciled in other countries, who move around, they can come into the country and this plan will accommodate them as well? Yes, that's what we want to do. But it has to be done through sensitization, telling them you have to buy in the project, and you use the language, the culture itself, to be able to convince them, away from the mistrust where the whole system of transhumance or pastoralism is criminalized. Criminalization of pastoralism is the problem that we have with this project, and it requires people with passion who understand them and who they believe in, people like us from that part of the country, to say yes, we have this. Because today there is no limit to the accusation that this and that has happened and it is the Fulani man who caused it. There is no tribe that is not that you don't have this criminality in, but certainly the way and manner we do it is really exacerbating the crisis and the problems. Will there be any form of documentation of all the people that will be,
Yes, we are taking. This is another point. Ẹ máa gbọ́ o. Ṣé máa gbọ́? Any Fulani tó bá wá sílẹ̀ Yorùbá ó ti di automatically ó ti di ọmọ bíbí ilẹ̀ Yorùbá. One, lára àwọn constitutional amendment tí mo sọ lẹ́ẹ̀kan pé wọ́n ti amend the constitution, àwọn tí wọ́n pariwo constitutional major, ibi tó tún ṣe amend the constitution yẹn dé lẹ́ni ó tún worst ju ti tẹ́lẹ̀ lọ. Lára ẹ̀ náà ni lẹ́yìn rí indigenship tí wọ́n fún wọn. Now ẹlẹ́ẹ̀kejì uprising tó ń ṣẹlẹ̀ nílùú tí wọ́n ń pa àwọn èèyàn ó ní culture àwọn Fúlàní ni àwọn ẹ̀dẹ̀sì fẹ́ continue láti máa gbé pẹ̀lú àwọn apànìyàn tó máa hack èèyàn down wọ́n máa dú èèyàn bí ẹni dú ẹran ó ní culture àwọn ni láti revenge ó di second point ẹjọ́ torí Ọlọ́run kí ni nǹkan tí àwọn èèyàn tí wọ́n pa kí náà ṣe fún wọn tẹ́lẹ̀ tó fi ń revenge at least kó tó lè pààyàn á ní nǹkan tó ṣe fún ẹ kí ni nǹkan tó ṣe fún Fúlàní tó fi ń pa àwọn èèyàn ìyẹn dẹ lẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta òun ni question tí wọ́n béèrè lọ́wọ́ yìí pé okay which is pé there is going to be a documentation tó máa báàkì gbígbé wọn ní orí ilẹ̀ wa nígbà tí wọ́n bá débí ẹ̀gbọ́n ànsá. It is really excavating the crisis and the problems. Will there be any form of documentation of all the people that will be, Yes, we are taking within that? Oh yes, that is going to give Nigeria the opportunity to really have the best in terms of documentation. Because, as I said, a Fulani man settles anywhere he can feed his cattle. And so, if they are put in one place and they are made to understand that this is to save them and their animals, they are exposed to the vagaries of the forest and what is going on, cattle rustling, killings and what have you, and that's why it is important for them to understand that staying in one place is good. And of course, in terms of the best practice of carrying the meat, the cows and the let's stay with that security angle for a bit. Is there going to be, this plan going to be a fenced enclosure where anyone who comes in is secured, so there is no one that can just come in from anywhere else? No. It is going to be a colony, and a colony does not require a fence. You will understand the reason. You will understand the reason why people are concerned because of all the security issues that have been happening over time. So if are there anyway, if you don't occupy them and create a colony out of them, they create places for the criminals. Yeah. And today, that's why you have the Sambisa forest, because it is not being utilized. But Your Excellency, much as yes, I mean, they are fantastic. We have met a lot of them who are Fulanis as well. But the concern too is, why should federal government use resources for this country to accommodate Fulani men who are not Nigerians? You see, as I said, we are accommodating them. Do you delineate and then really know who is not a Fulani man from Nigeria? They are all Nigerians, because I said their identity, their own citizenship is Nigerian, even though we have relations all over the world, all over Africa. And so, presumably, they are Nigerians. I think. Shatibo, presumably, they are Nigerians. Ìyẹn lọ bẹ́ẹ̀, ẹ má wá surprise tẹ́ bá rí indigenship certificate lọ́wọ́ àwọn Fúlàní. Mo ń bọ̀ ó níbi tí mo ń lọ bẹ̀. I have another video here. Ó wà lára àwọn video tí mo load sórí kíní ní last week. Mo ń bọ̀ ìjọ Nigerian economic empire. Okay. Okay, I should call another video tí mo ṣì máa. Bóyá mi ò agenda to Fulanize Nigeria orílẹ̀-èdè la fẹ́. Has me not going nowhere.
mi ò rí fídíò yẹn ṣá. Ok, màá wá fídíò yẹn ibi tí wọ́n ti sọ wípé wọ́n gbọ́dọ̀ protect Fúlàní, but ẹ jẹ́ kí n play ti Gumi fún yín kẹ́gbọ́. Ẹ jẹ́ n play ti Gumi tó sọ pé the headers are going nowhere. Okay, this is it. The herdsmen, they are going nowhere. They are part of us and we are part of them. We must live with them. You can't drive them away and they can't drive us away. They are our neighbors, so we should never allow them to be our enemies. And if by any mistakes, by our actions, we have turned them into enemies, then we are finished. Because our real enemy will use them against us. As your real enemy will use your neighbor against you, and nobody knows your secret more than your neighbor. He knows when you come back and when you go out. So we should never allow herdsmen to be our enemies. Now, ẹ jẹ́ wá padà sórí ẹ̀, mo ń wá fídíò yẹn ni. Okay, this is the video. Yeah. If you can protect, mo ń bọ̀ ẹ jẹ́ n fún ní volume. Mo lérò pé kò wá boring somehow. Message tó fẹ́ jáde at the end of the day oníkẹjẹ kan wò. Now this is it. Ṣé mà ní ṣe ni APC chairman ní sin àbótí kúrò ní kò ń ṣe APC chairman mọ́. Okay, now let's listen to his voice. If you can protect a spare part dealer, yes. If you can protect a spare parts dealer, why can't you protect a husband? If banks, private banks, would be rescued, government will come with public funds through a central bank or whatever to rescue failing. With public, central government money is my money. It's your money, it's my money. Why do that? I cannot do that to rescue the husband from the problem he has to do. There are some questions we need to ask ourselves. When I was growing, they said to me, when you look at somebody, I say, yeah, you be shaggy. You see that? You be shaggy. Only one finger is pointing at you, maybe two. These three are pointing at me. So there's nothing wrong with modernization. I am all for it. But that is to add voice to the hues and cries already on the floor for government to address the issue of herdsmen. No matter how. Ṣẹ́gbọ́, ó ń compare àwọn terrorist pẹ̀lú spare part dealer. Spare part dealer ó ń go about his lawful business. Láì gbìyànjú láti harm anybody. He's going about his business. Kò gbé business tí ẹ kò gbé lé any other person lórí, ó níbi tó ti èyí tó bá gba shop ó gba shop, ó ń tajà nínú shop ẹ, kò kọjá vicinity shop ẹ àti ibi tí compound church shop ẹ tó dé dúró. Kò kúrò ní shop ẹ kó lọ sí sọdá kó lọ bá ìyá Gani níbi tó ti ń ta rice. Kó sọ fún ìyá Gani kúrò ń bẹ̀ yẹn torí mò ń ta rice níbí, mò ń bọ̀ wá gbalẹ̀. Kò sọ bẹ́ẹ̀. Now, bank àwọn náà ń ṣiṣẹ́ tí wọ́n gbogbo èèyàn mọ iṣẹ́ tí wọ́n ń ṣe. Bank ò kúrò kó tàsí àgẹ̀rẹ̀ kúrò ní banking sector wọn kàn lọ sí insurance sector. Wípé ẹ̀yin tẹ́ ń ṣe insurance o ẹ kúrò ní insurance sector tiyín àwa ń bọ̀ wá take over. Bọ̀ àwọn Fúlàní headers wọ́n ń kó màlúù àwọn kan ń dáko. Ẹ dẹ̀ mọ̀ pé kíní yìí o àǹfààní ló jẹ́ fún àwọn tí wọ́n dá oko yìí àti àwọn aráàlú kí ebi má bàa pa wọ́n kán lè lówó lọ́wọ́ bí ìwọ náà ṣe ń sin màálù bí ìwọ náà ṣe ń gbèrò wípé kí ìwọ náà lè jèrè lórí màálù tiẹ̀. Ó wá intentionally da ẹran lọ sínú oko olóko
níbi tó ti ń jẹ tí ó ti ń jẹ tó ti ń mu ó dá lọ ó bà gbogbo oko jẹ́ olóko ò dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ wàá ti yọ àdá wàá gé lọ́wọ́ wàá gé lẹ́sẹ̀ wàá ṣẹ́ lòmíì ṣàkàṣàkà wàá pa ẹlòmíì sínú oko ẹ̀jọ̀ ṣé kò yàtọ̀ síra wọn. And meanwhile àwọn banking sector tí wọ́n ń sọ̀rọ̀ yìí is either kó jẹ́ wípé àwọn erect building sí plot ibi tí wọ́n ti fẹ́ transact business wọn or kó jẹ́ pé wọ́n rent building ni lawfully làwọn go about business wọn. The same thing is applicable to the spare parts dealers. Àwọn rent apartment ni or kí wọ́n build a warehouse ibi tí wọ́n ti ń ta spare parts wọn. Wọn ò ṣe illegally ni ṣùgbọ́n ẹ̀yin ṣe ti yín legally ẹ intentionally lọ bá ti ènìyàn kan jẹ́ ìyọ̀n tẹ́lẹ̀ bá tiẹ̀ jẹ́ kò gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀jọ̀ ṣé kò yàtọ̀ síra wọn. Now ó sì kú fídíò kan tí mo sì máa play fún wa as time goes on ẹ jẹ́ ká tuntun fídíò yìí ká tuntun gbọ́ lẹ́ẹ̀kan sí. If you can protect a spare part dealer, yes. If you is dealer, why can't you protect a husband? If banks. Ṣé wá rí nǹkan tó wá tún wá ń jọ mí lójú nínú ọ̀rọ̀ àwọn pípọ̀ yìí they say it boldly. Àwọn èèyàn wa wọ́n á dẹ̀ jókòó wọ́n á máa wò bíi ṣùgọ́mù bíi ọ̀dẹ̀ and you know fully well pé this land belongs to you not to these people. Ẹgbọ́n nǹkan tí màá yẹn sọ lẹ́ẹ̀kan bí àwọn ṣe ní agenda láti kó àwọn Fúlàní wọlé láti fún wọn ní ID card fún wọn ní tó máa legalize living wọn ní country tí ò kì í ṣe tiwọn ẹ̀dẹ̀ jókòó ẹ̀dẹ̀ fọwọ́ lẹ́rùn ẹ̀dẹ̀ ń wò báyìí. Anyway ẹ jẹ́ á kúrò lórí fídíò yìí now let me go back to fídíò tó ń jà rànràn káàkiri ìgboro ń sìn tó ń jà rànràn káàkiri. What's your name? I'm Kabiru Mustafa by name. Huh? Kabiru Mustafa. What local government? Oshipe local government. Where are you from? I'm from Maitwe. Where in Maitwe? Where are you from? From where? Kaduna State. Kaduna State. I'm Alkali Monde by name. Okay. Yes, I'm from Kaduna State. Okay. I'm living in Kampala with my brother. With your brother? Yes. And you are coming out under what local government? Lagos Island. Local government. Yes. Do you have a family house in Lagos Island? No. What's your name? Look at David. What? Look at David. Look. Where are you from? From Kaduna. What local government are you coming? Oshodi. Who gave you the indigenship certificate? National. What's, where are you from? Kaduna State. Lagos State. Where did you get the indigenship certificate from? I'm staying with my uncle, so I went. Your uncle, speak up, please. Yeah, I'm staying with my uncle, Lieutenant Colonel Gambo. Shogba Yoruba. Shogba Yoruba. I can hear, but I can't. Shogba Yoruba. Shogba Yoruba. No, ma. Shogba Yoruba. Yes, I can hear you. Gbá mi lóhùn padà ní Yorùbá. Níbo ló ń gbé? I can't. Kí lorúkọ ẹ? Shogba Yoruba. Níbo ló ń gbé? Níbo ló ń gbé? Ta ló fún ẹ ní certificate? Ta ló fún ẹ? Ta ló fún ẹ? Ta ló fún ẹ? Local government wo ló ti wá? Kò ṣọ̀fẹ́. Ẹ stop ẹ. Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ? What's your name? What? Speak up, please. Where are you from? What? Kaduna. But you are coming out from what local government? Oh? Ta ló fún ẹ ní certificate? Kí lorúkọ ẹ? Níbo ló ń gbé? You don't hear Yoruba? What state are you from? I'm from Kaduna Kaduna State. State. Ta ló fún ẹ certificate of indigenship, Lagos State? Bring it and let me see your indigenship certificate. That paper that they gave you from the local government. Huh? Where is your... Let me see. Yes. Show me this. We'll show the local government. One by one.
Also, the local government, most of them cannot speak Yoruba at all. Also from Oshodi local government, we want to know how it has been done. Thank you. That's the first one. The second one, let's go on. Cafe, no. Where is the cafe? Where is the cafe that you? Where is it? Eh? I don't know the address. Where? What area? So you get your own too from cafe. Which cafe? How do you do it? They just put it and put your photograph to say Lagos State Indigene Oshodi cafe. And you are going to Fagore as a Lagos State Indigene, but you are from. Okay. Ẹja wa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, you've got to take control of your land. One. Ṣàrí wọn kàn fi yẹn cover wípé bí a cyber cafe lọ́n ti ṣe certificate at all. Wọ́n issue certificate fún wọn láti local government ni. A gbọ́dọ̀ tún issue dé sàlẹ̀ kókó. Thank God, certificate yẹn ti wà ń ta, right? There's a way we can go about it. Ẹ jẹ́ ká zoom ẹ̀ dáadáa. Tàbá zoom ẹ̀, a máa get orúkọ ẹni tó sign ẹ̀. Mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mo ní à ń bọ̀ lọ́dọ̀ àwọn ọba. Then ká tó dé ọ̀dọ̀ àwọn ọba, wọ́n ní ó jọ gàtè kò jọ gàtè, ó fẹsẹ̀ méjèèjì ó fi tiro àbí bẹ́ẹ̀ kọ́. Àjẹ́ké lànà ọmọ kú lẹ́ni, ta ni ò ṣàmọ̀ wípé àjẹ́ àná ń ló pọmọ ìní jẹ, àjẹ́ tó ké lànà ló pọmọ tó kú lẹ́ni jẹ. Wọ́n ní àwọn máa kó Fúlàní wọlé. Ṣé mo pé tẹ́ ẹ̀ bá gbàgbé ní ọdún tó kọjá, I think was it last year or year before the last, kó tó di pé wọ́n arrest mi tí mo sọ pé wọ́n recruit àwọn sójà, wọ́n recruit wọn gbà yẹn. Ìpè àwọn tí wọ́n kó lọ tó ń jẹ́ ọmọ Yorùbá wọn ò tó nǹkan kan. Tẹ́ni tó sọ fún mi gbà yẹn pé ó ní by the time tí wọ́n bá máa recruit àwọn sójà fún 5 times, wọ́n máa overrun gbogbo Yorùbá pátápátá. Because àwọn ọmọ Yorùbá bíi 10, 15, 100 but lọ́dọ̀ tiwọn 700, 800, 1000, 500 ó kéré jù ní wọ́n máa recruit lọ́dọ̀ wọn. Wọ́n tún ṣe títí wọ́n tún ṣe wá sí ọ̀dọ̀ wa again. Wọ́n tún ń kó ọmọ wọn, wọ́n fi ń replace ọmọ Yorùbá. Although we are no longer part of them. Inú mi dùn gbà tí màmá jáde nígbà yẹn, tí màmá ń parọ́ pé kò sí nǹkan tó ń jẹ́ restructuring. Ẹ mọ̀ pé lẹ́yìn ìgbà yẹn àwọn olórí burúkú group kan wọ́n sì kóra àwọn jọ tán ní referendum làwọn ń fẹ́, tí màmá dẹ̀ ti sọ pé ẹ má pariwo referendum, Ọlọ́run yọ wá. Kálá ṣe ń pariwo referendum, àwọn tó máa bá yín ṣe referendum nìyẹn, tó máa nà yín mọ́lẹ̀ pátápátá torí wọ́n ti níwèé ọmọ onílùú. Wọ́n láwọn wá láti Kaduna náà, àwọn ilé òun ṣe ọmọ Kaduna, ọmọ Fúlàní pọ́nbélé làwọn eléyìí, pọ́nbélé ni àwọn eléyìí. Why tó ṣe jẹ́ only Kaduna ni gbogbo wọn ti wá, and from different local governments. Why tó ṣe ń claim Kaduna? Ibẹ̀ ni kẹjọ́ kò sí. Take control of your land. Ká ní referendum la ṣe ń pariwo, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí. Ẹ lè rọwọ́ mú láyé láíláí torí wọ́n ti set machinery wọn in place, kò dẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe sí. Now ẹ wá fojú wò ó sìn from different states ní ilẹ̀ Yorùbá làwọn Fúlàní máa lọ tó máa lọ máa forúkọ sílẹ̀ àṣọ ọmọ Yorùbá pẹ̀lú indigenship certificate. Ṣe bí ọba Ọ̀fà náà kúkú confam ẹ̀ pọ̀ máa fún àwọn Fúlàní ní indigenship ID card, ẹ̀rù Dangote yẹn. Ṣe bí ọba Olúwo náà ti bẹ̀rẹ̀ tó ti ń fún wọn ní ID card gẹ́gẹ́ bí ọmọ nílùú Ìwó, kò sí anybody tó sọ nǹkan kan sí. Náà ibi tí mo sọ pé ó ti gbé kan àwọn ọba lélẹ́yìí. Ẹ jọ àwọn ọmọ Yorùbá
àwọn ọmọ Yorùbá tí wọ́n fẹ́ this certificate àwọn guys yìí gbé dání yìí ẹ mọ̀ nǹkan tí wọ́n sọ fún wọn nǹkan tí wọ́n sọ fún wọn ni wípé kán lọ gba ìwé wá láti ọ̀dọ̀ ọba àwọn kábíyèsí ló ń authorize àwọn certificate tó ń fún wọn yìí ó máa fún wọn ní ìwé lọ sí local government ibi tí wọ́n ti máa lọ gba citizenship indigenous indigenship àwọn kábíyèsí iṣẹ́ ọwọ́ wọn nìyẹn tàwọn tẹ́ ń pè lọ́ba yín ẹ kàn rò pé tá a bá kàn déédéé ń jáde tá a bá sọ̀rọ̀ sáwọn ọba pé a kàn ń sọ̀rọ̀ lásán ni a sọ̀rọ̀ lásán o tá a bá gbé àṣírí àwọn ọba jáde evil tí wọ́n ti ṣe nílẹ̀ Yorùbá àti tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ torí wọ́n ti jáwọ́ ẹlòmíì kan máa dìde fúnra rẹ̀ ara tíkẹ́ẹ̀tì á dìde kúrò ní abroad á lọ sílé purposely torí ó fẹ́ gbẹ̀mí àwọn ọba yìí dànù àwọn ọba yìí ni wọ́n lò tí wọ́n fi ń ráyè ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí pátápátá torí láì ní endorsement ọba wọn lè rí certificate yìí gbà ẹ jẹ́ káwọn ọba jáde kó wá disprove nǹkan tí mò ń sọ yìí kó jáde kó wá prove ẹ̀ pé àwọn ò ṣe màá gbé proof jáde fún wọn. ọmọ Yorùbá sáńgọ̀ ni pé fídíò yẹn go viral ẹ zoom ẹ lórí system yìí ẹ pause kẹ zoom ẹ máa rí orúkọ ẹni tó sign ẹ jẹ́ kó orúkọ ẹni yẹn kó wà nínú ìwé ẹ keep ẹ sínú archive ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹni tó sign certificate yẹn torí ilẹ̀ Yorùbá ò sí fún títà ilẹ̀ Yorùbá gan títò lò fún ọmọ Yorùbá not even an inch of our land not an inch not even a millimeter nínú ilẹ̀ wa ló wà for sale fún foreigners never so àwọn tí wọ́n ṣe eléyìí ẹ kọ orúkọ wọn sílẹ̀ ìjọ torí Ọlọ́run tèmi náà bá ṣe tán sí máa make sure pé mo zoom fídíò yẹn máa wo orúkọ ẹni tó sign lẹ́tà yẹn ẹ má wò pé cyber cafe o kò ń ṣe cyber cafe o kò ń ṣe cyber cafe irọ́ ni wọ́n pa irọ́ ni wọ́n pa àwọn ọba ló ṣe iṣẹ́ yẹn lára àwọn ọba aṣèbàjẹ́ nílùú Èkó yìí lára wọn ni oníbà òfìbà tó wà ẹ mọ̀ olórí ọlọ́kadà ní tẹ́lẹ̀ lára àwọn atrocity tí Tinubu tó perpetrate evil tó commit lẹ́kọ̀ọ́ nìyẹn máa lọ mú olórí agbèrò àwọn agbèrò máa lọ fi wọ́n jẹ ọba káàkiri ó wá di wípé 1 kilometre after the other ẹ̀rọ bá ń bẹ̀ àwọn ọba yìí ló ń jà tó ń gbalẹ̀ tó ń ṣe jàǹdùkú káàkiri ìgboro wọ́n á mú ọmọ ọlọ́mọ wọ́n á pàdánù. ìkan ṣẹlẹ̀ níjẹ̀bú recently o tó ní àwọn agbèrò àtàwọn ọlọ́pàá wọn collaborate papọ̀ wọ́n pa student kan tó lọ preach gospel ara àwọn nǹkan tá a rí tàbí sọ pé we need our land lélẹ́yìí we need this power the power must belong to people ó kàn lè dédé jókòó sójú kan kó a máa commit atrocity bó ṣe wù ẹ́ ó kàn ṣe bó ṣe wù ẹ́ labalaba ó kàn ṣe bó ṣe wù ẹ́ torí pé wọ́n ti fún ẹ ní agbára kékeré kan ó ti gbàgbé pé ohun tó pọ̀ lójú ẹ̀ tó ń rí lẹ́ni ó ń bọ̀ wá tán ọdún eégún ni. ọba oníbà àti ìlú Ìbà yìí wọ́n ní ìwọ ni òun kó àwọn Fúlàní tó ń kó ọ̀kadà fún wọn continue kó máa tẹ̀síwájú o gbogbo àwọn Fúlàní tó bá dé sílùú Ìbà wọ́n ní ìwọ ló ń fún wọn ní ọ̀kadà ọ̀dọ̀ ẹni wọ́n ń dé sí ìwọ ló ń hábọ̀ wọn anyway mi ì rò pé ọmọ Yorùbá ni ẹ náà ọmọ àlè yẹlẹ Yorùbá ni ẹ torí nǹkan tí Àfọ̀njá ṣe ẹ̀kọ́ lára àṣìṣe Àfọ̀njá torí ó finúwénú ó jẹ́wọ́ ẹ̀yin náà wá rò wípé lónìí ẹ ti ń rí owó ń bẹ̀ ilé ayé yẹn ń bàjẹ́ lọ lójú yín
ọ̀bẹ ń wọlé ara ẹ̀ ó lóun bà kàn nínú jẹ́ ìpàǹpà rẹ̀ ó lóun pajá ara yín lẹ̀ ń ṣe àwọn èèyàn nílùú ìbàlẹ̀ ní wọ́n ní at least 96% of the ọlọ́kadà nílùú ìbà fúlàní ni wọ́n ta ló dẹ̀ ń kó ọ̀kadà fún wọn ìwọ náà ni. ẹ̀yin ọmọ yorùbá ẹ̀ ń tọ́ o torí ẹ̀ mo ṣe ń dárúkọ wọn. wọ́n ní Lagos Park ìwọ ni former Lagos Park administrator ọlọ́tọ̀ ọ̀fọ̀tọ̀ Àwórì ìyẹn náà wà lára àwọn o. ọba alárẹ̀wájú Joshua ikú yàmíkù bóyá ikú yàmíkù àbí ikú yàmíkù mi ìmọ̀ ẹgbẹ́ mo pronounce orúkọ ẹ̀ dáadáa ìwọ náà wà lára àwọn tó ń hábọ̀ Fúlàní ní ọlọ́tọ̀ Àwórì orúkọ ẹ̀ wà ńlẹ̀ o máa ṣe lọ o máa ṣe lọ. àwọn ọmọ nílùú wọn ò ní certificate tó máa fi hàn wípé àwọn làwọn nílùú tó bá ti wá sọ fún àwọn ọmọ nílùú táwọn ọmọ nílùú bá fẹ́ lọ gba indigenship yìí wọ́n á ní kán lọ gba lẹ́tà wá lọ́dọ̀ ọba tó bá wá dọ́dọ̀ àwọn ọba á bẹ̀rẹ̀ sí ń gbá wọn á máa ta àwọn dà wọn ríboríbo wọ́n máa scrutinize àwọn aráàlú wọ́n máa scrutinize wọn ni ìwọ gbé bíbá ló gbé dàgbà ṣùgbọ́n bàbá ẹ̀ òun ṣọmọ bí kò tó máa sọ fún àwọn ọmọ Yorùbá nìyẹn o ṣùgbọ́n àwọn Fúlàní àtọ̀húnrèwá wọ́n máa ń fún wọn ní lẹ́tà wọ́n á tún endorse ẹ̀ wọ́n á stamp ẹ̀ wọ́n á sign ẹ̀ fún àwọn Fúlàní ní indigenship ṣùgbọ́n àwọn ọmọ onílẹ̀ fún wọn níwèé ìtàn tí ò wà nínú ìwé òun lẹ̀ ń pa fún wọn. then baálẹ̀ of bí amórógbó àbí wọ́rẹ́gbà àbí mọ́rógbó ní ìpè dáadáa ẹ má bínú Chief Ajayi then another agbègbè kan wà ń sìn ní agbègbè yẹn ní Ìbíyè Sẹ́ríkì Fúlàní ló ń darí agbègbè yẹn ń sìn Sẹ́ríkì Fúlàní ní Ìbíyè ní agbègbè yẹn náà ní Ìbíyè baálẹ̀ tó wà ní agbègbè yìí tẹ́lẹ̀ ó ti kú Sẹ́ríkì Fúlàní òun ló wá ń control Ìbíyè ń sìn tí baálẹ̀ bá kú ṣé kò ní ọmọ Yorùbá ò lè control agbègbè wọn tó wáyé pé wọ́n wá fi agbára àṣẹ wọ́n fi fún Fúlàní kó máa control ẹ̀. ẹ̀yin ọmọ Yorùbá ṣé ẹ̀ ń rí atrocity táwọn ọba yín ń commit tá a ṣe ń gbé wá lójoojúmọ́ pé kẹ́ máa rí torí ńgbà tó bá dójú ẹ̀ tán ẹ má káàánú anybody o torí bẹ́ẹ̀ ṣe káàánú wèrè yẹn náà ń gbà yẹn nìyẹn ó ti repent ẹni tó ń bá wọn pààyàn tó ń yà àwọn èèyàn wèrè tó wá jàjà ṣe ọ́díò kan tẹ́ ń gbé káàkiri tẹ́nipó ti repent ṣe tún rí new year new system torí ó wá àyè láti penetrate sínú ìrìn àjò yìí kò rí àyè wọlé síbi táṣẹ wà tó máa fi rí àṣírí ẹ̀tún gbọ́ fídíò ọ́díò tó tún gbé jáde o nígbà tí léyìí bá délẹ̀ ẹ̀ ń rí ń sin o ẹ̀ gbọ́ o ẹ̀ ń gbọ́ o ẹ má jẹ́ ó yà yín lẹ́nu o táwọn Fúlàní yẹn kékeré lẹ ṣì rí yẹn kékeré òun ni ẹ ṣì rí ṣebí commissioner for water ṣe water works àbí water resources ní Lagos State ṣebí ọmọ Fúlàní ni abẹ́ ti gbàgbé ni ọmọ Fúlàní ni náà ẹ jẹ́ kí n gbé jáde bóyá òun ṣì ní bóyá wọ́n dẹ̀ ti change ẹ jẹ́ n gbé jáde commissioner water resources. I can just type water síbẹ̀.
waterfront infrastructure. Ọ̀nà ni Fúlàní ṣì ní 2022 lélẹ̀. Mi mọ̀ bóyá òun ṣì ní commissioner this year, I don't know, but as at 2022 òun ni. So kí lẹ́yìn fẹ́ sọ fún mi? Lagos Assembly summoned commissioner for failure to honour previous invitation. Ó tún fi wọ́n pa, wọ́n invite ẹ̀ kò tún yọjú. The Lagos State Commissioner for Waterfront Infrastructure, Architect Kabiru Abdullahi. So kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ọpẹ́lọpẹ́ pé Ọlọ́run kàn fẹ́, Ọlọ́run nífẹ̀ẹ́ ìran Yorùbá lẹ́ni ni. Mi ò rí wọn blame o, àwọn tí mo blame ọ̀la àwọn tí wọ́n pera wọn lólórí yín yìí torí ìjẹkújẹ ara wọn, pàápàá jùlọ àwọn ọba. Wọ́n léèyàn kì í kéré nídìí nǹkan ẹ̀, ṣùgbọ́n àwọn ọba yín wọ́n mà ṣe o, wọ́n mà ṣe o. Torí mo kàn wà dumbfounded, mi ò mọ nǹkan tí mo lè sọ lórí ọ̀rọ̀ wọn mọ́, mi ò mọ̀, torí ojoojúmọ́ là ń sọ àti wíwíwíwíwíwí kàkà kó rọ̀ lára wọn, kàkà kó rọ̀ lára ìyá àjẹ́ wọn, wọ́n kàn fi gbogbo ọmọ wọn fi ń bí obìnrin. Ẹyẹ wá ń yé lu ẹyẹ, kò wá sí ọjọ́ kan tó máa kọjá nínú ìlú yẹn tí kò ní sí wípé bóyá tí ò ní sí wípé ìròyìn ìbànújẹ́ kan máa jáde nínú ìlú yẹn. Kò sí. We will lead Nigeria the way we have led Nigeria before. Whether we are president or vice president or whatever, we will lead Nigeria. Not because we are better than anybody else, but because if you are doing a democratic game, the votes say vote who you want. We have the majority of the votes. Why do we need to accept a second-class position when we can fight for and get a first-class position? Why? Why does anybody need to threaten us? We will lead Nigeria the way we have led Nigeria before. Whether we are president or vice president or whatever, we will lead Nigeria. Not because we are better than anybody else, but because if you are doing a democratic game, the votes say vote who you want. We have the majority of the votes. Why do we need to accept a second-class position when we can fight for and get a first-class position? Why? Why does anybody need to threaten us and cajole us and intimidate us? If you don't bring the presidency here, you will see. Okay, let's see. We are willing to see. But when we get that power, in the name of God, be humble, because power comes from God. If they tell you the North must play second fiddle, say no. But in what game? Please, sir, what are the rules of this game? If the rules of the game say you should vote for the candidate of your choice, vote for the candidate of your choice. If they don't like the fact that it may be a northerner who will emerge as... Sherry, ẹ jẹ́ n sọ nǹkan kan fún wa. Whether you like it or not, àwọn people yìí wọ́n ń tẹ̀lé agenda wọn, wọ́n dẹ̀ ń follow ẹ̀ accordingly. Ṣùgbọ́n má ṣe o, àwọn èèyàn wa wọ́n kàn jókòó, wọ́n káwọ́ gbéra. Look, listen to this. A benefit of what has happened in my state, a similar program of a Ruga settlement was not called Ruga in 1987. The government approved land that was taken. Sherry, kíní kan tí mo fẹ́ kẹ́ mọ̀ lórí fídíò tẹ́rí yẹn, àwọn Fúlàní
tẹ̀rí certificate lọ́wọ́ wọn is beyond ordinary video tẹ̀rí o beyond ordinary video tẹ̀rí agenda wọn quietly òní wọ́n carry out tẹ́ bá ń wo ẹ̀yà tó ní sùúrù jù ní the whole Africa ẹ̀yà àwọn Fúlàní ni Yorùbá ló sọ pé a máa ń fi ọdún mẹ́wàá pinlẹ̀ṣẹ̀ ogún ọjọ́ mẹ́wàá Fúlàní lè fi 1000 years kan fi pinlẹ̀ṣẹ̀ ogún ọjọ́ kan. They will do everything humanly possible, everything spiritually possible. ṣùgbọ́n kàn wá ń dùn mí tá a bá ń sọ fáwọn èèyàn wa tó máa dá gidi bolẹ̀ bíi fáànì mẹ́ka. These people have their agenda. Àwọn dẹ̀ ń ṣiṣẹ́ tọ̀. Man tó ń sọ̀rọ̀ yìí is an Hausa man. ṣùgbọ́n ẹ̀gbọ́n kan tó sọ. Lẹ́ni sìn only few Hausa people lẹ́lẹ́rìí tó jẹ́ full-blooded Hausa man. Àwọn tí ẹ̀dẹ̀ lè rí gẹ́gẹ́ bí full-blooded Hausa man òun ni wọ́n pa nípa ìsìn yìí. Tó ń pa nípa ẹ̀yà yìí. Look, with a benefit of what has happened in my state, a similar program of a Ruga settlement was not called Ruga in 1987. The government approved land that was taken from the natives in Zangon Kataf and Kachia local government and created a grazing reserve. And they call it Kachia Grazing Reserve. By 1990, it was changed to Laduga Grazing Reserve. And Laduga is a Fulani ward. And today, as I'm talking, it was an initial landmass of 30 hectares of land that was taken from the natives, no compensation. And up to now, no single native that is there that can even go there. If you go, you cannot even enter that place as a native. And huge development is taking place. Big buildings, big hospitals. You don't even know what is going on there in Laduga. And it has been surreptitiously increased in size to 70,000 hectares. And so, if we have this Laduga... 70,000 or 70? 70,000 It means it was 30,000 was taken initially? From 30,000, it has been... Mo fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn. Mo rò pé ẹ ti rí face máa yẹn sìn. I'll try to hide the video now. Try to hide the video. But ẹ ti gbọ́ voice yẹn. Now let's listen to him from the beginning. Come analyze it. Ẹ má wò pé certificate ẹ kàn rí lọ́wọ́ wọn yẹn lásán. They have a very strong agenda behind it. And the strong agenda they have behind it now, they are pushing their children to replace they are replacing the Yoruba youth with their boys, with their young guys, able men, right? And she believe in one Nigeria ni o, wọ́n ti ń replace in lójú ẹ̀mí yín nínú sójà. Ẹ ṣáà lè rí èèyàn pẹ̀lú kan kíkẹ́rì ìbọn lọ́wọ́ ẹ̀ kí wàá lè fẹ́ challenge ẹ̀ pé wà illegal. No, ẹ lè sọ bẹ́ẹ̀. Now wọ́n ti ń replace àwọn èèyàn yín. Ẹ gbọ́ nǹkan tí wọ́n ṣe ní Zangon Kataf ní Kaduna. Ẹ dẹ̀ mọ̀ pé ní area Zangon Kataf wọn ò lè ṣe in a week kó má lọ pa àwọn èèyàn bẹ́ẹ̀. Ó kéré jù wọ́n attack on once in a week. Ó kéré jù nìyẹn. Let's listen to the video again. Look, with a benefit of what has happened in my state, a similar program of a Ruga settlement was not called Ruga in 1987. The government approved land that was taken from the natives in Zangon Kataf and Kachia local government and created a grazing reserve. And they call it Kachia Grazing Reserve. By 1990, it was changed to Laduga Grazing Reserve. And Laduga is a Fulani ward. And today, as I'm talking, it was an initial landmass of 30 hectares of land that was taken from the natives, no compensation. And up to now, no single native that is there that can even go there. If you go, you cannot even enter that place as a native. And huge development is taking place. Big buildings, big hospitals. You don't even know what is going on there in Laduga. And it has been surreptitiously increased in size to 70,000 hectares. And so, if we have this Laduga... 70,000 or 70? 70,000. From 30,000 to 70,000. Addition of 40,000 hectares. Hectares of land.
ni wọ́n ti gbà lọ́wọ́ àwọn indigene. ẹ̀wà ń bẹ̀ ẹ̀ ń sọ òyìnbó ńláńlá, ẹ̀wà ń bẹ̀ ẹ̀ ń sọ pé kò kàn mí torí obìnrin ló gbé dání, ayé yín ń bàjẹ́ lọ lójú ara yín ẹ̀ mọ̀. ṣóun ló fẹ́ gbà fún wa, ayé yín ó ń bàjẹ́ lọ lójú yín ẹ̀ mọ̀. òun náà náà tún ṣe yẹn ṣẹ̀rẹ́ àwọn guys yẹn don't be surprised wọn ò lè gbé 10 minutes nínú detention. wọ́n ń lọ camp yẹn whether you like it or not. ẹ̀gbọ́n tó ti ń dárúkọ wọn ìkan ní ẹ̀gbọ́n òun lieutenant colonel àwọn pé ọwọ́ ti kanwọ́ lókè. àwọn gangan ni wọ́n ń pòṣàn pé yá ẹ máa lọ. àdẹ̀wà ń bẹ̀ à ń ṣòṣì ìranù káàkiri, à ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. pátí làwa ń lọ ní tiwa, ìyẹn ọkàn wa, ìran wa dẹ̀ ń parun lójú wa. tó bá wá di ọ̀la sìn ṣé àwọn pípín ṣé wọn ò ní máa fọwọ́ lálẹ̀ fún wa pé ọmọ Yorùbá làwọn tẹ ìlú Èkó dó, nǹkan tó ti lè mú kí tápà kó máa pàtàn nílùú Èkó pé àwọn làwọn tẹ Èkó dó, àwọn làwọn tẹ Oṣù Ìdìdó. ó tiẹ̀ ti da abárakùnrin yẹn náà ṣe fẹnu ara ẹ̀ ṣe sọ wípé tápà àwọn làwọn tẹ Oṣù Ìdìdó. á dẹ̀ máa pa ìtàn lẹ́kọ̀ọ́ pé àwọn làwọn ní Èkó, àṣẹ tápà ni. níbi òun ló fà á tí nígbà tó bẹ ọba gan lẹ́kọ̀ọ́ gan tó pèrè ẹ̀ ní ọba tó ti ń pa ìtàn pé Bìní ló ní Èkó, ọ̀nà ọ̀dà káwọn àtọ̀rìn wa má máa pàtàn páwọn làwọn nílẹ̀ yìí. ó ń bọ̀ àwọn là ń dẹ́ẹ́dẹ́ ibi tó ti ń bọ̀ lélẹ́yìí tó ti ń bẹ̀rẹ̀ lélẹ́yìí. nígbà tó bá yá sí wọn á fọ̀sùn wọn láti gbọ́ Yorùbá, wọn á kọ́ wọn ní Yorùbá dáadáa. tó bá ti lè bẹ̀rẹ̀ sí sọ Yorùbá ó tán. àìdá wọn sọ kátakátá àbí wọn sọ kátakátá lọ́mọ Yorùbá lòun. ló bá tán wọn á bẹ̀rẹ̀ sí máa pàtàn kítàn. ta ló mọ̀ gan bóyá lára àwọn tó wà lórí àpèrè àwọn baba ńlá wa yìí bóyá ọmọ Fúlàní gan wà lára wọn. gbàtí òkúkú ń sọmọ àlè láàfin. Fúlàní lè wà lára wọn, bẹ́ẹ̀ ni Fúlàní lè bá ìyá wọn sùn. kábíyèsí àdẹ̀mọ̀ pọ̀ nǹkan ló ń lọ́mọ, ṣùgbọ́n nítorí pé àwọn kábíyèsí láyé àtijọ́ àtọmọ ọkọ àtọmọ àlè ló máa ń dàpọ̀, ó ti dọmọ tiwọn náà nìyẹn. Even it was 30,000 as second initiative. From 30,000, it has been increased to 70,000, and it is still there. So there is the plan is to replicate this Ladoga model all over the nation, thereby changing democracy, the political democracy. ṣé ti gbọ́? That is their agenda. àwọn olórí yìí wọ́n gbọ́ fídíò yìí ò ṣẹ̀ṣẹ̀ jáde o. ẹ jẹ́ kí n wo yí àtọ̀ jáde. I think the date should be there. Mi rò pé date wà ń bẹ̀ o. I'm not sure if the date is there. I'm not sure. No, the date is not there. Herdsmen settlement. Okay, tá bá lọ wo title herdsmen settlement, a máa rí date ẹ̀ lórí YouTube. Ó máa wà lórí YouTube. The sunshine lele àbí kíní kan daily. Anyway, tá bá lọ wo lórí YouTube ó máa wà ńbẹ̀. Ẹ má jà fúnra wa ní stress, but tẹ́yìn bá lè wo nínú ilé ẹ máa rí ńbẹ̀ lọ́dọ̀ tí ń lókè lọ́hùn nínú ilé. Kíní yìí kò ń ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, agenda yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lónìí, but this man is telling us this is the agenda tí wọ́n fẹ́ spread across the federation. And it is still there. So there is the plan is to replicate this Ladoga model all over the nation, thereby changing democracy, the political democracy, the demography, the economic demography, the social demography, the cultural demography of a people all over the nation. And ṣé wọ́n ti máa change ẹjọ́ ṣé wọ́n ti máa change ṣé wọ́n ti change culture wa? tẹ̀bá rẹ̀ ni tó wọ agbádá ń sìn nílẹ̀ Yorùbá àwọn ìlú mímọ́ máa fi ṣe yẹ̀yẹ́. tẹ̀bá rẹ̀ ni tó sọ Yorùbá nínú ilé ẹlòmíà ni máa sọ don't ever speak vernacular in my house again.
don't ever speak vernacular to my children. Ọmọ ò tí kúrò nílùú ẹ̀ kò gbé dé ìlú ẹ̀. Wọ́n pa yí ara ẹ̀ ló ń bàjẹ́. Replicate this Ladoga model all over the nation, thereby changing democracy, the political democracy, the demography, the economic demography, the social demography, the cultural demography of a people all over the nation, and Fulanize every place in the nation. These are fears that you have. These are fears. These are not only fears. This is something that is happening to me. I'm giving testimony. Yes, this is something that you've seen This is something that we have seen happen in Kaduna State, in southern Kaduna. This is the and fear. we, the land of our people, we cannot get there. We cannot go to farm. We cannot, this is the land that was taken over from the people. It was not compensated for, and we cannot go there to farm. We have become second-class citizens in our own state, in our own country, and somebody is saying that it is... If you go to an area called Ifon area, Losiside Akoko yen, I reckon something like this is happening in Ondo State. Seriously. Seriously happening. There. To ba lọ sí Ọ̀yọ́ state yẹn tẹ́ burú pátápátá. Ìyẹn burú jáì. Ìyẹn burú jáì. Our people have become the second class citizens lórí ilẹ̀ wa. Ara ẹ̀ náà lè rí lórí fídíò yẹn o. Ìwọ tó jẹ́ ọmọ onílùú ó rí indigenship certificate gbà. Àwọn ọmọ àtọ̀rìnwá ni wọ́n ṣe kíni ni wọ́n issue certificate fún. Ṣẹ́yìn ò ti di second class citizen nílùú yín ẹjọ́ lórí ilẹ̀ bàbá yín bí tó ń forí yín sọlẹ̀ sí. Lórí ilẹ̀ bàbá yín bí tó ń forí yín sọlẹ̀ sí. Tẹ́ ẹ̀ bá débì kankan rí irú èmi sìn mi ò lọ sí ìlú kan rí nílẹ̀ Yorùbá yìí tí n bá débẹ̀ lénìí tó ń bá sọ ìtàn ìlú yẹn fún mi ẹsẹ̀kẹsẹ̀ máa grab ẹ̀. Mi lè ever gbàgbé láyé. Mo lè má narrate bẹ́ẹ̀ tó narrate bó ṣe narrate fún mi o. But mi lè ever gbàgbé. Ẹ jẹ́ káwọn pípì gbọ́ Yorùbá. Kẹ́ wá sọ ìtàn lóyìn bó ṣe bẹ̀rẹ̀. Ẹ sọ fún tó bá tún di ọ̀la ìpè wọn. Torí ẹ̀jẹ̀ yẹn ò sí ní blood wọn, wọn ò lè rántí. Tó bá kàn rántí díẹ̀díẹ̀. Ẹ̀yin tẹ́ wá jẹ́ ọmọ nílùú rí certificate gbà. Àwọn àtọ̀rìn wà lórí certificate. A dẹ̀ sọ fún yín this is their agenda. Nǹkan tí wọ́n fẹ́ ṣe leléyìí kan ṣe pé bí àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àwọn tẹ́ ẹ̀ dẹ̀ ń pè lọ́ba yìí tẹ́ ń respect ẹ má bọ́ba ẹ má ṣe pé fọba ẹ má ṣe kinní kan. Àwọn ló ń gbàbọ̀dẹ̀ fún yín. Oppress tó tún bẹ oppressor tó tún lọ sọ́dọ̀ oppressor fún help. Is fears, only fears. This is real. The fear is real. And the replication of this model all over the country and the intent is real. We have IDPs scattered all over this country. Now it is rainy season. Several hundreds communities are living in the rain. They have living in the scorching sunshine. They are now living in the rain. They cannot get back to their farm. They will be starving. They don't have medication. And nobody has talked of establishing exclusively settlements for such category of citizens of the country, only to talk about Ruga, that the Ruga settlements will bring about peace between... Ẹ ṣeun púpọ̀ ẹnìkan ti kọ déètì yẹn síbí bàbá mi Abdulrazak Jinadu wọ́n ní the video is 6th of February 2021 ṣé wọ́n desist láti gbà yẹn since 1804 tí wọ́n ti step feet wọn sórí ilẹ̀ Hausa ẹ wò it took them almost 200 years láti overcome Hausa people. 1884 to date 1804 to date àmọye years tó jẹ́ tó dem penetrate wọ́n dem spread the tentacles wọ́n spread the káàkiri wọ́n spread wọ́n dem follow agenda bàbá wọ́n follow it later ṣùgbọ́n àwa Awólọ́wọ̀ ń sọ fún wa wípé kàkà kí n dọ̀bálẹ̀ fún Fúlàní kí n kúkú ya kú ó tọ́ kàkà
kí n dọ̀bálẹ̀ fún Fúlàní kí n kúkú yá kú ó tẹ́ mi lọ́rùn. Àmú ọ̀rọ̀ bàbá wa apá ti sẹ́gbẹ̀ kan àṣìṣe bàbá lẹ̀ ń wá káàkiri. Ṣùgbọ́n òun sọ fún àwọn ọmọ wípé kí wọ́n gba ilẹ̀ títí tó fi dé òkun wọ́n dẹ̀ ń work towards it títí tí wọ́n fi gba ilẹ̀ Ọ̀yọ́ empire tí wọ́n fẹ́ gbé gbogbo ẹ̀ mọ́ yín lọ́wọ́. Àwọn ọba yìí ló dẹ̀ tún hábọ̀ wọn. Ẹ ń gbọ́ o, à ń ṣàlàyé fún yín o. They are now living in the rain. They cannot get back to their farm. They will be starving. They don't have medication. And nobody has talked of establishing exclusively, settlements for such category of citizens of the country. Only to talk about Ruga, that the Ruga settlements will bring about peace between herders and farmers. How will it bring about peace between herders and farmers? And we are saying, even in the northwest region, there is a category that has been displaced in Katsina and Zamfara and other states of the core north by this armed banditry. And they are all IDPs within the country. Nobody has thought of creating any settlements for such category of people. And we are talking about Ruga. So this program from the onset has some ulterior motive. Every one of us must rise up. The armed forces are not neutral. They collude. They collude. They collude with the armed bandits. They kill people, kill Nigerians. They facilitate their movements. They cover them. If you are depending on the armed forces to stop the killings, you will all die one by one. That is bitter truth. Now, I just can play video. Citizens have got to take ownership. Yeah, play David Mark lele. David Mark ó wà lára àwọn tí ó jẹ́ kí ìlú yìí kó bàjẹ́ débi tó dé yìí. Ó wà lára wọn. Torí òun gangan ó wà lára àwọn tíjọba tí ò ṣe bọ́ sí ọwọ́ bàbá MKO lọ́dún 1993. But that's not where we're going today. We're going to continue to so. Citizens have got to take ownership. Citizens have got to take ownership and be able to assist. Enough of this saying it is their war. It is our war. Boko Haram is everywhere now. You call them headsmen, I call them Boko Haram. Citizens have got to take ownership. Citizens have got to take ownership and be able to assist. Enough of this saying it is their war. It is our war. Boko Haram is everywhere now. You call them headsmen, I call them Boko Haram. You call them kidnappers, I call them Boko Haram. Terrorism, or terrorists rather, okay, move in leaps. All right? Initially, what you are seeing will not be what you think it is. The small boys scattered all over our expensive estates, providing guard services and so on to us. As far as I'm concerned, our advanced party of Boko Haram. I have an evidence of this, but it's quite unfortunate to play. Mi ò tí gbé kúrò lórí the other system. Màá play ẹ̀ fún wa. Níbi tí one of the actresses, Nollywood actress, ní lady yẹn, tó ti sọ wípé Fúlàní tó ń ṣọ́ gate yẹn tó ti attack ẹ̀ tó rán àwọn èèyàn pé kó wọ́n attack ẹ̀. Just to confirm what this man has just said. Ẹ má rò pé bóyá ẹ̀ ń sùn lẹ́kọ̀ọ́ sí ẹ̀ ń díjú yín méjèèjì. But you are not under siege. You are deceiving yourself.
project tẹ nílé yẹn ó wà ní save area, save location, you are deceiving yourself. Everywhere is under siege. Màmá onítìrí òun ló ń ká wọn lọ́wọ́ kò. There is no other thing tó ń ká wọn lọ́wọ́ kò. Ìyá onítìrí tí gbogbo yín ń bú tẹ̀ ń sọ̀rọ̀ sí léni, tí ò jẹ́ nǹkan kan lójú yín, tí ò já mọ́ nǹkan kan lójú yín, òun ló ń ká wọn lọ́wọ́ kò. Otherwise, litmus test ni wọ́n ṣe lọ́yọ̀ àmì ní Ọ̀wọ̀ massacre. Litmus test náà ṣe ń bẹ̀ yẹn. They did it. Wọ́n dẹ̀ lọ. Ṣèbí palace jìnnà sí church yẹn. Ṣèbó ní statement tí ọlọ́wọ̀ tó wọ́n tà nígbà after táwọn pípín yẹn pa àwọn èèyàn tán. Gbogbo ẹ̀ wà nù kúlà ń dé fún wọn. Ìní òkè ìṣọjọ́ ọ̀rọ̀. When the time comes, gbogbo kálukú gbogbo nǹkan tí wọ́n ṣe nínú ìrìn àjò yìí, gbogbo nǹkan tó ń ṣe fún ìran Yorùbá pátápátá, gbogbo ẹ̀ wọ́n á rí. Ìyá onítìrí tí ò jẹ́ nǹkan kan lójú yín lè níṣẹ́ tó yẹ pé òun ni àkísà tẹ́ fi ń nulẹ̀, òun ló ṣe ń save wa di ẹni di ọ̀la, òun lọ́lọ́run ṣe ń lò láti fi save wa. Ta ni wọ́n bí da tó lè lọ ṣerú nǹkan táwọn gáàsì Fúlàní yẹn tó wá ṣe lẹ́kọ̀ọ́ tó ń gbé certificate indigenship tó ń gbé dání? Ta ló bí da kó lọ ṣerú ẹ̀ ní north? Ta ló bí da kó ṣerú ẹ̀? Tẹ́ bá dẹ̀ lọ sínú ọjà lẹ́ni ẹ̀ bá wọn bẹ̀. Àwọn eré àkún àti ẹ̀pẹ́ wọ́n ti dominate àwọn alábàáràgó àbí kí náà pé ìyànà ọba ẹ̀ bá wọn bẹ̀. Everywhere all the nooks and crannies of our cities, of our villages, of our towns, only few places ni wọn ti ráyè penetrate nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n anyway wọ́n wá gba ọjọ́ ọkú wọn ni o. That is one thing I can assure every one of us. Ṣùgbọ́n kẹ́lẹ̀ mọ̀ wípé nǹkan tá à ń sọ àwa máa ń rí ká tó sọ. It's not that you just come on here, you start talking anyhow. No, we don't talk anyhow. Tá bá ní information 100 nígbà míì bóyá agídí la máa fi fún wa ní 2 out of 100. Fully loaded, we are fully loaded pẹ̀lú information tó dẹ̀ jẹ́ authentic. Ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi ìyá mo dúpẹ́ tó fi ta wá lọ́rẹ o. Torí àwọn ọba yìí wọn ò ro ọmọ Yorùbá rí rárá. Ìwà tó wà nínú bàbá ńlá wọn nígbà yẹn tó fi ń ta àwọn bàbá wa sóko ẹrú, òun náà ló wà nínú àwọn ọmọ wọn sìn. Wọn ò rí wa gẹ́gẹ́ bí ènìyàn rárá. They don't see us as human being. They don't see us as anything at all. Wọ́n kàn wá wípé àjẹ́ nǹkan kan ni. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó sọ wípé àsìkò ìyà wa ti tó. Àsìkò ìgbádùn wa ti dé, àsìkò ìyà ti parí fún wa. Ló ṣe gbé ìyà yìí dìde sí wa. Mo dẹ̀ fi Elédùmarè mo fi bẹ̀ wá gbogbo ọmọ Yorùbá pátá, lọ́mọdé lágbà, lọ́kùnrin àti lólobìnrin. Ẹ má jẹ́ àfojú kékeré wo ọ̀rọ̀ yìí o. Ẹ má jẹ́ kí a fi ọwọ́ yẹpẹrẹ ká fi mú. Torí tá a bá fojú kékeré wo ó léwu. Tá a bá fi ọwọ́ yẹpẹrẹ tá a bá fi mú ọ̀rọ̀ yìí, abẹ́yìn yọ. Abẹ́yìn yọ. Mo ní oríṣiríṣi fídíò sí bíbá yìí tí mo lè play fún wa lórí àwọn pípù yìí kí n máa play ẹ lọ on and on and on and on. Máa play ẹ lọ. Á dẹ̀ máa key wọnú fídíò tá a play lálẹ́ agenda of àwọn Fúlàní.
agenda wọn àti ìrí nǹkan kan o Ọlọ́run ní já pa wọn. And we know also what is happening in this bandit. kẹ́lẹ́ mọ̀ wípé tí wọ́n bá gbé ìṣe wọn dé láwọn Fúlàní tẹ̀ ń wòye tẹ̀yìn ń gbà mọ́ra yìí ṣe bá rí fídíò bàbá kan tí ó gba àwọn Fúlàní sílé ó gba àwọn ọlọ́kadà sílé ó jí láàárọ̀ kó tó dẹ̀ ń gbálẹ̀ mo sì ní fídíò yẹn ó sì wà ní orí the other system ó ń gbálẹ̀ wọ́n dẹ̀ mú bàbá yẹn wọ́n dẹ̀ lù pa wọ́n pa bàbá yẹn dànù ó fún wọn nílẹ̀ ní gbogbo time tá a fi ń ṣe Yorùbá nation yìí náà ni bá ṣe ń kìlọ̀ fún gbà yín náà nìyẹn ẹ ṣọ́ra yín ẹ̀jẹ̀ agbó voice bàbá yẹn. And we know also what is happening in this banditry. Every day, some people will be killed. Every day there are arrests. If you ask Abdullah our data, I am just coming from Kurfi. And then one lady came to us telling us that she went to see her daughter who gave birth. And then the bandit came. They asked her to hold the baby and they raped the daughter. And then after, they asked the daughter to hold the baby and they raped the mother. This is what is going on every day. And a lot of some of these people are on tape. Ṣẹ́tìrì. Now, èèyàn tó ṣẹ̀ṣẹ̀ bímọ tára ẹ̀ sì tutù wọ́n dẹ̀ lọ ka mọ́lé ìyá ẹ̀ wá kínílé wọ́n gbé ọmọ fún ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ pé kó gbé dání wọ́n rèpò ìyá ẹ̀ lójú ẹ̀ gbogbo wọn rèpò ẹ̀ ẹ mọ̀ tó ń jẹ́ kéèyàn rèpò yàn kò ń ṣe èèyàn kan ló máa bá sùn kò ṣe méjì kò ń ṣe mẹ́ta gbogbo wọn tó wá wọ́n rèpò ìyá tó wá kí ọmọ pé ọmọ òun bímọ wọ́n rèpò ẹ̀ lẹ́yìn tí wọ́n rèpò ìyá yẹn tẹ́rìnlé à ń gbádùn lè tán wọ́n gbé ọmọ fún ìyá padà pé kó gbé dání ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ tára ẹ̀ ṣì tutù tẹ́jẹ̀ ṣì wà lára ẹ̀ wọ́n tún mú un náà wọ́n tún kì í mọ́lẹ̀ wọ́n tún kó bá sọ fún wọn tún rèpò ẹ̀. These are the people that you are harboring. Yorùbá ní ẹ̀dá kan ò gbọ́dọ̀ finá sórí òrùlé sùn. Àní mo ní fídíò tó pọ̀ sẹ́ẹ̀. And we know also what is happening in this banditry. Every day, some people will be killed. Every day there are arrests. If you ask Abdullah our data, I am just coming from Kurfi. And then one lady came to us telling us that she went to see her daughter who gave birth. And then the bandit came. They asked her to hold the baby and they raped the daughter. And then after, they asked the daughter to hold the baby and they raped the mother. This is what is going on every day. And a lot of some of these people are on tape. So when somebody is saying why he pretends he wants to protect something, there is nothing to protect. It's the reality on the ground and it's a shame for us. Fúlàní ló sọ̀rọ̀ yẹn o. Now, ẹ wá gbọ́ lára àwọn governors nígbà kan bó tiẹ̀ jẹ́ pé òun náà olè lòun náà padà jà gbẹ̀yìn. Olè ló padà jà gbẹ̀yìn. Mo ti play video yẹn bíbá rí náà autumn bí tó ti sọ̀rọ̀ nípa agenda àwọn Fúlàní. Mo ti play ẹ̀ rí 2018. These people are working towards it. Tí mi ò bá ti rí bíbá máa gbé wọlé kó ń pọ̀ jù. Okay, ẹ jẹ́ ń gbé wọlé. January 13th, 2018, January 2018 to 14th January 2018. That was when they held this meeting in Kano. And they issued this press statement. Listen to it very well. The Fulani nationality movement, after extensive deliberation on the state of the nation in the context of recent killings and national uproar made today in Kano, the capital of Kano State, amongst other things, the Funan deliberated on attacks on cattle. Mo nígbàgbọ́ pé gbogbo alamọ voice máa yẹn àti rí fídíò ẹ̀ ń sìn ẹ jẹ́ kí n gbé kúrò ń bẹ̀ bóyá.
Okay, but it's one big one. Anyway, let's continue. By rustlers, kidnap of Fulani men and women in some parts of Nigeria, displacement of Fulani traditional settlements in the northern Nigeria and some parts of southern Nigeria, stealing of properties belonging to the Fulani cattle owners, amongst other issues. The group also deliberated on the political situation in Nigeria occasioned by the irresponsible calls for restructuring of Nigeria, an historic and vicious attack on Fulani people by southern nationalities and their cohorts in the Middle Belt. The plot to ensure Fulani are pushed out to backbench in the power equation in Nigeria, and above all, the vicious campaign against the God-ordained place of Fulani as a leading star guard in Nigeria. And after extensive deliberation, we hereby make the following declaration. Listen very well. A. The killings in Benue State of the thief is well deserved. It was a revenge attack on series of onslaught on the Fulani, which most parodious on November 17, 2017, when 30 Fulani men and women were killed in Nasarawa State. We noticed the recalcitrant culture of the thief people as demonstrated even in the 1804 jihad. Now, nígbà tí wọ́n pa àwọn èèyàn ní Nasarawa State tẹ́ ló ń gbẹ̀san lára àwọn another state ṣe ń tò now ẹgbẹ́ ogun wá lọ́dún 1804 láti pa àwọn indigene thief lọ́dún 1804 ẹ̀yọ́ ṣe máa wá fogun jà mí nílé mi máa káwọ́ gbéra àwọn yẹn dẹ̀ wọ́n fight back wọ́n kọ́ńkà yín oró 1804 òní wọ́n sì rẹ̀ sínú di ọdún 2018 tó fi wá pa àwọn èèyàn wọn tó pa wọn lọ rẹ̀rẹ̀rẹ̀ ńgbà yẹn tó fi ṣe mass burial fún wọn. à ń sọ fún yín wọ́n máa ṣe o bá ṣe pé a mọ nǹkan tó ń bọ̀ níwájú ni a ní máa fi ṣeré o mo ní ó go beyond seeing that certificate pẹ̀lú àwọn guys yẹn ó deep gan mi ì mọ nǹkan tí mo tún lè sọ tí mo tún lè fi describe ẹni ó deep gan. When they obstructed our ordained conquest of Nigeria. B. We condemn the media propaganda again to wage war against the Fulani and supported by Yoruba Igbo and their bigotry allies in the Middle Belt. That we are aware of plots by minority ethnic groups in the Middle Belt to attack Fulani settlements. D. That we have asked all Fulani across West Africa to raise money and arms to prosecute the oncoming war. We call on all Fulanis to prepare for this holy war. There is no going back. All over the world, Nigeria is the only country given to Fulani by God. God punish them. Here's something. God punish them, but they are working towards it and they are achieving their aims. Ẹ jókòó síbẹ̀, God punish them. Tani God ń punish nsìn nínú ẹ̀yin àti àwọn. This is exactly what is happening ní Yorùbá nsìn. God punish them, God punish them. God Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́. Ọlọ́run ò jẹ́, Ọlọ́run ṣe gbé ìyá wa títí sí wa. Ó yá, ìránṣẹ́ mi rè, ẹ jẹ́ kó lead yín. Ṣùgbọ́n torí Ọlọ́run ò jẹ́, Ọlọ́run gbé ìránṣẹ́ dìde pé ó yá, ǹjẹ́ ṣáwa ò jẹ́, ṣeṣẹ́ ọwọ́ wa ò fi hàn pé àwa náà fọwọ́ sí pé kí wọ́n gbalẹ̀ wa. Ẹ̀yin náà ẹ jókòó kẹ́ bira yín. Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́. Ǹjẹ́ èmi àti ẹ̀yin ìwà wa, ìhùwàsí wa, ìṣesí wa ṣé kò kàn fún àmọ́ ẹ̀ nísìn wípé àwa gan fẹ́ kí ó ṣẹlẹ̀ sí ọ̀tá wa.
Ọlọ́run nífẹ̀ẹ́ Yorùbá lóòótọ́, Ọlọ́run nífẹ̀ẹ́ Yorùbá, ṣùgbọ́n ṣáwa nífẹ̀ẹ́ ara wa ṣá. That's a $1 million question tó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa. God loves us. Do we really love ourselves? Do we? Ṣá nífẹ̀ẹ́ ara wa? Tá bá nífẹ̀ẹ́ ara wa, a lè raise $1 million tí fún 8 months. Ká má rí. Ó wà disheartening somehow. Irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń sìn, tá ṣẹ̀ṣẹ̀ wá rí àwọn àṣírí. Tí irú àṣírí yẹn tó bá jẹ́ àwa la gbé jáde, majority of the people ní believe. Wọ́n lè ní propaganda ni. But thank God pé you saw it yourself. Pé wọ́n wà ní camp ni. And at the end of the day, nígbà tó bá máa ṣe tán ní camp, wọ́n á gbé wọn wá sílẹ̀ Yorùbá. Àwọn náà máa fọwọ́ lálẹ̀ fún yín. Tó bá lọ jalè, tó bá mú wọn lọ́mọ Yorùbá ni wọ́n. Anyway, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká dìde. Kò sí ọ̀nà àbáyọ míì mọ́ fún wa. Àwọn olórí ti disappoint wa. So we don't need to disappoint ourselves anymore. Ẹ má jà fẹ́ kọ̀tọ̀nà fúnra wa. Kò sí ọ̀nà àbáyọ kankan míì mọ́. Tuntun ju òmìnira Yorùbá, kí ìjọba Adélé gorí oyè. Ọ̀pọ̀lọpọ̀ ló ń pè mí pé báwo ni ìjọba Adélé ṣe fẹ́ jáde tí ìjọba Nàìjíríà ò ní gbé ìgbésẹ̀. Ẹ fìgbẹ́lẹ̀ fagbépò, ìyẹn já máa bẹ̀rẹ̀ àníyàn níṣó. Ẹni tó gbé ìrìn àjò yìí dání, òun náà kò so ẹgbẹ́. Ẹni tó gbé ìrìn àjò yìí dání, òun náà mọ nǹkan tó wà nílẹ̀. Tiyín ni wípé ẹ ṣe iṣẹ́ tiyín, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ káwọn ṣiṣẹ́ tiwọn. Okay. Akínlẹ́yẹ Olúwaṣẹ́gun Smart. Ẹ jọ̀ọ́ ẹ bá wa search fún ìyá mi Kúnjẹ́ kọ́mọ̀. Ta ni who is Akínlẹ́yẹ Olúwaṣẹ́gun Smart? Ẹ bá mi search fún lórí net. Ẹ ṣé ma. Kò ní bàjẹ́ fún yín mà. Tó bá yẹ pé ó di position kan mú ní Lagos State, orúkọ ẹ̀ máa wà bẹ́ẹ̀. Kó tó di pé wọ́n gbé wálẹ̀, ẹ jọ̀ọ́ ẹ bá mi search fún. Ẹ bá mi search fún. Akínlẹ́yẹ Olúwaṣẹ́gun Smart. Jẹun wo bí báyìí pápápá. Akínlẹ́yẹ Olúwaṣẹ́gun. Akínlẹ́yẹ. Okay. Akínlẹ́yẹ Olúwaṣẹ́gun Smart. Yes. Public Affairs Unit. Oshodi Solo Local Government. Is it Dabe? Dabe. That's very good. That's very good. That's very good. Òun ló ń sign ìwé indigenship fún àwọn Fúlàní. Òun gangan fúnra rẹ̀ wojú ara ẹ̀ gan bíi Fúlàní. This is the guy here. That's the guy. That is the guy here. Now, Public Affairs Unit, Oshodi Solo Local Government. Oshodi Solo Council Board swears in new executive cabinet. Number. Okay, Obafemi Lekan. Sifajaka Honorable.
Okay, this is it. The newly sworn in appointees and their portfolios. Number 1, Honorable Akinleye Oluwasegun Smart. Ẹ kí n zoom ẹ kẹ́ rí dáadáa. Àti position ẹ. Portfolio ẹ. Honorable Akinleye Oluwasegun Smart. Ẹ bá wa kọ́lẹ̀. Secretary to the local government SLG on ló ń sign indigenship fún àwọn èèyàn lóṣòdì fún àwọn àtọ̀húnrèwá lóṣòdì. Ó dáa, kò ní bàjẹ́ fún yín mà, kò ní bàjẹ́ fún yín. Mi ìwà mọ̀ bóyá òun lélẹ́yìí àbó nǹkan, I don't know, I wouldn't know. Maybe it's the one or not. Maybe it's the one or not. This will show the local government. So, mi mọ̀ bóyá òun lélẹ́yìí àbó nǹkan. But I'm sure he's one of these guys here. He's one of these guys here. So, Oshodi local government lower, Honorable Akinleye Oluwasegun Smart. So àti rí ọmọ Yorùbá ẹ jẹ́ ká dìde láti gba ẹ̀tọ́ wa padà. Ẹ jẹ́ ká dìde ká gba ilẹ̀ wa. Torí irú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí a máa fún àwọn àtọ̀húnrèwá ní opportunity láti máa nǹkan tó yẹ kó jẹ́ tiwa láti máa gbà lọ. In the first place, ṣó need kí èèyàn lọ rí ẹnìkan kí o tó rí position nílùú as an indigene, as a citizen of that particular country? Èèyàn lè jẹ́ èèyàn tẹ̀ lè jẹ́ smart ṣebí ó ṣáà ní bẹ́ẹ̀ mi ṣe jẹ́ Marcus, so èèyàn lè jẹ́ smart. Ó kàn yẹ pé tá a bá délẹ̀ Yorùbá a máa gbìyànjú láti change ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ adílẹ̀ Yorùbá tán. Èèyàn lè jẹ́ smart. Mo láwọn ọ̀rẹ́ tó ń jẹ́ smart dáadáa tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá ni wọ́n. So ìwé ẹ̀kọ́lẹ̀ ọba àlè ó ti pọ̀ nílẹ̀ Yorùbá, ó ti pọ̀ gan-an tó dẹ̀ máa fọwọ́ lálẹ̀ fún wa. So kò sí ọ̀nà àbáyọ míì mọ́ ju pé ẹ jẹ́ ká fowó sínú òmìnira account. Tàbá kàn ní ká máa sọ̀rọ̀ àwọn pípì lọ léni láti èní lọ di ọ̀la, ojú kan náà la ṣe máa padà sí. Tó bá yẹ pé a ti dúró láti ọdún 2022 níjọba wa ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń gbà yẹn, gbogbo ilé ìta ń rí àní rí mọ́, àní rí rẹ́dẹ̀rẹ́dẹ̀ yìí. Ṣùgbọ́n nítorí wípé a ti rí ìjọba wa gbé wọlé, ìjọba wa ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́, wọn lójú wa ṣe ń rí rẹ́dẹ̀rẹ́dẹ̀ yìí. Honestly, irú àwọn tí wọ́n gbé certificate yẹn dání àti ẹni tó issue certificate yẹn fún wọn, bí mo yẹn ń bá yín sọ̀rọ̀ ẹ̀sùn yẹn kàn ti wà nù prison. Ẹni tó sign document yẹn, criteria wo ló lò láti fi sign document yẹn fún wọn, ó yẹ kó wà nù prison bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. But don't be surprised, those guys nígbà tó bá máa fi ṣe training tán, ẹ lọ kọ sílẹ̀ lẹ́ni, their names will be included nínú list àwọn tó graduate. Àwọn tó jọmọ Yorùbá gangan wá fún àwọn yọ fún wọn. Anyway, I think I have tried my best here today. Ṣùgbọ́n àkìlọ̀ ẹ̀yin tó bá fẹ́ pè wọlé ẹ lè pè wọlé o. Oníbà òfìbà àti kìlọ̀ fún ẹ o. O ti gbọ́ owó ọlọ́tọ̀ ọ̀tọ̀ Àwórì. Baálẹ̀ ti Mòrògbò. Ìyẹn náà Sẹ́ríkì òun ni
ó ń kọ̀ǹtrólì bíyè lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo yín àkìlọ̀ fún yín pátápátá torí ńgbà tó bá délẹ̀ tán 1000 ọmọ Yorùbá ò lè gbà yín o kò lè gbà yín +905367341665 reason tí mo ṣe flog yìí ṣì much ni pé oríṣiríṣi àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ló ti sọ̀rọ̀ lé lórí Green for God sọ̀rọ̀ lé lórí dàbí ewa bàbá ọmọ ológo ti sọ̀rọ̀ lé lórí and some other media wọ́n ti sọ̀rọ̀ lé lórí mẹ̀kí nǹkan wá establish the more mo ṣe play àwọn videos yẹn fún yín láti mọ agenda wọn fídíò pọ̀ níwájú mi bí bàjẹ́ tó hook up pẹ̀lú fídíò tí a gbé jáde tí gbogbo yín rí yìí tó dẹ̀ jẹ́ agenda yẹn to Fulanize Nigeria to Fulanize Nigeria to Fulanize Nigeria ní agenda yẹn and they are working towards it. Hello sir. Hello baba. Yes sir. Ẹ kú ètò. Ọlọ́run ló ń ṣètò ẹ̀ sir. Ọlọ́run ọba ò ní pa làákàyè yín. Àmín Ọlọ́run. Ṣé rí ibi tó bá yẹ kéèyàn bá ọgbọ́n téèyàn bá àgọ́ ń bẹ̀ ó máa ń dùn yàn gan. Ẹ rí pé àwọn èèyàn silent kàn gbọ́ ògbó àlàyé tẹ̀ ń ṣe látàárọ̀ èmi yẹn dáhùn bàbá mo fọlọ́run bá búra mo dáhùn pátápátá ṣùgbọ́n nítorí pé a dáhùn ká má sọ sí nǹkan tó wà nílẹ̀ yìí. Kí ló dé tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ṣe báyìí torí Ọlọ́run? Ṣé táwọn àgbààgbà bá tiẹ̀ wà lára wọn tí wọ́n bá ní làákàyè bóyá ti ní dementia? Ṣé àwọn kéékèèké tó wà nù wọn náà orí wọn ò pé? Tán sọ pé àwọn kàwé tá máa sọ ìbò bí olórí burúkú orí wọn ò pé wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kí ni èrè tó fẹ́ wà nínú pé kẹ́ ẹ sọ orísun yín nù? Àwọn Fúlàní tẹ́ ẹ mọ̀ wípé wọ́n ti dojú ìjà kọ yín rí, ó ti ṣẹlẹ̀ láyìíká yín lóríṣiríṣi tẹ́ ẹ ti rí. Ṣé torí tọ́rọ́kọ́ bọ̀ tán torí owó torí kò tẹ́ ẹ bàbá kò jẹ́ ìjọ lójú torí àwọn bàbá tán lè máa ta ọmọ wọn nítorí owó sáwọn yẹn náà nílé gba àjòjì láàyè nítorí ilẹ̀. So most of them dẹ̀ ti gbà pé wọ́n ti ní agrave wọ́n ti believe pé iwájú tán dojú kọ bó lè bàjẹ́ kó bàjẹ́ ẹ̀yìn tán fi sílẹ̀ bó lè jóná kó jóná kò sí nǹkan tó kàn wọ́n. Ṣé ẹ rí bàbá Ọlọ́run ọba kò sígbà tá a máa perí ajá àbí kòkò tá a ní perí kòkò tán fi sí àbáwọn náà ṣe ń pa òwe yẹn. Ọlọ́run ọba bá wa dá ìyá wa mú àbá wa dá sí iṣẹ́ tó ń ṣe lọ ìlágbára Ọlọ́run àṣeyè lálákànṣe kó láfi ṣe. A gbé wa dé ilẹ̀ ìlérí ilẹ̀ ògo lágbára Ọlọ́run nítorí pé àti ọmọdé Yorùbá o àti àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n ti balẹ̀ jẹ́. Kì í ṣe iná nìkan náà fi sórí òrùlé sùn, wọ́n gbé pẹtrólù sórí òrùlé, wọ́n gbé gáàsì sórí òrùlé, kò sí nǹkan burúkú tán fi sórí òrùlé tán fi sùn tó jẹ́ pé kọ́ta kàn débẹ̀ kó búlò dànù ni kó tó gbogbo wọn pátápátá. Ṣé Fúlàní wá jẹ́ ọmọ ẹdìyẹ téèyàn bá ṣeré bẹ́ẹ̀ yẹn? Fúlàní ṣe rí ọ̀rọ̀ nǹkan tẹ́ gbé jáde lálẹ́ yìí ìdí nìyẹn tí mo fi ń ṣèpè ńláńlá fún bàbá Akíntóyè. Bàbá ìfarabalẹ̀ kẹ́ ẹ gbọ́ mi o. Rísìn nìyẹn tó fi jẹ́ pé bàbá Akíntóyè ò lè kú síbi táṣọ ẹ̀ wà láéláyé. Bàbá yẹn máa ráre kú ni lágbára Ọlọ́run bàbá Akíntóyè ò máa ráre kú ni. Mo rántí ní 2022 àbí kí 21 kí n kan bàbá Akíntóyè sọ ọ̀rọ̀ yìí ó lóun wà ní meeting tí àwọn Fúlàní ṣe nígbà tán raise agenda yìí. Mo gbọ́ prógámù yẹn dáadáa live lẹ́nu bàbá yẹn. Ó ní Fúlàní pílánì bó ṣe máa gba gbogbo ilẹ̀ pátápátá ni wọ́n pílánì. Bàbá yẹn sọ jáde tí mo dẹ̀ gbọ́ prógámù yẹn ní ọjọ́ yẹn bàbá Akíntóyè. So
bàbá tó mọ irú gbogbo nǹkan báyìí pé pílánì báyìí ni àwọn Fúlàní iná ní fún gbogbo ilẹ̀ Yorùbá àti everywhere. Ìwọ ló tún wá dúró tó dẹ̀ tún wá gbàbọ̀dè tó tún kó gbogbo àwọn ọmọ Yorùbá tó tún kó wọn tẹ̀lé àwọn olóṣèlú tó tún parọ́ fún àwọn ọmọ Yorùbá tó dẹ̀ ń gbowó lọ́wọ́ wọn tó dẹ̀ ń ná tó dẹ̀ ń pariwo èmi bàbá yín èmi bàbá yín èmi bàbá yín. Ẹ wò ó kàn dùn mí pé abiyamọ gidi ni Mua abiyamọ gidi nìyá yẹn Ọlọ́run dìídì fi omijé àánú ó fi sójú ìyá yẹn tó bá jẹ́ mi nìyá yẹn máa jẹ́ kán run díẹ̀ lára wọn Ọlọ́run ẹlẹ́dàá tó bá jẹ́ èèyàn bíi tèmi ni bàbá yẹn ni Mua máa jẹ́ kán pàdàjì wọn run kí n tó dìde. kò ní bá mọ́ gbà yẹn kò ní bá mọ́. Àfọwọ́fà ni iṣẹ́ mọ̀ pé àfọwọ́fà èèyàn àti olè ojú kòkòrò ẹni tí àwọn bàbá tó jẹ́ pé olè náà èyí tó kéré nínú wọn olè àwọn tó yọ̀ǹgì gan nínú àwọn ọba olè ní gbogbo wọn àwọn tán dàgbà ojú kòkòrò jẹ́ ń gbádùn olè tán ti ń jà láti kékeré wọ́n jalè ń gbowó ẹ̀mí Abíọ́lá láwọn bàbá burúkú àwọn bàbá tán ní fọ ọ̀rọ̀ rí kú yìí tó jẹ́ pé ojú ayé wọn ti bàjẹ́ lójú ayé wọn tẹ́yìn wọn ò lè dá tẹ́yìn wọn gan ti bàjẹ́ pátápátá tán ti ró ojú ayé wọn tán ti ń rà tán ti ń ṣèdín lójú ayé wọn tán ti mọ̀ ṣé bí gbogbo fídíò náà rí gbogbo ẹ̀ náà mọ̀ pátápátá ìwò náà mọ̀ nínú wọn ṣèbáwọn ló tún kó màálù fáwọn Fúlàní tán kó wọn wọlé ṣèbáwọn wọn náà ti wá ń gba lẹ́tà tán fi lọ ń gba indigene ṣèbáwọn wọn náà ti wá ń gba lẹ́tà ojú kòkòrò owó ó ti báyé àwọn bàbá yìí jẹ́ owó tẹ́ ní kó lọ sọ́run tí ò síbi tẹ́ ń kó lọ kò sẹ́ni tí mo rí tó kú rí tán sin owó mọ́ tán bá sin owó mọ́ ọjọ́ kejì náà máa wú òkú yẹn mọ́ wọn bù jáde wọ́n á ju òkú yẹn sójú títí gbogbo owó bẹ̀ náà máa kó ẹ̀ẹ̀kan tí ẹ nírònú ọjọ́ kan ṣoṣo kẹ́ẹ̀kan tí ẹ jókòó pé ìran mi leléyìí ẹ ń kó Haúsá ẹ ń kó Fúlàní mọ́ra Fúlàní tán ní àjẹ́ndà tó jẹ́ pé 100 ọdún lé ní. Mo máa ń sọ̀rọ̀ kan lórí ètò ńgbà tá a wà lọ́dọ̀ sọ yẹ kó rí bẹ́ẹ̀ eléyìí tó sì kọlà tó fi gbogbo ẹ̀rẹ̀kẹ́ wà lábí ti wèrè tó sì ń gbọ́n sinisini káàkiri bó ṣe ń kúrò tó ti Kòtónú lọ Germany Fúlàní ló máa pa kẹ́yìn kò sọ́gbọ́n tó lè dá torí wọ́n ń dáríjì ni bàbá Akíntóyè gan tó sì lóun wà ní Kútọ́nù Fúlàní ló máa pa kẹ́yìn kò sọ́gbọ́n tán lè dá torí wọ́n ti mọ̀ pé ọ̀dàlẹ̀ ni wọ́n ìkà ni wọ́n ti mọ̀ pé àwọn náà sọ wájí tán tún kó wa lọ sẹ́yìn olóṣèlú so bó ṣe wà yẹ ikú tó máa pa àwọn méjèèjì gan ti wà lọ́rùn wọn ó wà lẹ́yìn ọ̀run wọn tó ń tẹ̀lé wọn kiri ṣebí ẹ sáré báwọn Fúlàní ń ṣe dìde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tán gbógun ti Ọ̀wàlà so àwọn náà máa pa kẹ́yìn kò sọ́gbọ́n tó lè dá ibi tó wà yẹn náà ni kó wà ní torí kò sọ́gbọ́n tó lè dá tó wà Nàìjíríà àwọn máa pa èkì eléyìí òun sọ̀rọ̀ pé tẹnu òun gan mọ̀ pé ikú tó máa pa àwọn tó ń tẹ̀lé òun kiri so bàbá ọ̀rọ̀ yẹn kọjá sísọ mi ò mọ̀ béèyàn ṣe máa rí ọ̀tá ẹ̀ òun wo àwọn pípù ibẹ̀ ọ̀tá mi lélẹ́yìí wọ́n ti ṣe lẹ́ẹ̀kínní wọ́n ti ṣe lẹ́ẹ̀kejì kì í ṣe àkọ́kọ́ tó ti ṣe kínní ẹ̀jẹ̀ tó sì lajú mọ́lẹ̀ ẹ̀ ń kó àwọn pípù ìmọ̀ra bẹ́ẹ̀ ṣe ń fi wọ́n joyè lẹ́ ń fi wọ́n sí council of elders bẹ́ẹ̀ lẹ́ ń tulẹ̀ fún wọn lẹ́ ń fi wọ́n jẹ bá ṣẹ́ríkì láwọn tó fẹ́ payún tó fẹ́ gbà bàbá ọ̀rọ̀ yẹn sáàdì ẹjẹ ń fẹ́ lómi láàyè ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ burúkú ni ó sáàdì ó sọ̀rọ̀ gidi téèyàn lè pàṣọ ẹ ṣe ẹ máa bẹ́ẹ̀ tún yín lọ. Hello, sir. Hello, sir. Yes, sir. Hello, Baba Jina, ẹ kálẹ́. Ẹ kálẹ́, sir. Yes, sir. Ẹ kú ètò. Ọlọ́run ló ṣètò, sir. Ọlọ́run àtúbọ̀ máa ròyìn lágbára o. Àmín, sir. Àti ẹ̀yin àti gbogbo àwọn màmá bàbá tẹ máa ń ṣe fundraising. Kò ní rẹ̀ yín lórúkọ Jésù. Àmín Ọlọ́run. Gbogbo analysis yín àti àwọn nǹkan tẹ́ fi ń ṣí wa níyè mo gbà ládùúrà iye tí ẹ̀yin náà kò ní ra lórúkọ Jésù. Àmín Ọlọ́run. Àánú Ọlọ́run àti ààbò ẹ̀ á máa wà lórí ẹbí yín ìdílé yín àti gbogbo àwọn fundraising team. Mo dẹ̀ kí màmá wa náà màmá lálùbáríkà ìrọ̀rùn ló bá dé ààbò Ọlọ́run àánú Ọlọ́run
ojú rere àti ìrànlọ́wọ́ ẹ̀ á túbọ̀ máa pọ̀ sí nínú ayé wọn gbogbo àwọn àtàwọn tíìmù wọn mi ò lè máa dárúkọ bàbá Black Lion gbogbo tíìmù wọn pátá tó ń tì wọ́n lẹ́yìn tí wọ́n ń fún wọn ní support àti gbogbo all the encouragement and everything they need mo gbàládùá Ọlọ́run á túbọ̀ dì wọ́n mú gbogbo wa pátá la máa jọ délẹ̀ Yorùbá la máa jọ bẹ̀rẹ̀ ìjọba délé lájọ máa celebrate nílùú Ìbàdàn lágbára Ọlọ́run Olúwa tí ń bẹ tẹ́mi rẹ̀ sì ń bẹ síbẹ̀. Mo kàn fẹ́ zero in àwọn points tẹ fún aláṣálẹ̀ yìí mo dẹ̀ fẹ́ fi àsìkò iná ọ̀rọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá bí bàbá Ògúndé ó ní yóò Yorùbá ronú o nígbà tí wọ́n sọ wájú sọ lọ sẹ́yìn àwọn kan á dìde àwọn kan tiẹ̀ máa ń yà mí lẹ́nu ìyàlẹ́nu ló máa ń jẹ́ fún mi pé ṣé Yorùbá dẹ̀ làwọn pípù iná ṣá gbogbo àwọn bàbá yìí tá à ń dárúkọ wọn tán ń pè wọn tán wà nínú politics tán wà ní gbogbo ẹ̀ èèyàn ṣáà làwọn Haúsá àwọn Ìgbò àwọn Fúlàní tí gbogbo wọn tán work as a team gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ plan tí bàbá wọn ti ní fún wọn láti 18 something tí wọ́n yìí ṣiṣẹ́ lé lórí kí ló wá dé kí ló wá ń ṣàwá ok ká tiẹ̀ ní gbogbo everything ká tiẹ̀ gbàgbé yẹn ṣé nǹkan tí bàbá Benue gómìnà yín kà as a communique wọn after meeting wọn ní 2018 tí wọ́n release wọn hide there is not hidden tó ṣeé ṣe fún gbogbo àwọn bàbá yìí àbáwọn tó máa jáde tó máa láwọn ń support òmìnira Yorùbá àwọn Haúsá àwọn gíní Fúlàní yìí àbí kí ẹ lórúkọ Wálé Àlí gbogbo àwọn aláyé dàrú aláyé bàjẹ́ yìí ṣé àwọn ò rí eléyìí wọn bá pàdé lórí íńtánẹ́ẹ̀tì àbí ṣé gọ́vnà òkè káàtì ẹ̀gbàgbé ti gọ́vnà yẹn ṣé àwọn oríṣiríṣi sample tí wọ́n fi hàn ní Benue yẹn ṣé kò tó example fún wa tó máa pa wọ́n lọ bíi pé they are rats òun náà ni bàbá tó sọ̀rọ̀ pé Ládùgá bàbá Haúsá tó sọ̀rọ̀ tẹ play ohun wọn yẹn gbogbo wa náà láṣà ìrántí nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn wọ́n gbalẹ̀ lọ wọ́n gba 30 wọ́n gba 70,000 ní the same Nàìjíríà yẹn náà tí kì í ṣe pé bóyá pé ayé ti parẹ́ ibẹ̀ ti disappear ó yìí wà dènídèní wọ́n tún wá ráàpù ẹ̀ wá àsùrùgà wọ́n tún fẹ́ gbé wọlé wá gbogbo àwọn ọmọ politician tó jẹ́ àwọn tó ń jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá yìí náà ẹ̀yin náà lẹ tún sọ̀pọ́ọ̀tì àwọn pípù yìí against ìran yín ká padà sórí ti gómìnà yẹn mo bẹ̀ gbogbo àwọn tó máa ń dìde tó máa ní ìyá ẹ ń sọ̀pọ́ọ̀tì kí ni ó ṣe gbá ẹ lọ wo fídíò yẹn náà fúnra yín ó wà lórí YouTube àbí orí yín dàrú iye yín ra ni tí gómìnà yẹn ka communique wọn pé nǹkan táwọn fẹ́ ṣe rèé nítorí nǹkan báyìí làwọn fi ṣe nǹkan báyìí torí 1804 bàbá mi ẹ̀yin náà wo déètì yẹn káwọn yìí máa gbẹ̀san 1804 àwọn náà dẹ̀ lọ kó bí lọ bá àwọn pípì yẹn lé kárakára àwa relax táwa náà dẹ̀ ti bá wọn jà rí so kí ló wá sọ fún wa pé wọn nígbẹ̀san ìjà tá a bá wọn jà ń gbà yẹn ń gbà ti Ọ̀yọ́ empire nígbà tí ayé Aláàfin àtijọ́ àti gbogbo ẹ̀ yẹn kí ló sọ fún wa pé wọn sì nígbẹ̀san yẹn àwa jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ àwa expect pé kí gbogbo ẹ̀ kó continue bẹ́ẹ̀ Yorùbá àánú Yorùbá mà ṣe mí o ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún màmá wa a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún màmá wa ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run àwọn ọmọ ọkọ Yorùbá ní tòótọ́ ẹ jẹ́ a dìde àbí báwo náà tún ṣe fẹ́ bá wa sọ wọ́n sọ ní kúkúrú wọ́n sọ ní gúngùn wọ́n sọ ní gbangba wọ́n sọ ní kọ̀rọ̀ àṣà ń ṣe kò kàn mí ṣó dìgbà tó bá wá rún gbogbo àwọn èèyàn wa kó tó wá dípà dìde ni àbí báwo náà tún ṣe fẹ́ bá wa sọ ẹ jẹ́ ká dìde ẹ má jẹ́ ká gba àwọn pípù yìí láàyè igi gírógógóró má gúnni lójú òkèèrè láti máa ń lọ a lè dọ́ọ̀jì ẹ a lè escape
ẹ má jẹ́ àsùn, ẹ jẹ́ àdìde, ẹ jẹ́ àjí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ wá, ẹ jẹ́ ká dìde, ká táwa náà ká ṣàkìn kówó ìpè ká tiẹ̀ lè bọ́, káwọn èèyàn wa náà lè bọ́ nínú ìnira. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ gbogbo wa, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣé bàbá mi, ẹ kú ètò, ẹ kú gbogbo gbà ó, Ọlọ́run á túbọ̀ máa fún yín lókun àtagbára o, kò ní rẹ̀ yín o, lágbára Ọlọ́run. Ẹ ṣé gan o, God bless you sir. Ẹ ṣé sir, ó dàrú sir. +905367341665. +905367341665. Ẹ pè wọlé. Ẹ jẹ́ kí a mọ opinion yín. Nígbà tí à ń retí ìpè, ẹ yẹ ká gbọ́ àwọn fídíò yìí. In Katsina State, I went to Kwatarakwashi. So along the Kwatarakwashi Kankara Funtua Road. Hello sir. Hello sir. Baba, ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́ sir. Ẹ kú ṣe sà. Ẹ dẹ̀ kú program náà sà bàbá. Ṣé àlàáfíà? Ẹ pa device tẹ fi ń gbọ́ wa nílé sà. Òun náà mo fẹ́ pa, ẹ má bínú. Ẹ jọ̀ọ́ next time tí wọ́n bá ti ń pè wá bẹ́ẹ̀ ní kẹ́ tó pè wọlé ẹ tètè máa pa device yẹn because ó máa interfere sí transmission. Ẹ má bínú, orí fóònù ni mo ti ń wò kó tó ṣẹlẹ̀ nìyẹn. Bàbá, ẹ kú ètò sà, ẹ ṣeun gan, Ọlọ́run á gbà fún wa. Ṣé mi ò ní nǹkan tí màá sọ ni pé kí n kọ́ máa dúpẹ́ lọ́wọ́ màmá ni. Tó bá sí màmá kí la fẹ́ sọ báyìí lọ́jọ́ yìí. Tẹ̀yìn àgbààgbà yìí dẹ̀dẹ̀ rí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Kí bàbá Akíntóyè tẹ̀dẹ̀ rí gbogbo ẹ̀. Tẹ̀dẹ̀ wá ń fi láìfọ ìran kan ẹ̀dẹ̀ fi ń ta káìkì nítorí owó. Ṣé tí màmá Yorùbá jáde kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá mọ́ náà? Wọ́n máa wáìpù wọ́tá wa ni. Ẹ̀yìn àgbààgbà yìí dẹ̀ jókòó ẹ̀dẹ̀ ń wò. Ṣé àwọn ọba yìí ó mọ̀ pé tó bá bẹ̀rẹ̀ wọ́n máa pa wọn náà ni? Ẹ jẹ́ kọ́ lọ wo àwọn ọba yìí wọ́n ń ṣe Yorùbá. Mo fọ ẹgbàá bẹ́ẹ̀ wọ́n ń ṣe Yorùbá. Irú ìran wo làwọn jẹ́? Ìran kan fẹ́ pààrọ̀ yín run torí wọ́n fún yín lú ẹ̀dẹ̀gbowó ìran yín. Wẹ́ kò sí wàhálà ṣá bàbá Ọlọ́run akọ àmọ̀ ṣe ó dìgbà náà. Ẹ kú ètò sà. Ó dìgbà náà. Àṣẹ. Ìjà tó fẹ́ lómi láyé. Ẹ jẹ́ á ṣe máa gbọ́ fídíò yìí lọ. In Katsina State, I went to Kwatarakwashi. So along the Kwatarakwashi Kankara Funtua Road, I saw Hausa youth blocking the road. Hello, àkú ọdún, àkú àṣekù ọdún o. Àṣekù ọdún nìyẹn mọ̀. Ẹ̀mí wá ṣọ̀pọ̀ ẹ̀. Olúwa dá ọmọ wa sí. Àdúpẹ́ o, àdúpẹ́ ẹ̀mí o. Mo kí gbogbo àwọn tó wà nílé pátápátá. Olúwa bá mi róhun gbogbo wọn lágbára o. Àdẹ̀kí ìyàwó náà, ìyàwó mo dúpẹ́ onítìrí. Ọlọ́run á bá wa dì wọ́n mú. Gbogbo àdúrà tí mò ń gbà lọ́sàn-án lóru fún wọn àti fún gbogbo yín pátápátá tẹ́ ẹ dúró tinútinú Ọlọ́run á jẹ́ òṣìṣẹ́ mọ́ yín lára. Ìpadàbọ̀ ẹ̀ náà á jẹ́ tèmi náà. Ọlọ́run á dì wọ́n mú gólógí ní báyìí lẹ́dìí yẹn tó kú ìmọ̀ bọ̀. Ọ̀pá aró ìyá wa ò ní bárókù. Pa wọn ò ní bẹ́rí wọ́n lágbára lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tó bá rò pé àwọn fẹ́ dẹ pápẹ́ aburú sílẹ̀ má forí ara wọn gbé àbíkọ́ lánàá bí lọ́dọ̀ Ọlọ́run. Dúpẹ́ fọlọ́run. Nǹkan tí mo kàn fẹ́ sọ torí máa ń sọ lórí ètò ọmọbìnrin yìí náà nígbà tí mo rò pé orí ẹ̀ ṣì wà lékìn tó mọ̀ pé ó ti ya wèrè lóòótọ́. Mo ti sọ̀rọ̀ yẹn bí ẹ̀ẹ̀mejì rí. Mo sọ̀rọ̀ àwọn lọ́balọ́ba yìí tó bá ṣeé ṣe fún wa tá a bá fẹ́ kí àwọn ọmọ wa àwọn ọmọ tó tún ń bọ̀ lẹ́yìn kàn ní wàhálà rú ìtawà fèsì sìn kàn close ọba pátápátá. Àbọ̀dí wọn ti pọ̀ jù lórí wa. Kò dẹ̀ síbì kan tó fi wúlò fún wa. Kò síbì kan tó fi ṣe wá lóore. Àfi kọ́ pàdé pọ̀ mọ́ ìta nítorí tiwọn nìkan ṣoná dẹ̀ ń rò. Kò sí ìtó kàn pẹ̀lú aráàlú. Aráàlú ò bá máa jóná kò kàn wọ́n. Ìyẹn kan. Ṣẹ́rí kejì kò dẹ̀ sí nǹkan tí ò lè ṣeé ṣe
ṣé rí àwọn Fúlàní tí a bá fẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n tún ní wàhálà irú ìtawà tó fèsì nígbà tán ti bá wa jà lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì pẹ̀lú history tá a ti gbọ́ tí ò bá jẹ́ lẹ́ẹ̀kẹta lélẹ̀ yà jẹ́ lẹ́ẹ̀kẹrin àwọn arábí yìí ò nídìí láti wọ ìlú wa mọ́ láyé kí wọ́n dúró sórí ọwọ́ wọn a nídìí láti pa nǹkan kan pọ̀ pẹ̀lú wọn mọ́ torí kékeré ejò oró ni o wọ́n dẹ̀ máa wọ́n kì í forí jìyàn torí bẹ́ẹ̀ kí wọ́n dúró sórí ọwọ́ wọn wọ́n dẹ̀ máa ṣe DNA torí àwọn kan wọ́n ti lọ hùwàkuwà tó ọ̀rẹ́ nífẹ̀ẹ́ tí wọ́n ọ̀rẹ́ nífẹ̀ẹ́ tó jẹ́ àwọn náà fẹ́ tọ́nà bímọ fún ó máa níbi tó máa ya àwọn ọmọ wọn yẹn sí tí wọ́n máa máàkì wọn tó máa dá wọn mọ̀ kódà dọ́kúmẹ̀ntì tí wọ́n máa yàtọ̀ sí ti gbogbo èyí tó bá jẹ́ pé Yorùbá nìyẹn Yorùbá ní bàbá ẹ̀ torí pé kò sí ọgbọ́n kò sí wọ́n ṣe máa ṣe àtọ̀ oró náà fi bẹ́ẹ̀ ṣe tí oró yẹn ò ní wà nínú àwọn ọmọ wọn lọ́jọ́ iwájú irú wọn á tún fẹ́ kó sínú àwọn ọmọ wa láti tún máa tún wá dá wàhálà nílé akọ́mọ àwùjọ báwo lè lè ṣe é ṣe báyìí báwo lè lè ṣe é ṣe báyìí kọ́ má jẹ́ kí kọ́kọ́ pàwá pẹ̀lú àwọn arábí yẹn pọ̀ bọ̀ ó ti tó gẹ́ ẹ jọ Ọlọ́run á ṣàánú wa o mo mọ̀ pé a máa gúnlẹ̀ ayọ̀ lágbára lọ́dọ̀ Ọlọ́run gbogbo ẹ̀yin tọ́lọ́run dẹ̀ bùkún tọ́lọ́run ràn lọ́wọ́ ẹ mọ́ra yín ẹ jọ̀ọ́ tọ́lọ́run bùkún yín tó ràn yín lọ́wọ́ ẹ bá wa dá sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ẹ fi owó sílẹ̀ yíyá ni kì í ṣe pé wọ́n ní kẹ́ ẹ fún wa tipátipá ntọ́lọ́run bá dẹ̀ bùkún náà tó bá lè sọ pé tóun lágbára òun fúnra òun gẹ́gẹ́ bí àwọn tó ti ṣe tẹ́lẹ̀ náà Ọlọ́run á bùkún yín Ọlọ́run á ràn yín lọ́wọ́ ẹ ṣàánú ẹ ṣàánú àwọn tó ń kú lójoojúmọ́ ẹ ṣàánú àwọn tó ń lọ bẹ́ sómi ẹ jọ̀ọ́ ẹ̀yin tọ́lọ́run bùkún ẹ mọ́ra yín ẹ ṣàánú wa ká lè tètè débi tá à ń lọ January la tún ti mú yìí ká lè tètè débi tá à ń lọ ẹ jọ̀ọ́ Olúwa ràn yín lọ́wọ́ o àṣàṣeyọrí o àgúnlẹ̀ ayọ̀ o ó dàbọ̀. Hello, sir. Aku ọ̀rọ̀ lu aku àsìkò ọdún. Àsìkò ọdún nìyẹn sá. Kò kí la tún fẹ́ sọ mọ́. Ìwé mímọ́ wípé kò sí ohun tuntun kankan lábẹ́ ọ̀run. Kí ni orú àwa ẹ̀ tún fẹ́ sọ tẹ́yìn ò sọ? Èmi á sì máa sọ nítorí pé nígbà tí a fẹ́ parí ọdún. Kí n sọ nǹkan tẹ́mi fẹ́ sọ èmi fẹ́ bínú ni o. Mo dẹ̀ fẹ́ sọ fáwọn èèyàn wa. Sẹ́rí ìpele yàrá ẹ̀. Ní tẹ́lẹ̀ ìjẹ́ tí bàbá ní omi wọn sọ bàbá jùlọ nípa àní bẹ̀yàn máa ní ṣe mọ́ èmi náà bẹ̀yàn mọ́ ṣe ti gbọ́ because bàbá jòkó sílé ikú ni ìgbà yìí mú àbádé tó ní kálukú ò bá jáde ikú ni ẹ jòkó sílé káyà ilé tí lápá ọmọ káyà ìyà ò tí ì jẹ wá o ẹ jòkó sílé wọ́n pariwo fún wa látọjọ́ ẹ ká jáde àwọn fìrà wa ṣẹlẹ́yà káàkiri àwọn wọ̀nyí wọ́n akóra wọn jọ wọ́n gbilẹ̀ lójoojúmọ́ àánúmọ̀ sí mi fọmọ Yorùbá o ẹ̀mọ́ tó tẹ̀ máa ń dùn mí jù ni pé àwọn bàbá àkà ẹ máa ní Yorùbá dùbúlẹ̀jà Yorùbá dùbúlẹ̀jà òṣìwò Yorùbá wo ló dùbúlẹ̀jà lójú wa bẹ́ẹ̀ ọ̀dẹ̀ ẹ̀yàn wà lẹ́bọ ẹ̀dẹ̀ sọ pé Yorùbá dùbúlẹ̀jà ẹ dákun ẹ wo èmi máa sọ bí mo bá jáde bẹ́ẹ̀ jòkó sílé ikú ni ẹ yẹ ká jáde báyìí ká gbẹ̀tọ́ wa torí gbogbo ṣẹ́ gẹ́gẹ́ bí ìgbà ní Áńgílíkà ìyá àwọn àlùfáà bá ṣe tán ẹ mọ̀ kẹ́tẹ́ máa sọ ni wọ́n bá fẹ́ jẹ oúnjẹ Olúwa wọ́n ní ẹ wá nítorí ohun gbogbo ti ṣe tán ohun gbogbo ti ṣe tán ẹ jáde ìfẹ́ tó bá ṣe pé a síríọ̀sì ni òru ọjọ́ yìí á kí wa ọjọ́ kejì ó yẹ ká ti jáde síta pé àṣe mọ́ ìgbà tó sọ ọmọ nìjẹ́ síwọ̀n jáde àtọmọdé àtàgbà gbogbo wọn jáde láwọn òsè máa fẹ́ gbàlú àwọn ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá kí ló ṣe wá fẹ́ yí létí lápá ọmọ ni so dìgbà ọ̀dà ẹ wo sáà pé mi ò sọ̀rọ̀ báyìí rí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọdún àtìrí wọ́n dẹ̀ ẹ wo ẹ mọ́ jáde ṣe ti gbọ́ ẹ jòkó síbẹ̀ ẹ mọ́ jáde o ikú tẹ̀ ẹ sá fún yẹ yóò ṣe máa yọ yín níkọ̀ọ̀kan báyìí ni
ní ìkọ̀ọ̀kan kẹ̀ ọgọ́rùn-ún ni tàbá dìde ká gbẹ̀tọ́ wa ìmọ̀mọ́ adé sọ fún wa ní ọdún yìí kọjá pé àìlè sọ̀rọ̀ ní bẹ̀rẹ̀ orí burúkú ẹ̀ bá wọn mọ̀ ta bẹ́ẹ̀ sì kóra wọn jọ pọ̀ aláwọn ṣe wọ́n ṣe ìdúmọ̀tà kìnnà lọ́dún ẹ̀ bá wọn ta ṣe kóra wọn jọ pọ̀ tọ́pọ̀ tí wọ́n tẹ̀léra wọn káàkiri àwọn ọmọ Yorùbá kí ló ń ṣèrànà aládé ṣé afẹ́ ya pé káwa máa ṣe àlùmọ́jẹ̀rí àwọn ọmọ àlùmọ́jẹ̀rí ló máa ṣe bẹ́ẹ̀ wọ́n ti sọ pé màálù yá èèyàn á jẹ ó ti kó gbogbo fún àtẹ̀dọ́ àtọ̀pọ̀lọ́ ó ti kó wọn lọ ó ti ra àrùn Yorùbá ó ti ra wá níyẹ pátápátá ẹ̀rọ sẹ́rí ti bàbá yẹn èmi ò tiẹ̀ fẹ́ máa sọ mọ́ torí ọjọ́ tèmi èmi máa sọ ọjọ́ òun bá rí bàbá àwọn bóyá kí n gbá létí ọ kí n sọ lókùúta pa ni ìwọ òun tó sọ pé Ọlọ́run bá a sọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ rán lọ sí South Korea gbogbo àwọn Fúlàní ó wà ń bẹ̀ nígbà tí wọ́n ráwọn àṣẹ dẹ́dígẹ́tì wọ́n sọ nǹkan báyìí tó lójú ayé ẹ̀ wọ́n sọ ta ló yẹ kó kú sínú ìjà bí ò bá sorúkọ bàbá yẹn bí ò bá sì pé bàbá kà bàbá òsì bàbá dànù ó mọ gbogbo orú eléyìí tí wọ́n ń ṣe sí rẹ̀ àní ẹ̀yìn bàbá ọmọ yóò ń bí o because ọba ọwa ọmọ yóò ń bí ìgbà tó ọba ọwa bá wọlé tán ọwa yóò mọ iye ọmọ tó ń bí bàbá mọ iye ọmọ tó bí èmi ò sọ ọmọ títí ẹ máa ní bàbá yìí bàbá àwọn mélòó bàbá rádaràda bàbá òsì wọ́n tó bọ́ sọ fún àwọn Awólọ́wọ̀ you are not a disciple of Awólọ́wọ̀ rádaràda Awólọ́wọ̀ gan ò lè dáríjì ọ kò ṣe ṣe táwólọ́wọ̀ ràn nìyẹn bàbá inú bí mi ẹjọ́ ọdún tuntun láwa ẹ̀mí inú mi ò dẹ̀ dùn àná dísìn bàbá ti jáde ikú ni jẹ́ ká jáde síta ká gbẹ̀tọ̀ wa ká jáde bàbá ti jáde síta tá jáde bí eṣú abọ́dà bí omi ẹ̀wà lẹ́tọ̀ wa lẹ́yìn láàrin ìṣẹ́jú kan agbáǹgbò tó ń ṣe wa àwa wà bẹ àwọn wọ̀nyẹn wọ́n á gbilẹ̀ wọ́n á ṣẹta jẹ́sì lójoojúmọ́ àwọn. ìyá ló fẹ́ lómi láyé sá ẹ̀sìn sá. ṣe ẹ̀wẹ̀ má bínú rádà dá. hello sir. hello sir. yes sir. hello baba. yes sir ẹ̀gbọ́n sókè sir. baba mi jẹ. yes sir ẹ̀gbọ́n sókè. ìrẹ́lẹ̀ lórúkọ ló wà. àmín Ọlọ́run. ogun ayé olùkọ́ tó ní tẹ́yìn. àmín. Ọlọ́run bá a dùn nínú lórúkọ ló wà o. àmín. èèyàn ní jẹ́yìn ẹni farapa lórúkọ Jésù. àmín. bẹ́ẹ̀ sì wọ ọkọ̀ 2024 lórúkọ Jésù ẹ̀wọ̀n ní jábọ́ nínú ẹ̀rọ Ọlọ́run. àmín àmín àmín. nọmba wa mọ́ àmú dada mọ́mọ́ mọ́mọ́ nínú rẹ̀ oníwàárí aláyé rẹ̀ mọ́ kò ní burú fún yín o. ọkọ̀ yín ò ní yí dànù lórúkọ ló wà o. táyà yín ò ní fọ́rọ̀ yẹrẹ ẹnjìnì yín ò ní lọ́ọ̀kì lórúkọ Jésù ẹ ó rí àánú gbà gbogbo àwọn ọmọ òmìnira 2022 àrùn ẹni wá o ọkàn wọn balẹ̀ ẹbí gíga tọrọ mọ wa lọ́rùn àmọ́ adébẹ̀ àgùn lẹ́sìn bó ti àjọ lágbára Ọlọ́run bàbá mi gbélé yóò dára fún yín bó ṣe tilẹ̀ jẹ́ pé mo ti sùn mo kọ́ta jí ni mo tó ń gbọ́ lọ padà mo fẹ́ kó yé yín pé ṣàmọ̀ nílẹ̀ Yorùbá ń bí àwọn kan lójú tí wọ́n fi dènà àwọn kan dẹ̀ níyẹ tí wọ́n fi gbọ́rọ̀ àwọn kan lẹ́nu ìsọkúsọ wọn fi ń sọ kiri bí òjò bá sú mo rò pé torí adití ni tójò bá sì kù mo rò pé torí afọ́jú ni bọ́tà àwọn kan ò gbóyè rárá débi kí wọ́n lè gba ìran wọn sílẹ̀ tí ì bá ṣe pé ọlọ́pẹ́lọpẹ́ Ọlọ́run alààyè tó gbé wọn mú àdìdì fún wa irúpò wo la bá wà lónìí báyìí ṣé gbogbo àwọn mídíà òfo mídíà àbànújẹ́ yẹn iye wọn ti rántí wọn bí àwọn àgbàlagbà bá tiẹ̀ gbọ́n tí wọ́n lóye kò yẹ káwọn mídíà orí burúkú yóò tó máa kún wọn lọ́wọ́ kò yẹ kí àwọn àlejò tí wọ́n tó sọ̀kúsọ tó sọ̀rọ̀ yìí tó máa sọ̀kúsọ kò yẹ kí àwọn tí wọ́n wúwàkiwà tó máa wúwàkiwà tí ìbá ti pọ́n rí wọn ò pé ibo la bá fojú sí báyìí tí màmá yóò bá dìde ṣe rí ọjọ́ ti pẹ́ tí gbogbo ẹ̀ ti dàrú máa sọ kẹ́nìkan fún lálẹ́ yìí tó dẹ̀ jẹ́ kó máa yé yín ọba àlù tèmi Fúlàní ni ó sẹ́ wàjà níbi ọdún méjì sí mẹ́fà báyìí Fúlàní ni gbogbo wa la mọ̀ pé Fúlàní ni wọ́n ti pẹ́lẹ̀ Yorùbá wọ́n ti yú ìsúnmọ́ wa so ti gbẹ̀yìn Fúlàní gidi ni ẹ̀ tó bá gbóhùn mi dáadáa tó jọ ọmọ ìlú yìí wọ́n ti mọ̀ nǹkan ẹni tí mo sọ. ẹ̀ẹ́dẹ̀ gbà kó jọba nílùú yín. sáwọn pé iná mo sọ pé ó ti pẹ́ tí gbogbo ẹ̀ fi ń dàrú tó ti ń dàrú bọ̀ ó ti pẹ́ ìlú kan tó súnmọ́ Òṣogbo ni
súnmọ́ Òṣogbo dáadáa tí àwọn tí wọ́n bá mú àwọn tí mo ẹ̀ tí mo ń sọ yìí mo kàn forúkọ bò láti rí báyìí ni ṣùgbọ́n tọ́rọ̀ bá dé gbogbo àgbàdo akẹ́dẹ̀ máa bẹ̀ fún yín. forúkọ bò láti rí bàbá ká lè mọ ìlú yẹn. Ifọ̀ Ọ̀ṣun ni. Ifọ̀ Ọ̀ṣun ok kò sí wàhálà. ọba tó gbéṣẹ́ Olúmọ̀yèrò àwọn ọmọ fún tí wọ́n bá ń gbọ́ mi wọ́n mọ̀ pé òótọ́ ni mò ń sọ yìí kì í ṣe ọ̀rọ̀ téèyàn máa fi pamọ́ ṣé tí mo sọ yìí ọba Ifọ̀ tó gbéṣẹ́ yìí Olúmọ̀yèrò kejì ẹtú bẹ́ẹ̀ lọ́wọ́ ẹlòmíì Fúlàní ni so ó ti pẹ́ tí gbogbo ẹ ti ń dàrú bọ̀ ó ti pẹ́ kì í ṣe bó ṣe bẹ̀rẹ̀ ṣùgbọ́n nígbà tí wọ́n wá táwa tó wá ní gbogbo eléyìí tó jẹ́ pé wọ́n mú wa lọ sóko ẹ̀ parun oko táyé ọmọ yòówù wọ́n fi parun tán yẹn tí mo mọ̀ pé Ọlọ́run sì ní gbà fún wọn so yẹ kí àwọn bàbá ó fò àwọn bàbá àdánù yìí ó yẹ kí wọ́n tó máa sọpọ́tì wọn torí owó torí ipò tẹ́yìn fẹ́ gbà ẹ̀sìn fẹ́ báyé ìran yín jẹ́ owó máa tán ọmọ yẹn ló máa kú iná là ń sọ̀rọ̀ nípa rẹ̀ kì í ṣe yẹyẹ àdúgbò à ń sọ̀rọ̀ nípa ìran àwa jókòó tẹ̀tẹ̀rẹ̀ olúkálùkù wa ń ṣe òṣì wọn ń sọrí burúkú lọ wọn máa ń ṣòfò lọ àwọn ayé wọn ni ó bàjẹ́ o gbogbo ẹnikẹ́ni tó bá ní pé òun ò ní gbà káàdì ló wọlé ìbànújẹ́ ò ní tẹnu ayé rẹ̀ láéláé. àmín àti àdúrà. wọ́n sọmọ nù wọ́n ṣàyànù wọ́n sọkọnù wọ́n fojú rí ògo lẹ Yorùbá wọn ẹ̀dọ́ jẹ́nu ẹ̀ bí Olúwa ti ń bẹ tẹ̀mí ń bẹ ara ni àwọn èèyàn gan ara ni àwọn èèyàn orí àwọn èèyàn wọ́n kú ni ṣé àdúgbò àgbẹ̀rẹ̀ tó sọ̀rọ̀ ní bóyá Oǹdó àbí Èkìtì tí a lọ rajà ní supermarket yà pa gbogbo wọn dànù lánàá àbíjẹta wọ́n wọ supermarket wọn lọ rajà ń bẹ wọ́n dẹ̀ pa gbogbo wọn dànù ń bẹ. níbo ni lánàá tàbí ìjẹta yìí níbo bóyá Oǹdó bóyá Oǹdó tàbí Èkìtì lánàá yìí tàbí ìjẹta yìí lánàá yìí ṣé bá ṣe máa wá bọ́ọ̀lù nìyẹn màmá kan ti sọ̀rọ̀ tó jẹ́ ọlọ́pàá tó ní pé wọ́n ní wọ́n máa pa wá díẹ̀díẹ̀ wọ́n máa pa àwọn èèyàn díẹ̀díẹ̀ bí èèyàn bíi 5 bíi 6 bíi 7 kí wàá ló ṣẹlẹ̀ ń ṣe báyìí. so bàbá kádélé ó wọlé ká dáwọ́ sínú àpò òmìnira ni kádélé ó wọlé àwọn tó lójú àánú tó bá lówó lọ́wọ́ lọ́mọ Yorùbá tọkàntọkàn ká fi owó sínú àkáǹtì òmìnira yìí káráyè kúrò lógun nínú wàhálà yìí àti ìdààmú yìí ká bẹ̀rẹ̀ ìjọba wa kíákíá mo mọ̀ pé lórúkọ Olúwa orísun wa yọ wa kò ní dorí ìsùn bànújẹ́ lágbára Ọlọ́run mọ̀mọ́ wa mú àmótó kí lẹ́ẹ̀kan sí mọ̀mọ́ mú àmótó kí lẹ́ẹ̀kan sí mọ̀mọ́ wa mú àmótó kí lẹ́ẹ̀kan sí Ọlọ́run bá wa dúpẹ́ lọ́wọ́ yín o ohun gbogbo rere tọ́lọ́ ti kó lé lọ́wọ́ kò ní dìbàjẹ́ lọ́jọ́ lágbára Ọlọ́run togotogo báyìí lọ́jọ́ yọ togotogo lórun náà ògo yóò ní wọ́n mi mọ́ ayọ̀ yóò ní pàdé ìbànújẹ́ o mo kí gbogbo lé o ẹ ṣé o apẹ́tò ló dára fún wa o àgọ́lẹ́sẹ̀ bùtí ayọ̀ o ànàgọ́lẹ́sẹ̀ bùtí òkú o ló dára fún wa o. wọ́n wọ supermarket wọ́n pa àwọn èèyàn bẹ́ẹ̀. Okay, what's the problem? I went to Kwatarakwashi. So along the Kwatarakwashi Kankara Funtua road, I saw Hausa youth blocking the road. And when I asked what is this, they say their people are being killed and the government is not doing anything. I noticed that a lot of the headsmen that I talked to, they don't speak English. They don't speak Hausa. Because I said, Hey, Mutumina, he said, he kept quiet. I said, may I say, why is he not talking? He kept quiet. And they say, they should stop speaking French. And they say, tu parles français? Say, oui. Ẹjọ́ tẹ́ bá ṣe ń pè wá ẹ máa pa device tẹ́ fi ń pè wá lé ẹjọ́ ẹ pa device tẹ́ fi ń pè wá lé kẹ́ tó pè wá ẹjọ́ torí Ọlọ́run. Hello. Ẹ má pè wá kẹ́ fi device yín lẹ̀ èèyàn ń jẹ méjìlá bá àlàdé ẹjọ́ torí Ọlọ́run.
instead feeling comfortable. And as we continue to talk, they should stop speaking French. And they say, tout parler français, say oui, instead feeling comfortable. And as we... Hello? Hello, sir. Yes, sir. Happy New Year. Same to Happy New Year. Ku Aseku Odun. A ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àti ní ayé rere. Ẹ̀kú ètò Ọlọ́run á kún yín lọ́wọ́. Pẹ̀lú gbogbo àwọn tí ẹjọ́ ń ṣe ètò náà. Èbúté ayọ̀ ni gbogbo wa máa gúnlẹ̀ sí. Àní ṣe tì, àdẹ̀ ní ṣubú dànù. Wa ò ní jèrè tìjú o. A ní jèrè tìjú láṣẹ Èdùmàrè. Mo fẹ́ kí n fún ọdún ni. Mo dẹ̀ tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín náà lórí gbogbo àwọn prógráàmù yín àti ilé àtọ̀nà. Bẹ́ẹ̀ni, mo fẹ́ sọpọ́tì díẹ̀ nínú ọ̀rọ̀ kan tí mọ́mì kan ti kọ́kọ́ sọ lórí tí ìjọba wa tó bá bẹ̀rẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ bíi bóyá a lè pè ní database wa tó máa jẹ́ kí a jẹ́ bí ọmọ Yorùbá. Apart from bóyá international passport, bóyá ká máa sọ pé ID card. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ẹran ti dààmú èèyàn ti dàpọ̀ mẹ́ran, a ò dára wa mọ̀. Àmọ́ àwọ̀ ètò tí màmá ń gbélẹ̀ lórí blueprint wọn bí wọ́n ṣe ń ṣe àlàyé ẹ̀, a mọ̀ pé olóye àti onímọ̀ ni wọ́n, ètò ti wà fún. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, ṣé rí àwọn tí wọ́n bá jẹ́ fúlí Yorùbá, ìyá ẹ̀, bàbá ẹ̀ kankan bẹ́ẹ̀ yẹn táwọn pé complete Yorùbá lè làwọn eléyìí. Èmi ò kó yẹ kí irú àwọn yẹn la lè pè ní first citizen àbí first class citizen la fẹ́ pè wọ́n. Ṣé rí àwọn tó bá jẹ́ pé wọ́n bá miss pé Yorùbá lélẹ̀ ó fẹ́ Ìgbò, Yorùbá lélẹ̀ ó fẹ́ Haúsá, kan jẹ́ second citizen, kó máa jẹ́ pé wọ́n á máa ní ID card second citizen, a lè tètè máa mọ̀ wọ́n. Àwọn ipò tí wọ́n bá dẹ̀ fẹ́ dìmú ní ilẹ̀ Yorùbá, wọ́n á máa mọ̀ pé gbogbo ẹni tó bá ti jẹ́ second citizen kò tiẹ̀ ní ẹ̀tọ́ sí nítorí àwọn ìwà tí wọ́n máa hù òun náà láti ń rí. Ọ̀pọ̀lọpọ̀ gbọ́n tá à ń sọ yìí, ọmọ àlè ló pọ̀ nu wọn, àmọ́ wà ń fi ojú Yorùbá wò wọ́n. Ẹ̀wòrú ọba tán ló jẹ nílùú yẹn sìn, tó ní Fúlàní ni. Ẹ wá worú ọmọ tí yẹn bá bí, kí rìsọ́ọ̀tì wọn ló fẹ́ gbé jáde. Èmi kàn máa ń ronú pé àwa ń dàgbà díẹ̀díẹ̀ ń sìn, àwọn ọmọ tiwa tá a wá bí, kí ni nǹkan tó máa lọ ṣe fún àwọn ọmọ wa? Àmọ́ inú mi tún máa wá ń dùn pé màmá ti yọ wá nínú gbogbo wàhálà yìí, èyí tó kù ni pé kí adélé wọlé. Mo dẹ̀ nígbàgbọ́ pé láṣẹ Ìdùmarè láìpẹ́ láì jìnnà ìyanu máa ṣẹlẹ̀. Gbogbo wa máa pàdé màmá nìbàdàn lágbára Ọlọ́run. Ìjọba adélé máa bẹ̀rẹ̀, kò sí nǹkan tẹ́nìkan lè ṣe fún yẹn. Ọlọ́run ti ṣe, Ọlọ́run dẹ̀ máa parí iṣẹ́, ìjọba adélé máa bẹ̀rẹ̀ lágbára Ọlọ́run. So gbogbo ẹ̀yin tí ẹ̀dẹ̀ wà nù program gbogbo àti ilé àtọ̀nà yín, gbogbo nǹkan yín tó mí àti tí Ọlọ́run nínú ká bàjẹ́ sí láṣẹ Ìdùmarè. So àdẹ̀ máa ṣe àìmọye ọdún lórí ilẹ̀ o lágbára Ọlọ́run. Àwa tá a ṣe tọdún yìí, happy new year ọdún yìí, àwa náà là á ké tọdún tó ń bọ̀, látúnkè tó tẹ̀lé títí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. So ẹ ṣé gan, ó dàárọ̀, oorun rẹ̀ la máa sùn ẹ́. Why is he not talking? He keeps quiet. And they say, they should stop speaking French. And they say, tout parler français, say oui. Instead feeling comfortable. And as to talk, continue to... Hello? Wait, what? Hello? Yes, ma'am. Hello? Hello, ma'am. It's okay, ma'am. Ẹ kúrọ̀lẹ́. Ẹ kúrọ̀lẹ́, ma'am. Hello, ma. Ṣé ẹ gbọ́ mi? À ń gbọ́ yín, ma. Ẹ̀gbọ́n sókè, ma. Ok.
ẹ ṣé o, ẹ ṣé adúpẹ́ kú ọ̀rọ̀ lẹ o, àwọn ọmọ mi ń kọ́. Àlàáfíà ló wà. Ẹ pẹ̀lẹ́ o, ẹ jọ̀ọ́ gbogbo nǹkan tí ó jẹ́ ìbànújẹ́ fún yàn ṣùgbọ́n kò sí bá a ṣe fẹ́ ṣe ẹ̀ ń try gan ẹ̀ ń túnú àṣírí wọn ṣùgbọ́n nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ Fúlàní ló ti wà láàrin wa tó dára mọ́ wa tó gbọ́ Yorùbá gidigidi. Now àwọn tí wọ́n mú tán gbọ́ Yorùbá tó ṣe tó dẹ̀ jẹ́ pé wọ́n fara mọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀ wọ́n jọ mọ nǹkan tó ń ṣe ni wọ́n jọ mọ àṣírí yẹn ni ṣùgbọ́n torí àwọn ti pẹ́ láàrin wa tó ti gbọ́ Yorùbá mo rò bíi pé ó dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ DNA la máa ní mo dẹ̀ mọ̀ pé màmá wa mọ̀nà tó máa gbọ́rọ̀ wọn gbà ó kékeré lọ̀rọ̀ wọn lọ́dọ̀ màmá wa o Ọlọ́run á kọ́ ìyá wa mọ̀ ṣe Ọlọ́run á bá wọn handle ẹ̀ pátápátá tí ò ní dá wọn láàmú tó ọ̀dẹ̀ ní farapa nítorí ẹ̀ torí pé wọn ò lè bá ilẹ̀ Yíbò dọ́ gbogbo ìranù yìí wò wọn ò lè bá wọn mọ nǹkan tí ẹ pa ń fojú wọn rí lẹ́nìí tí ó jẹ́ pé àmì tí wọ́n lọ bá àmì àwọn Ìgbò lọ bá wọn àmì ti Nàìjíríà ní owó gbogbo báràkì wọn ní kìíní wọn lè bá wọn dọ́rọ̀ ẹ̀ màmá wa náà dẹ̀ tó ó kátó obìnrin téèyàn fọkàn balẹ̀ lé lórí ni ṣùgbọ́n DNA yẹn ó dàbí ẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn tó wà láàrin wa kí ìyá wa jọ wọ́n ní ìdí DNA láti gbogbo irọ́ gbogbo ìranù yẹn àti id ìnáwó dání òkìní kan ni o DNA máa túnú àṣírí wọn nítorí pé èrè ò gbọ́dọ̀ fejò sórí òrùlé sùn ní ọ̀rọ̀ Fúlàní tí wọ́n ti make up mind wọn láti gba ilẹ̀ èèyàn láti tú wọn tilẹ̀ tú fún wọn délẹ̀délẹ̀ àràkẹ́rákẹ́ wọn rárá àti ẹ̀fẹ́ ní àárín wa rárá point of blood wọn àfẹ́ láàrin Yorùbá torí pé kò sí ọ̀rẹ́ kan tí Fúlàní fẹ́ bá Yorùbá ṣe láì jẹ́ torí Haúsá tó sọ̀rọ̀ yẹn ó ti sọ̀rọ̀ níjẹta wípé kí Nàìjíríà jẹ́ kí Ìgbò máa lọ nítorí pé àwọn ò fẹ́ ogun ẹ̀kejì àwọn tí kò jẹ́ kí Ìgbò máa lọ ṣùgbọ́n àwọn ọmọ báwọn ṣe máa handle Yorùbá àwọn ọmọ báwọn ṣe máa handle Yorùbá yẹn ni dọ́mí Yorùbá lọ́dẹ nítorí pé Yorùbá dákẹ́ kúlẹ̀kúlẹ̀ statement tó sọ yẹn kúlẹ̀kúlẹ̀ statement tó sọ yẹn gbọ́ dáadáa ni ó ní tí àwọn politician àwọn tó bá fi wọ́n sílẹ̀ kó máa lọ tó bá jẹ́ kó máa lọ reason pé wọn ò lè lọ ọkàn fọ̀rọ̀ orí ahọ́n sọ̀rọ̀ ni ẹ jẹ́ ẹ má nìṣó. ṣùgbọ́n èmi mọ̀ pé ìyá wa handle wọn wọ́n bá balógun wa níbẹ̀ kò sí ọ̀nà tó fẹ́ gbégbé àtàwọn àti bàbá wọn àti Buhari tó kó wọn wá tó dákẹ́ ní ìsìn tòró ló lọ sílẹ̀kùn free entry fún wọn láti bí ọdún mẹ́ta tó ti kó wọn wọlé Nàìjíríà ò gbádùn ṣùgbọ́n àwa ti lọ lórúkọ Jésù Ọlọ́run ọba tó dẹ̀ mú òótọ́ ó ti dáàbò bo ilẹ̀ Yorùbá ní àṣírí wọn ṣe ń tú bó ṣe ń tú yìí lórúkọ Jésù wọn máa forí ara wọn gbé ìdá wọn tó bá gbé wọlé ni DNA gbogbo ẹ̀ ni ìyàwó palẹ̀mọ́ láti ọ̀pọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti gbọ́ Yorùbá láàrin wa ní Yorùbá dẹ̀ ti papọ̀ mọ́ wọn so kọ́lọ́n kó jọ kọ́ wa mọ̀ ṣe o wọn ò ní rí wa mú o wọn ò dẹ̀ ní rílẹ̀ wa gbà á fẹ́ wọ́n ń sàkání wa rárá bó tilẹ̀ nǹkan kéré mọ́ bó tilẹ̀ nǹkan mọ bíntì mọ́ lórúkọ Jésù àdẹ̀mọ́ pé gbogbo àwọn tí wọ́n láwọn joyè tọ́jọba yẹn gbogbo wọn náà máa kó láàfin kò sí Yorùbá kan tó lè jọba ní Haúsá kò sí Yorùbá kan tó lè jọba ní Haúsá kò sí Yorùbá kan tó lè jẹ kinní kan ní Kaduna ní Kánò ẹjọ àwọn Fúlàní máa ń fi ìpè Yorùbá gọ àbí wọn ọlọ́pọ̀ Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe ìyàwó Ọlọ́run á fún lókun àti agbára á handle ẹ̀yin náà Ọlọ́run ò ní jẹ́ kọ́tàrí yín mú o wọn ò ní forúkọ yín ṣàtẹ̀gùn burúkú lórúkọ Jésù Olúwa ààbò Ọlọ́run ò ní kú sí lórí yín o Olúwa máa dì yín mú o ojú ò ní tì yín o ẹ ṣé o bàbá mi God bless you o káwọn ọmọ mi o I love you love them o báńkì wọn àti ìyàwó wa o ṣé o ọkọ mi mo dúpẹ́ o ó dàárọ̀ Happy New Year, Merry Christmas. Christmas kọjá kò gbẹ́ni. Talk, I found some of these people are from Mali, so from Mauritania. Now, what we are saying is, are we having settlements built for imported populations? Because as I'm talking to you right now, there are no Nigerians from Kano,
from Sokoto, from Katsina, to their into bushes somewhere else. It does not exist anywhere in this country. So we see a strategy to... Yes, sir. Kú ètò. Àwọn kan tẹ́ gbé jáde lálẹ́ yìí, àwọn kan tó ṣe kàmùkàmù nìyí. But mo mọ̀ pé eṣinṣin ń jẹ ẹlẹ́gbọ̀n sìn ni. Tí ó bá yá, a máa mọ nǹkan tá a máa ṣe fún wọn. DNA tí ìyá tó sọ̀rọ̀ tán yẹn, DNA ló máa parí gbogbo yẹn, ṣùgbọ́n kí ilẹ̀ tó pòṣìkà là ń sọ yìí báyìí. Ṣé àwọn kan tó dá ọtí ní bàjẹ́? Wọ́n ṣe tí wọ́n ń sìn, wọ́n jókòó sí ọ́fíìsì, wọ́n fi báírò ba ilẹ̀ Yorùbá jẹ́. Wọ́n sáyìn pépà àbí fún ẹ ṣé wọ́n ṣe yẹn, ṣé wọ́n ti rí ọmọ Yorùbá tó lọ gba édèjì ní Ìgbò nílẹ̀ Ìgbò? Ṣé wọ́n ti lọ gbà nílẹ̀ Haúsá? But àwọn rí kán máa issue indigenship fún àwọn ọmọ àlè, wọ́n kárí o, kán máa ṣe ìṣó. Ṣùgbọ́n ìgbà táwa náà tá bá ti dé ìlú, orúkọ wọn la máa mọ̀, a máa kọ sílẹ̀, àdẹ̀ pé wọ́n ṣe ìwọ ló ṣe báyìí nígbà tí bàbá ìṣẹ̀lẹ̀. Ìdílé ẹ ò lè ṣe báyìí, ẹ̀wọ̀n náà máa gba èsì ìdánwò tiwọn. Ìgbà tẹ́mi kàn mọ̀ pé ó wà bẹ́ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n bí mo yẹ sọ lẹ́ẹ̀kan pé kí òṣìkà tó kú kí nǹkan dandan má ṣe bàjẹ́ ni pé àwọn èèyàn wọn tí ì lè gbà ní ìsìn, ó dìgbà tí àwọn tá à ń sọ fún sìn, tá à ń bẹ̀ wọ́n kán fi 500,000 1 million naira kán filẹ̀ tán sọ pé ọ̀ lè filẹ̀ fólu wọn. Ìgbà tó bá yá ni wọ́n máa wò pé àwọn owó ojú ti owó bẹ́ẹ̀ ṣe máa sọ fún wọn pé ojú máa ti owó ń gbà mí. So kọ́ máa ṣe lọ ṣé ní Ghana ṣe mo gbọ́ mi ò tí ì confirm, mo gbọ́ pé oríṣiríṣi passport ló wà. Passport wà tó yẹ pé o kàn ní passport ni o lè ralẹ̀, o kàn ní passport ni o lè ṣe politics. So àwa náà kò tí. ní tọ́kìn bíi tí mo wà sà nígbà tí wọ́n sọ pé èèyàn tó bá ní $400,000 $250,000 pé ara agba citizenship wọ́n máa fún woman kan wọ ọmọ Somalia ni ó ná $650,000 tó fi invest sílùú yìí. Wọ́n fún ní passport lóòótọ́ ṣùgbọ́n ó dé báńkì wọn open báńkì fún wọn open account fún ó ní why wọ́n ní foreigner ní ẹ̀hún ṣe ó ní pálí turkey lé ó ní yes àwọn mọ̀ but foreigner ní ẹlẹ́hún ṣe pálí first class citizen Turkey. lẹ́yìn ìgbà tó ti ná $650,000 yẹn o. $650,000 ló ná tó invest tó fi invest tó open companies nígbà. torí mo fẹ́ gba citizenship. So kọ́ máa ṣe lọ ṣùgbọ́n àwọn kábíyèsí àwọn àkàbàtẹ̀ pé wọ́n kábíyèsí àwọn tó láwọn ìjọba yìí tí wọ́n mọ gbogbo bí nǹkan ṣe ń lọ tí wọ́n dẹ̀ gbà tó ń jẹ́ kí a máa go through kiri yẹn ká máa go through gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. A máa pè wọ́n sọ́run wá kán wá dájọ́ kán wá jẹ́jọ́ ara wọn náà nígbà tó bá yá pé ẹ gbọ́ ẹ mọ̀ pé nǹkan báyìí ṣẹlẹ̀ ṣé ẹ mọ̀ ni àbí ẹ kàn mọ́mọ́ fi ṣèkà. So aya mi ò já o ṣùgbọ́n mò ń dúró nígbà tí màá ń lẹ́nu ọ̀rọ̀ mò ń dúró nígbà tí màá lè lẹ́nu ọ̀rọ̀ pé ṣebí mo sọ fún ẹ ìwọ lọ́lọ́gbọ́. Ṣé nígbà tí ẹ bá sọ pé mò ń tún padà sẹ́yìn o nígbà tá à ń ṣe occupation ó ní kanú àwọn tẹjọ máa ń sọ̀rọ̀ nígbà yẹn ok múlẹ̀ ẹ̀yin ò tiẹ̀ sí lẹ́gbà yẹn pàtó aṣọ occupation yẹn ó ní kanú wọn gbà yẹn tí mo máa ń fẹ́ gbó lẹ́ẹ̀kankan ní mo wá ní wọ́n á dijọ́ yẹn mo wá ní èyí ni abàgbàlúwa tá bá ti lè ṣe occupy yẹn pé ó parí pé ni mo wá pè é nìyẹn pé kí n tiẹ̀ wò pé kí ló ṣe ń lọ ni mo wá ní báwo lè ní ṣe máa rí ló wá ní lórí ẹ̀yin wo lẹ̀ ṣe occupy wọ́n ní ṣé ẹ̀yin ò support ìyá ni ìyá o ó ní tẹ bá rí èèyàn 200 níbẹ̀ yẹn kẹ́ máa dúpẹ́ ẹni tó dẹ̀ jẹ́ pé ẹni tí àwọn èèyàn rò ẹni yẹn tí bá sọ pé ó ta sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ṣùgbọ́n ẹ̀tìmẹ̀tì mọ̀ sọ bẹ́ẹ̀ yẹn ó ta sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ń sọ̀rọ̀ rédíò ó ní tẹ bá rí èèyàn 200 níbẹ̀ pé kẹ́ máa dúpẹ́ mọ́ ní mo ní pẹ̀lú gbogbo ariwo tá à ń pààyàn ní ìgbà yẹn àṣẹ wọn ti mọ tó máa ṣe wọn fẹ́ máa pè àwọn èèyàn padà ní kí ẹ má lọ. Mo sọ lórí ètò ń gbà yẹn pé
màmá ti parí iṣẹ́ yìí kò sí nǹkan tó kù pátápátá tọ́ nǹkan tó kù ni pé ká dìde ká lọ síbẹ̀ ká sọ pé a fẹ́ gba ìlú wa ó tán kò sí nǹkan míì yá ibò tá a bá fẹ́ ṣe láàárọ̀ ọ̀la kí màmá má sí bẹ̀ kan pẹ̀lú document tó ti wà nílẹ̀ yìí ká sọ pé a ti dé o a fẹ́ gba ìlú wa màmá doesn't even have to be there she doesn't have to be there ká sọ pé a ti dé àti gba ìlú wa o ká occupy gbogbo àwọn ẹ̀ ó parí kò sí nǹkan tó wọ́n lè kó jẹ́ 100,000 people per state gan kò sí tó lè ṣe àti lọ nìyẹn but àwọn èèyàn jókòó sílé wọ́n increase epo di 1,000 èèyàn kan pè mí lẹ́yìn ó ní owó tí mo fi ránṣẹ́ yẹn pé orílẹ̀ help o pé ṣé mo mọ̀ pé wọ́n ti increase epo sí 1,200 mo ní àwọn tí increase mo ti gbé jáde lórí program lálẹ́ náà. mo rí gbàtẹ́ bẹ̀rẹ̀ mo ní wọ́n ti increase ẹ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni ó ní kóńgò gàrí ó di kiri kan mo ní a sọ fún yín màá tó sẹ́ẹ̀dì link sí wọn ẹ lọ wo ìgbà tá ẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ tún fowó ránṣẹ́ tẹ́ ẹ̀ fowó fún wọn lówó tó bá ti gba ìbéèrè tẹ́ ẹ̀ tún fowó lówó ẹ jẹ́ ẹ lọ pè ránṣẹ́ ẹ pè kẹ́ ẹ tiẹ̀ dáhùn béèrè kẹ́ ẹ tiẹ̀ jẹ owó wá rí àwọn ṣé wọ́n mọ àwọn ò lè pe kiri anyway ọlọ́run á bá yín ṣe ṣùgbọ́n mo mọ̀ pé ìgbà tẹ́ni wọ́n máa gba ọ̀rọ̀ ó ń bọ̀ tá a lè pè wọ́n pé ṣé ojú yín bó àbí kò bó báyìí àtàwọn gbogbo àwọn táwọn sọ fún tán gbà mo kàn ní kí ni pé ẹ kú iṣẹ́ ẹ máa bá wa gbé jáde bẹ́ẹ̀ káà náà ká lè máa rí nǹkan sọ fún wọn pé ẹ tún lọ gbọ́ o tó tún ṣẹlẹ̀ lélẹ́yìí o ẹ ṣé bàbá ìjìnlẹ̀ ẹ máa kí màdámù o ẹ ṣé ọ̀rọ̀ ẹ̀ bá. Hausa-man lélẹ́yìí tẹ̀ ń gbọ́ lórí kìíní yìí orí fídíò yìí àwọn group àwọn tí wọ́n sign document ẹ̀ máa gbé picture wọn jáde ń sìn. Import populations from the. Are we having settlements built for imported populations? Because as I'm talking to you right now, there are no Nigerians from Kano, from Sokoto, from Katsina applying to be moved from their current homes into bushes somewhere else. It does not exist anywhere in this country. So we see a strategy to import populations from the sub-region and then use them to displace and alter demographics. This is not. That's why the government, when they say they're suspending, I don't. If you watch President Buhari's his way, he employs Takia. And I understand the Polaco very well. So, yes, he could say one thing because, as the gentleman rightly mentioned, it's the same Takia he uses, deception. He said first grazing reserve. The country said no. He came back again. He said cow colony. We said no. Because the only thing in this game is land. The child is just. I go to Jos, I see people displaced. Why are they not returned back to their homelands? Why is the government trying to now import people to resettle on that land? Hello? Hello? Yeah. Alẹ́ sá o. Ẹ ká alẹ́ sá o. Pẹ̀tọ̀ sá. Ẹ sá Ọlọ́run ló ṣe tó. Ẹ̀dùnmọ̀ra wà pẹ̀lú yín sá o. Ẹgbọ́n sókè ẹgbọ́n sókè. Nítorí mo dẹ̀ ti ń pè látàárọ̀. Àwọn pọ̀ lórí ikọ̀. Ọlọ́run Olódùmarè. Ṣé rí àwọn ọ̀rọ̀ tẹ máa ń sọ fún wa tẹ máa analyse fún wa lẹ́yọ̀ kọ̀ọ̀kan? In fact, ó sèfù wa ó sèfù àwọn ẹbí mi lọ sẹ́yìn. Lórí ọ̀rọ̀ ó ṣàbẹ̀rẹ̀ kò ṣàbẹ̀rẹ̀ tẹ ní ká pariwo sí ìgboro, mo máa ń sọ fún àwọn èèyàn tèmi. Mo dẹ̀ dúpẹ́ pé wọn ò kàn sí mi lẹ́nu. Ṣé understand? Ṣé wá rí mò ń sọ yín pé nǹkan tó fẹ́ rúlù nínú ọdún yìí ó máa bad gan. Gidi gan ni. Àwọn kan yín àwọn nǹkan yín mú sí mi. Ẹ sà nísìn àná ni wọ́n gbé ní ìròyìn jáde o àná ni 3 o. Now ẹ wá wò nígbà tí wọ́n fẹ́ sọ epo di 1,500 ẹ jọ ìgbà wo wá ni àwọn èèyàn ní máa para wọn jẹ. 1,500 ló ń lọ 15 wọ́n kàn fẹ́ lè ṣíde ọdún tuntun fún wọn ni 12 yẹn. mo sọ nìyẹn ìgbà wo ni kò ní di pé àwọn èèyàn ń wọlé tọra wọn wọ́n para wọn wọ́n sì jẹ fún oúnjẹ torí pé kò ní sí oúnjẹ mọ́. Now 30,000 minimum wages tó ń sọ pé wọ́n máa fún wọn wọ́n fún wọn náà. Now wọ́n á wá increase epo láti 650 àbí 700 sí wọn. Kí lè fẹ́ pé ìgbà wo ni kò ní dín pé àwọn èèyàn máa ń pààyàn jẹ ìgbà wo ni. Nítorí pé ṣe rí àwọn ọba yìí lásán ó máa ń bí
ọlọ́run ọba mi mọ̀ ọgbọ́n tí mo lè ṣe fún àwọn ọba yẹn bó ṣe ń gbàbọ̀dé. orílẹ̀ ìgbà yẹn pé Fúlàní ni gbogbo wọn because wọ́n kàn mọ̀ láti máa ṣe ìka yẹn ni àwọn náà ṣe máa fi jẹ sẹ́ríkì. jẹ́ Yorùbá gidi wọ́n máa pàdánù èyí tó bá ṣe bí tó kàn ń sọ̀rọ̀ òun ni Yorùbá tó ń fi ẹnu jẹ́ Yorùbá òun náà máa fi padà jẹ sẹ́ríkì ìdí nìyẹn tó fi ń gbàbọ̀dé fún ìran wọn because ìwọ tó jẹ́ ọmọ Yorùbá di pàdé máa gbàbọ̀dé fún ìran ẹ̀ torí kí ni ò yé mi á mi lára ó dẹ̀ ń dùn mí gan gidi gan nígbà tí nígbà ìgbà ẹ wá Yorùbá nation ṣé ẹ recognize àwọn mìíràn máa ṣọ́ọ̀nù mi pé ṣe lè gbé ṣe gbá ni màmá wò pé kíni èmi kẹdẹrẹ mi kì í láìkí ibi tó bá ti ágíù tó bá ti mo lè fọ́nkàn mọ́ ẹ lórí so tó bá ti máa dé pé argument yẹn màá kàn wá fílẹ̀ pé máa bá tiẹ̀ lọ kò yí ẹ mo ní ṣùgbọ́n nígbà tó bá máa àṣà tó bá máa ṣẹlẹ̀ màá sọ pé mo sọ fún ẹ ṣe understand. ṣe rí àwọn ọba ẹ̀mí mọ́kọ́tà lè ṣe sí o ẹ mọ̀ pé máa bá a ṣe ń gé wọn lọ́wọ́ nọ́mbà òrùka ẹ̀sà ẹ gé ọ bí wọ́n fẹ́ gbé òrùka ọ̀hún sí. bẹ́ẹ̀ ṣe ń gé wọn lọ́wọ́ ṣe bí ọwọ́ ìkàlẹ̀ ń gé lọ́ fi ń lọ́wọ́ kan fi ń yọ òrùka síbì kan. ọ̀bí tán fẹ́ yọ òrùka sí. yes nǹkan tó kù fún kí fojú ní ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ni face to face ká face everybody ni because issue engineer pé ìlànà ẹ wo fídíò tẹ play yẹn tẹ sọ pé ẹ láti 30,000 acre ó di 7,000 acre wọ́n dẹ̀ lé gbogbo wọn kúrò ńbẹ̀ wọ́n dẹ̀ bá wọn. kò ń ṣe ká o hectares ni o. àwọn ọmọ nílùú tó ní ibẹ̀ yẹn gangan wọ́n ti pa gbogbo wọn tán. hectares ni kò ń ṣe ká o. pa fún wa bọ̀ nìyẹn owó náà pa fún wa bọ̀ nìyẹn náà àwọn èèyàn dẹ̀ gbọ́ wọ́n dẹ̀ gbọ́ gẹ́ni ṣe rí nǹkan tí Akíntóyè ń ṣe Akíntóyè ti rò gbóhùn ti dàgbà bó bá máa bàjẹ́ kó bàjẹ́ bó bá máa dá kó Akíntóyè ń ṣe nìyẹn because àgbà ti dé fún ṣé n tó ti wà ní 90+ kí ló tún kù fún òun tún kù fún mọ́ so ó rò pé òun tó bá ṣẹlẹ̀ pé Fúlàní pa gbogbo Yorùbá òun á ti lọ nǹkan tó ń Fúlàní nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn Ọlọ́run ní sùúrù gan torí tó bá jẹ́ Ọlọ́run dàbí ènìyàn ló yẹ kó ti pa bàbá yẹn kó má tiẹ̀ sọ̀rọ̀ mọ́ láyé pẹ̀lú bó ṣe tán àwa ọmọ Yorùbá títí wọ 2023 tí màmá yẹn dẹ̀ ń pariwo èmi yẹ yìí o ẹ má ṣe gbá ó máa le gan o so màrìwò lárí ní. kábíyèsí Olódùmarè Ọlọ́run. mi jẹ ẹ wo ọ̀rọ̀ yẹn ká mi lára ẹ jẹ́ ń darúgbó sí ìbàyẹn náà ẹ ṣe gan. ṣe rí picture tó wà ní ojú agbágbé yìí ni àwọn tó wà ní Òṣòdì local government ìkan lára wọn ni ó sign document but the precise person tó jẹ́ láàrin wọn mi ò dá mọ̀ but chairman ni wọ́n lélẹ́yìí tó wà láàrin tó dé fìlà Fúlàní yẹn tó dé fìlà mọ́là òun ni chairman Òṣòdì local government ṣùgbọ́n ẹni tó jẹ́ tó sign ní document yẹn ó wà láàrin wọn ní bíbá yìí ó wà láàrin wọn but that person gangan èmi ò dá mọ̀ láàrin wọn so wọ́n tó bá dá wọn mọ̀ picture wọn nìyẹn so picture wọn nìyẹn. wọ́n tó bá dá wọn mọ̀ o lè screenshot wọn kò send ẹ̀ sí mi so full picture wọn lélẹ̀ gbogbo àwọn cabinet tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sórí oyè nígbà tí picture yìí tó jáde April 14, 2022 wọ́n ní wọ́n gbé picture yẹn jáde tí wọ́n gbé kíní yìí jáde so this is the list
nígbà yẹn number 1 Honourable Akínlẹ́yẹ Olúwaṣẹ́gun Smart náà lélẹ̀ mo ti lọ search fún lórí Facebook mi ò rí bẹ́ẹ̀ so ó wà lára àwọn tí ó wà nínú picture bíbá yìí is one of them ó wà lára àwọn tó wà bíbá yìí +9053673416 máa wéjà àgbà ìpè kan àbí méjì sí kí a máa fi hàn ká máa fi lọ sí ilé wa lónìí a ti lo wákàtí 4 ẹja máa palẹ̀ mọ́ adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá àti ẹ̀yin màmá wa tí ẹ bá wa pèsè orí ètò lónìí ṣùgbọ́n kí n tó lọ ok ẹ jẹ́ n fi fídíò yẹn lẹ̀ fún ọjọ́ mi adúpẹ́ púpọ̀ ní ọwọ́ wa o ètò tá a ṣe lálẹ́ òní fún wa láti kọ́ ẹ̀kọ́ láti lè mọ̀ wípé ewu ń bẹ lóko lóńgẹ́ fídíò pọ̀ lẹ́gan o tó yampian gan tí yẹ pé kò sí nǹkan kan tí ẹ fẹ́ sọ nípa Fúlàní tá à ní proof ẹ̀ ńlẹ̀ kò sí nǹkan kan tí ẹ fẹ́ sọ nípa wọn tá à ní proof ẹ̀ ńlẹ̀ hello. ẹ kúṣẹ́ sà. Ọlọ́run ló ń ṣiṣẹ́ mọ́. ẹ ká tààrọ̀ sà o ẹ kúṣẹ́ o. ẹ ṣe mọ́. kò ní sú yín kò ní rẹ̀ yín o. àmì ẹ̀ṣẹ̀ dùn. ṣé rí ara wípé kò sí structure kò sí òótọ́ àìfi ẹni pé ní àìfẹ̀yàn péyàn gbogbo result ẹ̀ òun là ń rí lélẹ̀ ní even though ẹ ti fi yàn wá tipẹ́tipẹ́. ẹ ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa Amẹ́ríkà pé kó ẹ lè ra citizenship nílùú yìí ordinary green card gan ẹ lè ra the highest ẹ lè lọ ni pé kẹfẹ́ yàn tó má dẹ̀ mọ́ pé mọ̀ọ́mọ̀ fẹ́ yàn torí ìwé ni tó bá hàn sí wọn ò lè fún yín. ẹni tẹ́ ń sọ tó ń pèrè ní Akínṣẹ̀yẹ àbí kílẹ̀ pé yẹn there is possibility kó má jórúkọ ẹ̀ nìyẹn. ara corruption ti wá wèrè tó ti ń bá wa bọ̀ tipẹ́tipẹ́ òun là ń rí tó ń fojú síta yẹn torí kò sí check and balance kí ni nǹkan tí wọ́n fi fẹ́ jẹ́ kí a gbé ìjọba wa kalẹ̀ because wọ́n mọ̀ wípé zero tolerance to corruption ló máa jẹ́ wọ́n mọ̀ wípé ojú àwọn èèyàn ti là wọ́n ti mọ̀ wípé kò ní sí àyè àjẹbánu tó ń jẹ. There is going to be freedom of expression. Oníkálukú máa sòótọ́ a máa sọ bí ayọ̀jú abẹ́ǹkù. They don't want to be checked. Nǹkan tó ń ṣe wọ́n nìyẹn. Ṣé ti wà lákọ́kọ́ ni? But wọ́n mọ̀ pé ojú wa ti là. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ìwọ yóò mọ òtítọ́ á sọ ẹ́ dòmìnira. Àti mogun tó ń jà wá adẹ̀ ti dìde pé a fẹ́ takò ẹ̀. Òun ni wọ́n fi ń ṣe tí wọ́n fi fẹ́ jẹ́ kó ṣeé ṣe. Ìrọ̀nà pa. Ààrẹ ìlú yẹn. Ẹ wo Gaza ṣebí jọ̀wọ́ lẹ́kìnnì náà ṣe analysis lórí Gaza àti Israel tọ́nà ń jà tọ́nà sọ pé wọ́n fẹ́ pe àwọn ìlú pé kó wá stop ogun yẹn ẹ̀wọ̀n àtọ́gbó ìgbà tí Boko Haram ti ń yọ wá lẹ́nu àti gbogbo àwọn bìlísì wọ̀nyí ìjọ wo làwọn òyìnbó sọ pé wọ́n fẹ́ dìde ńgbò tí ẹ̀ jẹ́ pé ńgbà tán kọ́ àwọn ṣùgbọ́n guest tọ́nà fẹ́ up ṣebí àwọn Nàìjíríà náà ló sọ fún wọn pé wọ́n nídìí ẹ̀ pọ̀tìgbà tó já aláwọ̀ funfun torí Israel àti Gaza yẹn aláwọ̀ funfun ni kì í ṣèlú ilẹ̀ dúdú wọ́n mọ̀ bọ́n ṣe fẹ́ ṣe torí ó bá ojú ó bá imú ìyẹn àwọn tó ń sọ pé UN nìkan ló máa wá ṣe kíní kan fún àwọn òyìnbó kan ló máa dìklẹ̀ wá gbà bàbá aláyé bàjẹ́ burúkú àwọn tó ń pe bàbá yìí ní àgbà 419 láti 2022 tó ti ń pe lágbà 419 àgbà yahoo nǹkan kan mo ṣe wá rí wípé àwọn tó ń sọ bẹ́ẹ̀ yẹn wọ́n mọ̀ nǹkan tó ń sọ ńgbà tí 419 ó máa stage yín ni ó máa make believe ní gbogbo nǹkan tó máa fi máa bá yín deal tẹ́yìn náà máa fi fall in line pẹ̀lú trap àti irọ́ tó ń pa. tí bàbá ń sọ pé kí làwọn fẹ́ sọ fáwọ́lọ́wọ́ àṣé wọn tiẹ̀ ní anything àṣerọ́ ló bá dé. ẹni ká máa ka tẹ́lẹ̀wọ́ wa a máa ṣe mẹ́gàràlẹ̀ a máa ṣe gbogbo ẹ̀ ọmọ mi Sunday ló máa ṣe kinní kan àṣé ọmọ yín Sunday ọmọ àlè àṣé kò níbi tó fẹ́ lọ àṣé kò lè bọ́ tàbí tó wà. ó pẹ́ tán bàbá ní ẹnu ọ̀nà yín lẹ máa dúró sí o ẹ lè gbọ́ ta o ojú ẹnu ọ̀nà yín ni kẹ́ dúró sí níjọ mẹ́gàràlì tẹ́ mọ̀ pé kò ní bọ́ ta kò ní ṣe. bàbá ìwádìí bọ́ǹkì declaration wọ́n ṣe fìlà bí ìfìlà jàpá ẹ bọ́ ta ẹ máa ṣe àwọn ọmọ yín ẹ̀yìn ọmọ yín kò sí wa nínú ọmọ yín o. ajá àtẹ̀wúrẹ́ àtàwọn ẹni bí àti Fúlàní òun làwọn ọmọ yín bàbá àwọn tẹ́ fi kà jẹ́ ìkà níyìn ìkà yẹn dẹ̀ máa kà yín bẹ́ẹ̀ ṣe sọ gbogbo wa di aláàgbẹ́sàn tó dẹni tó ń bú èkú tó ń ṣépè
ìkànnì yín kò dẹ̀ ní fi yín sílẹ̀ torí bàbá yìí wọ́n ṣèkà ni ẹ wá bọ́ síta few days to the end of 23 ẹni kọ́ máa ra tọ́yì kọ́ máa ra rédíò ojú òtì yín àtàwọn wèrè tó ń tẹ̀lé yín wọn ọ̀rẹ́ ní báyìí sòótọ́ ọ̀rọ̀ àwọn náà tójú wọn ti fọ́ àwọn ẹni bí apọmọwẹ̀ àwọn olórí burúkú ẹ̀dá ẹ̀wọ̀ ìjìnlẹ̀ láti wá ọjọ́ kan tẹ́ máa ṣe ìpèdè mi ò láìkè pé bọ́tà máa gbá àwọn pípì ṣépè orí burúkú máa jẹ́ ti yẹn ní ibi tẹ́ ń jẹ́ kán pa àwọn èèyàn wọn nípa ìfọ́n náà fọ́ṣú ẹ rí ibi fídíò tó ń jà rọrùn yín before you know it wọ́n á tún dìbọn kẹ̀ wá ní irọ́ kò sún kó lè fi back up irọ́ ẹ̀yìn tẹ́ sọ pé ejò gbé owó jẹ ejò gbé owó kẹ́ lè máa lanú pé ejò gbé owó àwọn ẹni bí inú mi dùn pé ojú wọn ti ń là báyìí o ẹni tó gbóòótọ́ ọ̀rọ̀ dání àwọn yẹn ẹni yẹn ló ṣe ní ìkà it's about time for us to rise ká dìde tẹ́bálẹ̀ ń dúró de ìyá ti ṣe nǹkan tó ní ṣe láti 2022 wọ́n dẹ̀ ti parí ẹ̀ síbẹ̀ àwọn ẹni bí kò ní ragbá fún yín gbogbo yín lẹ máa ṣòfò ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń gbógun tiwa tẹ́ ní ànífọkànbalẹ̀ ọkàn yín ò ní balẹ̀ inú yín ò ní dùn ní ọdún dùn tó tá a wáyé tẹ́ ń jẹ́ káwọn èèyàn máa sunkún ẹ lè imagine àwọn tí ò níyàn nílùú òyìnbó báwo náà ṣe máa survive nílùú yẹn bàbá yìí ò bọ́ tàrí kó sọ̀rọ̀ nípa bí ìjà ṣe ń jẹ àwọn èèyàn kò sọ̀rọ̀ nípa situation ìlú yìí tí màmá yìí bá bọ́ta if there's any development bàbá yìí á bọ́ta ó máa ń takù ẹni kò sọ̀rọ̀ rí nípa bí ebi ṣe ń pa wọ́n tí nǹkan lọ sókè bàbá burúkú bàbá òfò you are a disaster bàbá Adéníran tó sọ pé disaster nínú ìran Yorùbá kò parọ́ that voice note alone you have said it all kò yẹ kéèyàn tiẹ̀ tún máa lóhùn lọ kábọ̀ tí ò bá ń ṣàwọn olórí burúkú torí wọn ò pé tó jẹ́ pé wọ́n ń dángù nǹkan lójú yín báyìí kò yé yín àwọn ẹni bí àwọn ẹni ẹ̀kọ́ Ọlọ́run ò ní fire fún yín gbogbo ẹ̀yin tẹ́ ń gbé wa lẹ́mìí sókè ẹ̀ ní gbádùn bless you sir. ẹ ṣe mọ God bless you. tọ́ ẹ̀yin èèyàn wa nínú ilé adúpẹ́ púpọ̀ lọ́wọ́ wa wọ́n ní níhìn ni Olúwa ràn mí lọ́wọ́ dé àti lọ wákàtí 4 àti ìṣẹ́jú 8 ní orí ètò lónìí ẹ jẹ́ kí a máa mú àdàgbà ètò yìí ká máa fi rọ̀ lónìí títí di ọ̀la tí a tún máa pàdé adúpẹ́ lọ́wọ́ gbogbo yín o gbogbo ọmọ kóòtù òjìrè gbogbo ẹ̀yin tí ẹ ti fi receipt ẹ ti fi ránṣẹ́ sínú ilé a rí gbogbo ẹ̀ pátápátá ẹ má bínú pé a ní àǹfààní láti ka slip lónìí a máa gbìyànjú bójú ọjọ́ Friday àwọn ọjọ́ kan a máa fi ka slip ẹ má sọ pé màmá ní ká má stress ara wa mọ́ òṣìmọ́ pé káyìn náà títorí bẹ́ẹ̀ kẹ́ má fowó sínú ilé ó tí o àwọn rí wípé kò easy iṣẹ́ tá à ń ṣe tọ̀sán tòrun fún odidi oṣù 8 gbáko wọ́n kàn ní kí a kàn relax díẹ̀ ni eléyìí ò sọ wípé ká má fi owó sínú àkáǹtì òmìnira ẹ ká fowó sínú òmìnira àkáǹtì kí gbogbo ẹ lè ṣe kíni kó lè dùn rí kí gbogbo ẹ lè jọra wọn jọmjọmú kò ní bàjẹ́ fèmí àti ẹ̀yin o lágbára lọ́wọ́ Ọlọ́run olùbá Olódùmarè kò ní bàjẹ́ fún ilé wa kò ní bàjẹ́ fún ọ̀dẹ wa kò ní bàjẹ́ fún ọ̀nà wa ẹ̀kọ́ lára igi ọ̀pọ̀tọ́ tí igi ọ̀pọ̀tọ́ bá ti ń rúwé àsìkò ọ̀gbẹlẹ̀ ti dé o ẹ̀kọ́ lára nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tó bá ti ń ṣẹlẹ̀ kẹ́ mọ̀ wípé ìrìn àjò sí ilẹ̀ mímọ́ ilẹ̀ Yorùbá ó ti ń dé ti ń súnmọ́ tòsí ẹ jẹ́ kí gbogbo ilé ká bẹ̀rẹ̀ sí ń gbáradì ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe tí ìjọba adélé bá dé ẹ máa ṣe àlàkalẹ̀ torí àròjọ mùsùlùkùn ó ní ọjọ́ rìn bí àná òórùn rìn bí àtiwọ̀ tí wọ́n bá ti ń fi àparí ìṣù hàn àlejò wọn nílé ti tó lọ wọ́n ti ń fi àparí ìṣù hàn wá tipẹ́tipẹ́ o àgbàrá ò lóhùn onílé wó onílé ni ò gbọ́dọ̀ gbà fún ẹ má jẹ́ àgbà fún àwọn ará bí yìí kò sẹ́ni tó máa jà fún wa ju àwa nìkan náà la máa jà fúnra wa o bí èmi ṣe ń jà fún ìran tèmi kẹ́yìn náà jà fún ìran tèmi kémi jà fún ìran tí kẹ́yìn jà fún ìran tí kí gbogbo wa jọ jà fún ìran tiwa ìran Yorùbá ìran wa ni ìran ẹyọ kan tó pa wá pọ̀ náà nìyẹn èmi lèkìtì èmi lòǹdó èmi ní Kogi èmi ní Ọ̀yọ́ empire èmi ní ti Ọ̀ṣun èmi ní ti Ògùn èmi ní ti Èkó èmi ní ti Ọ̀yọ́ ìkọ̀ọ̀kan náà ni gbogbo wa pátápátá wọ́n ní kọ́tún wé òsì kó sì wé ọ̀tún lọ́wọ́ fi mọ́ ká para wa pọ̀
ká wá di ẹyọ kan ṣoṣo. Ẹ jẹ́ kí a pàdé ní ọ̀la láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n títí dìgbà náà ńkọ́ ó ní ọ̀ṣẹ̀ wọn lọ́ka ṣeun ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́ ẹ̀kọ́ àìbínú o. À ń lọ báyìí ò ní lọ ìlọ ẹja tí ò dénú wú bẹ́ẹ̀ là ní lọ ìlọ kọ̀ọ̀kan tí ò dé sàlẹ̀ odò. Àwa la máa dé o ẹ̀yin náà la máa dé bá. Ẹ̀dá tó bá ní a ò ní dé nìkan ṣoṣo báyìí òun náà ni a ò ní dé bá. Orúkọ tèmi kò tí ì yí padà. Ìjìnlẹ̀ Marcus yín náà ni o. Apèdè báyìí gbogbo ilẹ̀ Turkey. Guru Maharaji Adẹ́rìn Pòṣónú ló ń dágbére fún wa wípé àyínlọ àyínbọ̀ báyìí òun náà ni ọwọ́ ń lọ sẹ́nu àtẹ̀pẹ́ ńlẹ̀sẹ̀ ń tẹ̀nà á máa lọ rí á máa bọ̀ rí o. Ilẹ̀ Yorùbá tá à ń lépa yìí adébáwa láyé adébáwa láàyè adébáwa láàyè ara wa o kò ní bá wa nínú sàréè. Mo ní tó bá mú ọ̀pọ̀lọ́ tí ò bá jẹ kọ̀ọ̀kan wọ́n á ju ìwé ẹlẹ́ni o ẹgbẹ́ wálẹ̀ àṣemú ọmọ lójú Olódùmarè ni wá là ń dágbére fún wa wípé ó dàárọ̀.